any of these particular outfit tí a máa ń wọ̀ sí ara ní gbogbo ìgbà. Wọ́n ní different sizes, different collections. Ẹ darapọ̀ mọ́ wọn. Àwọn ni wọ́n ní since tèmi ni mo pera mi ní bàbá Yorùbá. Àwọn a máa ṣe kí ni? Àwọn a máa fún wa ní èyí tí a máa wọ̀ nígbà tá a bá ń bẹ lórí ètò. Káwọn ọmọ Yorùbá, for àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ ìran aládé, wọ́n ní oríṣiríṣi sizes. Nígbà tí ẹ bá ti darapọ̀ mọ́ wọn níbẹ̀, láǹfààní àti wá ètò ẹ̀yin náà nífẹ̀ẹ́ sí nígbà tí ẹ bá ti ń rí lọ́rùn mi. Ẹ ti mọ̀ pé lórí ọmọlúàbí apparel, òun náà ni ẹ̀yin náà ti máa láǹfààní àti lè gẹ́tẹ̀. As we kickstart the program right now, mo kí gbogbo wa pé a very good morning and welcome to another edition of our awareness campaign and why Nigeria will never work no matter what anybody tells you. Máa ẹ̀ka àwọn olóṣèlú tí wọ́n ti sọ pé àwọn tí tuntun múra sílẹ̀ o fún 2027 kò sẹ́nìkan tó lè fix this contraction tó ń pè ní Nigeria. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ká tó máa mẹ́nu lọ sétò, oríṣiríṣi ni àwọn ọmọlúàbí apparel ni wọ́n ní. Nígbà tẹ́ bá ti dórí website wọn, you can choose whatever you want from their website, and that way ẹ̀yin náà jàǹfààní láti lè mọ kí ni wọ́n ń tà nípa àwọn aṣọ ìgbàlódé tí àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ ìran aládé. The website again is www.omoluabiapparel.com. Ọmọlúàbí yẹn gbogbo àdàmọ̀ spelling ẹ̀ omolaubiapperel.com. Níbẹ̀ ni wọ́n ti ń ta àwọn aṣọ tí mo máa ń wọ̀. Gbogbo yín náà lè máa rí nígbà tí a wà ní ìlú òyìnbó. Òun náà là ń wọ̀ nínú Áfíríkà nítorí pé ó bá weather Áfíríkà lọ. Èyí tá a máa ń wọ̀ labroad náà, gbogbo ẹ̀ náà ni oníṣẹ́ tó ń ṣe. A dúpẹ́ fún gbogbo iṣẹ́ tí wọ́n ṣe ní background. Iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń follow mi, ẹ rí pé mo ní cross bag náà tí mo máa ń wọ̀ nígbà tí bá wà ní ìta àbí nígbà tá a bá ń travel. Cross bag yẹn máa ń ṣe kí ni? Ibẹ̀ la máa ń kó àwọn document àtàwọn change pẹ́pẹ́pẹ́ tá a bá ní inú ẹ̀ náà la máa ń kó sí. Ìyẹn cross bag yẹn màá wò bóyá a lè lọ mú wá láìpẹ́. So ìyẹn ń lọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe ń palẹ̀mọ́ sílẹ̀. Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí o pé welcome back once again as we are getting ready for the morning quick show. Kí la máa sọ̀rọ̀ lé lórí? Gbogbo ẹ̀ náà ni a máa discuss láìpẹ́ gẹ́gẹ́ bí a ṣe ń prepare tá ń set up, tá ń fẹ́ ọwọ́ méjì tá fi ń set up torí pé kí ni iṣẹ́ Yorùbá nation ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àìsùn pọ̀ nínú ẹ̀, and that's exactly what we are doing. Wọ́n ti ní ká má fi gbogbo ara sùn torí pé ìgbàkígbà tí bàbá wa bá ti pè ó bá wá bí olè lóru ni kò tí ì sẹ́ni tó mọjọ́. Àmọ́ wọ́n ní kólúkálukú wa ń kọ́, kólúkálukú wa máa lọ gbáradì ká lọ máa múra sílẹ̀ nígbà tí ó bá máa dé. Lẹ́ẹ̀kan sí, ọmọlúàbí apparel òun ni iléeṣẹ́ tí ó ń dá wa lọ́lá tó ní ká máa wọ aṣọ ìgbàlódé nínú Áfíríkà láti máa fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé jẹ́kọ́mọ̀. Ẹni tó bá náà wò mí tó ń pè ní jẹ́kọ́mọ̀ nígbà tí a dé níbi tá a dé, á jẹ́ pé onítọ̀hún wọ́n ì tí bí. Torí kò sẹ́ni tó máa náà wò mọ́ṣẹ́ tí bàbá wa Professor Akintoye tó gbé dání àti bàbá wa Olóyè Ìgbòho àtàwọn deputy wọn méjèèjì. Torí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ mọ́ YSDM, àtúnṣàlàyé YSDM fún wa láàárọ̀ ẹ̀. Iṣẹ́ wo làwọn ń ṣe àti pé kí ni pátá wa lè fi ràn wọ́n lọ́wọ́. Ìyẹn gbogbo ẹgbẹ́ pátápátá àti tó ń bẹ lábẹ́ YSDM àti tó sí lábẹ́ YSDM. We have only one task láti rescue ara wa, àmọ́ a gbọ́dọ̀ line in conjunction pẹ̀lú YSDM. That is very important, and we pray and hope pé gbogbo èyí tí ẹ̀ ń tẹ̀lé wa náà lè máa ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe ń palẹ̀mọ́ sílẹ̀ fún ètò ti tàárọ̀ yìí, ètò tàárọ̀ yìí náà tún ó máa lẹ́tìkẹ́ nítorí pé
àwọn olóṣèlú tí ń gbáradì o, mo kẹ́yìn tẹ́ tí ń darapọ̀ mọ́ wa ní méjì mẹ́ta tí ẹ ti ń wọlé, ẹ bá wa máa gbọ́wọ́lé share button, kẹ́dẹ̀ bá wa pé àwọn èèyàn yín wọlé o pé ó tútù dé o, ó tútù dé o, Yoruba nation, no retreat, no surrender. As we continue our quest to self-determination, as we continue to tell many people that believe that there was a country called Nigeria, Nigeria was not a country and it has never been a country until the fraudulent British amalgamation in 1914. The indigenous people and one of the most people that has what it takes to be a country, known as the Yorubas, have been campaigning under the leadership of Professor Adebanji Akintoye to have their own country so that they can also be like Germany, they can be like United Kingdom, they can also be like France that speak the same language, because in the current state of Nigeria, nobody speaks the same language. We have different culture. We are not different. We are different people, and we can live as neighbors, just like France, Germany, Spain, Italy, Belgium, Denmark. We are bigger than most of the European countries around the globe. We do not want to be associated with a brand that has been fraudulently crafted by Britain in 1914. And that means that our quest to self-determination will be respected by the United Nations, will be respected by the African Union, will be respected by those that agree or those that disbelieve with us, because the Yorubas have been in existence for thousands of years. Once again, quickly before we move into the program of the day, if you are wondering the kind of outfit that I put on and you love it, you would like to have one for yourself, for your loved ones, for your family, you want to buy it for somebody, that love the culture, that loves the Oduduwa people, that loves, the Yoruba people, then you can get these from a particular website called Omoluabi Apparel. Omoluabi Apparel, like I said, is a website that has been branding us ever since we say that we are the Baba Oduduwa, Baba Mo Oduduwa as Koikimedia. So please remember to participate in this movement. Is very, very important. We are creating history, and nobody can stop exactly what we have started already. So as we are gearing up, let us quickly give you the Yoruba anthem, and then we go through some of our collections of different things. But before that, let's listen to this once again. Àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá nation àti wípé ìdí tí a fi gbọdọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire bí tí bàbá wa onímọ̀ ẹ̀rọ Emeritus Professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀ máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkì, agbẹnusọ fún olóyè Sunday Adéyẹmọ. Lórí tó gbogbo ọmọ Yorùbá tó bá ń jẹ Yorùbá àtìkò wọn làwọn ọ̀pọ̀ ọmọ kíkúrà ni máa jí wa gbé wọn máa jẹ ọkọ wa kọ́ mọ dà wá láàmú. Akọni tó yọ ilé òkú.
Let's come out and showcase ourselves. I greet you and I say good morning and welcome to another week of the month of May, as May is finally coming to its end. As the campaign goes into another stage of many politicians that continue to deceive innocent Nigerians that they can fix Nigeria in 2027. That is that is one of the biggest lies that you can ever believe from these criminal politicians that have brought exactly pain and agony in the lives of millions of Nigerians. So first and foremost, who are we? There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria are not sat down to agree if they want to be Nigeria. Since we have not sat down to agree if we want to be one Nigeria, the question then is, what is the next stage about this fraudulent country that Britain amalgamated in 1914 so that we can have our future and we can decide our fate? That is exactly what we do on this platform. That is exactly what we're going to be discussing this morning. It's a Monday. Monday is a very important day in any part of Yoruba land. As we say, Ọjọ́ Ajé, k'Ọlọ́run jẹ́ kí a rí ajé jẹun, kí Fúlàní má jí wa gbé, gbogbo àwọn tó ti jí gbé, k'Ọlọ́run jẹ́ kí àwọn family wọn kó rí wọn níbikíbi tí wọ́n bá ṣì wà, tó bá ṣì wà alive. As we say all the time, the Yoruba nation is still ongoing. It's not a political party. It has no affiliation to PDP that are criminals, the APC that are criminals, the AAC that are not going to make it to the top, as many people might think. The Labour Party that are criminals, the politicians continue to cross carpet. Nigeria will break and Nigeria will no longer be a country very, very soon. As we continue our quest, we say to those that are still in doubt, the Yorubas have been in existence for a very long time. And this is one of the proof. And after this, we play the Yoruba. No, I think we should respect and play the anthem. Then I can prove, as I have done many times, that we, Awomo Dudua, we have been in existence for 14,000 years plus. And we have no business with Nigeria. Nigeria will be de-amalgamated, and the Odudua people, the Yoruba people, would have their own independent country very soon. Fulewa, Forile Ibiwa, Kagbega, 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 Family. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan òmìnira, ìkẹjẹ ká máa lépa. Tẹ̀síwájú
ọmọ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwọn ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ràn irú àwọn aṣọ tá à ń wọ̀ nínú Áfíríkà àti tí a bá ń wọ̀ nígbà tá a wà ní Europe, because it is two different continents with two different weathers. You can check all these outfits out from Omoluabi Apparel on their beautiful website where they have different sizes tó máa fit yín so that kí àwọn ọmọ yín náà wá lè máa ní àǹfààní kó má jẹ́ pé designer nìkan ni wọ́n máa wọ̀. Wọ́n ní láǹfààní àti wọ tìyí tí ó jẹ́ tiwantiwa. So their website is fully in operation. As you can see there, they have different ones. I have almost all these collections. Each time I travel from Europe to Africa, I love this beautiful bag that is a cross bag that I put on and use that to protect my documents. So that nobody steals at the airport, because airport is also a place where there are many criminals that wants to make sure that they can steal your documents. So as we gear up this morning, the 26th May 2025, 5 minutes past 6 or 6 minutes past 5 a.m. From the mega rally, we say this is how they are telling us to go and get prepared for the Yoruba Nation rally that will be announced very soon from the leader of the movement, Professor Adebanjo Akintoye, at the appropriate time. Nígbà tí àsìkò bá tó, bàbá máa make that announcement that millions of us are waiting for, both in the diaspora and both back in the homeland. Like I said, the YSDM continue to take the lead under the leadership of Professor Adebanjo Akintoye. YSDM, ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹni ẹ̀mọ̀ àwọn wọn ń pè bẹ́ẹ̀ wọ́n kì í ṣe ẹgbẹ́. YSDM stand for the Yoruba Self-Determination Movement. It is the only organic and the only authentic. It's not a political party. It is an independent of itself, and it will also be used as one of the only way to discuss and explain to the international community while the Yoruba people want to have their own independent country. So tẹ́ ẹ bá mọ̀ nípa YSDM, whether you have a WhatsApp group, YSDM is not a WhatsApp group. YSDM is not a group. YSDM stand, like I said, for the Yoruba Self-Determination Movement. And their task, their job, is to prepare millions of Yoruba people across the globe for the exit of the Yoruba people from Nigeria that Britain created in 1914. So gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ nípa YSDM, you can check them out. Gbogbo ẹ̀yin tí ẹ tí dáwó tán ní ká máa dáwó to support the Yoruba struggle. Kò síbi kan tíyàn wà nílé ayé yìí nísìn tí ẹ ní get involved in whatever, whether in the community, whether in your schools, in your university, or in your workplace. At some point, contribution would also be used to fund different projects. That is why Toshin sọ fún wa pé go to the website www.ysdm.org/donate, and from there rí gbogbo how to support the Yoruba Nation Self-Determination campaign. It's either you do it from the website www.ysdm.org/donate, or ó ṣeéṣe kí ẹ ti máa ní àwọn account tó ń pè ní Ẹwà Ọ̀rànmíyàn tí bàbá wa Alànà almost 2 years ago now told us to go and donate 10 Ẹwà mẹ́wàá báyìí. Whether you are in Yoruba land, Europe, Africa, any part of the globe,
our responsibility is to make sure that if we truly want to exit Nigeria, we would also go and fund it. Most of our groups might also be asking for one donation or the other. It is organic because every group is independent of its own. And that means àwọn náà lé àná nǹkan kan tó fi ṣe láti fi ran ìrìn àjò yìí lọ́wọ́, láti fi support bàbá wa Professor Akintoye àti Olóyè Ọmọ Adéyẹmọ, àwọn bàbá méjèèjì tí wọ́n nífẹ̀ẹ́ ìran wọn tọkàntọkàn. Ó ti di lọ pé àwọn group yẹn náà they have the right to ask you to donate small little change to support their own vision láti fi ran ìrìn àjò yìí lọ́wọ́. So tó bá ní kẹ́ dá 500, 1,000, 200, 5,000, whatever you can, it is important that we do so. Gbogbo ẹni tó bá wá ń sọ fún yín pé kó má dáwó, those are not part of the movement and they are just as useless as tissue paper. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àgbáyé, even the political party, they have stolen so much money out of Nigeria. This money are then being used to suppress the indigenous people. So mo kí gbogbo groups pátápátá láì yọ group kankan sílẹ̀, group kan ọ̀dẹ̀ dàgbà tó group kan, all the groups are working round the clock in their own capacity. So that means pé gbogbo group ló ní impact. Some of the groups, we don't even mention them, and they're working quietly in 5, in 6, in 500, in 800, in 1,000. But one thing is, all these groups are under YSDM, and these groups wọ́n lè pàṣẹ kankan àfi tí YSDM bá pàṣẹ. YSDM will give the lead and the communication goes down to your groups. The groups yóò bá wá gbé information tí YSDM bá pick, either the media, either the individual groups, then you should be asking your admin kí ni wọ́n ṣe, kí ni relationship wọn pẹ̀lú YSDM. Tó bá ní cordial relationship, let them establish a cordial relationship with the YSDM, because the YSDM is the only organization tó wà tí wọ́n set up ní 2021 tó ní many different committees tí wọ́n ṣiṣẹ́ round the clock, and they're planning this particular mega rally. Many people might be asking, when is the date of the rally? The month is winding down. Kí ló ń ṣẹlẹ̀ Koiki? Kí ló ń ṣẹlẹ̀ tá a gbọ́n kankan? You would have to wait patiently under the leadership of Baba Akintoye to come out and tell us when, how this rally will forge ahead. Some of you might also be saying that ṣé rally ṣé ń tán ṣe announce ni, ṣé àgbọ́tẹ́lẹ̀? All these are questions that people are also raising. This rally has been announced as far back as October. As far back as October 2024, ni wọ́n ti ní rally ń bọ̀. Tá bá rántí, immediately after the London rally, that also have a beautiful outing for Igboho in London, in Manchester, and in Belfast. Many of you remember all these events. So, ẹni tó bá ṣe wá ń sọ nísìn ní last minute pé àwọn ò gbọ́ nípa rally. The reason why the rally was a little bit set back was because we lost Baba Akintoye's wife in December 2024. Rally yóò bá ti jáde tipẹ́. Kò ń ṣe pé Koikimedia ló ní rally ń bọ̀. No, Baba Akintoye àti Chief Sunday Adéyẹmọ ló fún wa ní that go ahead to go and announce it on our platform that there will be a mega rally that will be coming up, and every sons and daughters of Yoruba should get involved. Láti lọ máa gbáradì. But like I said, a lot of development took place that is under our control. What are the development? Mrs. Akintoye died in December 2024. And that means you cannot go ahead with any rally when the wife of the leader have just passed on. So when people are now saying that Koiki won also rally in ball, no, I am not the one saying that there's a rally coming. It is the leader of the movement, Professor Adebanji Akintoye, that instructed us that we should go out with Oloye Igboho in October last year. But because they know that is a platform that speaks and many people listen to, now that our Yoruba platform to cool, we have taken it then as our own to walk around the clock and prepare us for the rally. But as usual, it continued oríṣiríṣi máa wáyé. And when it was April 26, we were told from London during the summit
that we should all go and gear up in the next 1 month. April 26 was the London Summit, the Yoruba London Summit. Nínú summit yẹn ni wọ́n ti make announcement pé kí gbogbo ọmọ Yorùbá kó ká lọ múra sílẹ̀. Within 1 month from that day, 1 month has just come to be today. They have played back from yesterday, day before yesterday. 30 days ago was April 26, and in May 26. Mumbai, for a few seconds. Koikimedia, bringing the world closer to your doorsteps. Today remained the 26th day of May 2025, 15 minutes past 5 a.m. Lórí ìkànnì wa náà ni àtútù bọ́ sí nípa ìrìnàjò Odùduwà Republic, Yoruba Nation. Ẹ má wà confused with the name. Whether you call it Yoruba Nation, whether you call it Odùduwà Republic, Odùduwà Nation, whether you call it whatever you want to call it, it is still the same. State kan will not overshadow a whole 60 million people. Many of us continue to be confused. Fẹ́ máa jẹ́ ọmọ Yoruba Nation mọ́, ọmọ Odùduwà Nation mo fẹ́ máa jẹ́. I am not in that confusion state. I remain extremely focused to the task, and the task is how to dissolve the contraction known as Nigeria. Oyo State will not be able to overshadow the whole of Yoruba land, neither will Ile-Ife. So gbogbo confusion here is part of another gimmick. Láti jẹ́ kí mind yín kúrò ní nǹkan tí wọ́n ti sọ jáde ní October last year after the London rally, that there will be a non-stop Yoruba Nation rally. Kó tó di pé Aláàfin dé, and people started saying, kì í ṣe ọmọ Yorùbá mọ́, ọmọ Odùduwà ni wá, and all this confusion. But like I said, all that is a bypass. The most important part that I gbọ́dọ̀ focus lé lórí òun ni pé a gbọ́dọ̀ lose guard wa lórí àwọn olóṣèlú tó ń parọ́ fún gbogbo ọmọ Yorùbá pé àwọn tó fẹ́ lọ fún 2027, àwọn máa fún wa ní future. Now, after that, let me come back to when many people say, I am the platform. Táwọn tí ń gbọ́ rally nìkan. No. Let me take us back to October last year. We started announcing this Yoruba Nation mega rally as far back as October. But nítorí pé àwọn tó jẹ́ ọ̀dàlẹ̀, àwọn tó jẹ́ wọ́n fẹ́ way forward, àwọn tó jẹ́ pé wọ́n kàn fẹ́ yẹ ká jókòó ká máa pariwo Yoruba Nation lórí social media, and they are not following the instruction of Baba Akintoye, there have become confusion in this movement. Babawa Igboho especially had a meeting with almost all the media. Mo ma àwọn media tó sí níbẹ̀, but I will not mention the names. I will leave that to the side. But when we talk about the Yoruba world media, my media and many own media, gbogbo wọn pátá ló wà nínú meeting tí olóyè sọ fún wa pé ká jáde ká lọ sọ fún gbogbo ọmọ Yorùbá. This was in October 2024. I want us to take note of this message, because everybody is now saying that àwọn ọ̀tẹ̀ ẹ̀gbọ́n kankan rárá, àwọn ọ̀tẹ̀ mọ̀ pé rally ń bọ̀. That is bullshit. That is a lie. That is a bullshit, like I said again. Gbogbo ẹni tó bá follow Yoruba Nation under Baba Akintoye kò gbọdọ̀ sọ pé wọn ò gbọ́ nípa rally pọ̀ ń bọ̀. Rally yóò ṣe tó ṣe announced ní 10 days ago. Rally yóò ṣe tó ṣe announced ní 3 days ago or 3 months ago. This rally was announced officially from October last year. Immediately tí a parí London rally láti BBC tí olóyè fi lọ represent Baba Akintoye ní London, ta fi deliver letter sí number 10 Downing Street. And from there, Oloye moved to Manchester. From Manchester, he moved to Wales. Láti Wales would travel with him down to Belfast. Everybody saw that. And that rally started coming out gradually in the announcement pé kí olúkálùkù lọ máa gbáradì. That will be the final rally. This was in October last year. The announcement yẹn ti jáde. But as usual, Baba sì sọ pé ó jáde ní last 2 years, àwọn kan máa náwọn ògbọ́n náà ni. So everybody tend to want to give a delay tactics fáwọn tí wọ́n serious.
if we are serious and we are following Baba Akintoye words carefully and Igboho, wọ́n kì í ṣe ọ̀rọ̀ sọ, in tó bá sọ náà ni wọ́n sọ. Ọ̀rọ̀ wọn remain the same and it has never changed. Igboho ò ní sọ̀rọ̀ kó náà wọ́n sọ bẹ́ẹ̀. Baba Akintoye ò ní sọ̀rọ̀. YSDM ò ní sọ̀rọ̀ kó náà wọ́n sọ bẹ́ẹ̀. But one thing is that somebody wants to put a blame that has nothing to do with the movement on something. And we know the game of the politicians. This was exactly what was done in 2022. Kó tó di pé COVID dé gbogbo ẹ̀ ṣẹlẹ̀, and all this affected our outing, that we would not have been in this stage. But ohun Elédùmarè la ṣe wà ní stage táwa yìí. And we should not give up, and we should not be able to, we should be able to understand that we are still in a movement that has never been done before to challenge the status quo of Britain ní ilẹ̀ Yorùbá. Àwọn olóṣèlú tí ń lùlù nísìn, we are all saying it, gbogbo àlà ń gbọ́ news across, but mo ń bọ̀ lọ́dọ̀ tí wọ́n. Going back to October, we took a fantastic outing. It has never been done. Kò sí Nàìjíríà kankan to organize something like that. Caught me anywhere. I have lived in the UK for the last 2 decades. And I've never heard pé àwọn Nigerians wọ́n ṣe rally, wọ́n pa títì rẹ̀ fún wọn láti BBC all the way to number 10 Downing Street. I am not talking about a Nigerian that has involved in a rally where people have come out. I am talking about Nigeria as a community in the United Kingdom. Tó jáde tó sọ pé àwọn fi ṣe ìwọ́de o, wọ́n dẹ̀ gbàyè lọ́wọ́ ọlọ́pàá o. Even most people doesn't want to get to that stage because they are always scared. I don't know why. We took the bold step. I was behind the scene. I was the one in charge to look at how we will communicate with London Metropolitan Police in the United Kingdom. I did all the communication. Also, the letter that was taken to number 10 Downing Street, Koshenyimi. But one thing I want to take out of it this morning is that I want to put it back on record that the mega rally is not something that Baba Akintoye announced lánàá or Olóyè Igboho ní ká lọ máa announce níjẹta. This has been coming as far back as October last year, 2024, after the London rally, that everybody witnessed. Igboho came to London. Igboho held his birthday party on a Friday. I remember vividly well the date and the time. And after Friday, everybody started waking up on a Saturday morning in October, and we decided that we would all assemble together from the London BBC headquarters. While we were waiting for Igboho, there was a lot of security threat on his life, but we make sure that Igboho will be free. Even though Tinubu was in London, Tinubu ran out of London on a Friday because Igboho is much more important than Tinubu. I'm not sure what the London or the UK government told Tinubu, but I'll leave that for now. But what I know is that Tinubu had no choice to leave London before the London rally. Like I said, these are history that can never repeat itself. Nítorí pé àtìgbà country wa àdẹ̀rí sí nínú Nàìjíríà mọ́. Yes, this event unfolded very, very fast. And we will never forget the impact of every one of us, monetary-wise, and the support that everybody gave to make sure that that event, committees were working around the clock. But YSDM still remains the head of any organization or groups under Yoruba Nation. They work along with many groups to make it a successful outing. We saw how the rally all took place in London. And as you said, Igboho himself was present.
to represent Baba Akintoye and millions of Yoruba people to deliver a letter that was unique, a letter that many today are still asking, what is in that letter? Kí ló wà nínú letter yẹn? Many people still wants to know. But we will leave that for Baba Akintoye that knows the content of that letter. Let me give you how it was reported before the London rally. Most importantly, as that rally no build up rally after the London rally, we would then have the home-based rally. Even if I a London rally, many of you at home, and very important, I remember how many of you were always coming out then, attacking that event in London. Making event in London, Ilẹ̀ Yorùbá ló yẹ ká ti ṣe rally, Ilẹ̀ Yorùbá ló yẹ ká ti jáde. Maybe some of you forgot some of your voice notes and your messages attacking the importance of what some of you don't know. UK still remain the reason why Yoruba is still in Nigeria. But rather, nígbà tẹ́ pé a fún yín ní gbogbo jókà yẹn tán délẹ̀. Tó bá yẹ ká sọ fún yín ká máa gbé lẹ́tà lọ sí Downing Street. Many of you will probably have kept quiet. Many of you will probably would not have said what you said. Just like Beshe saw the same thing, see. Beshe rally ló kàn. Mo pe rally ń bọ̀. I am addressing this issue so that it will be on record that Koikimedia ló ní rally ń bọ̀. Baba Akintoye àti Igboho in October ló sọ fún wa pé ká lọ máa prepare for the final rally in our homeland, and that would then lead us to our own independent country. How is the question that many of you wants to know, and that is still another secret that remains in the hands of Baba Akintoye. Because tẹ́ bá mọ̀ yẹn nísìn, ẹ tún lọ dọdẹ sílẹ̀. Nítorí pé a kò sọ fún yín pé rally ń bọ̀ ní London, bá a sọ fún yín pé a máa gbé lẹ́tà lọ sí Downing Street. Bóyá ẹ ti ní kó pe UK government kó má jẹ́ kó lóye wọlé o. Bí tó lóye bá gbé lẹ́tà yẹn débẹ̀ o, á dá wàhálà sílẹ̀. And exactly what happened after tó lóye gbé lẹ́tà yẹn dé number 10, which is the Prime Minister's office and his resident address. Even some say that but as I speak to you, your President Tinubu has not been given an official visit to that same building. To the Mafi Wonole, Tinubu delegate, they be pay smell the number 10 Downing Street. You can see the difference of what Baba Akintoye and his team are working around the clock. Because fún yín ní gbogbo nǹkan tán. Torí a ti realize pé gbogbo ọmọ Yorùbá tó bá fún yín ní nǹkan tán, ẹ̀yin kan náà lè máa lọ bá àwọn olóṣèlú tí wọ́n ti fìyà jẹ ayé yín, tó ti nà yín pa, tó ti fi yín sábẹ́gùn láti lọ sọ fún wọn pé ìgbésẹ̀ báyìí ló máa gbé o tí gbòòrò bá dé London. Like I said, I was behind Gbogbo Metropolitan Police. I will not give you all the details of what we told them. But I know that Tinubu left London, Kigbo to land in the airport. The rally went ahead without a glitch. And we don't expect the same thing in Yoruba land, to get homeland. But we know that it will not be as easy as I say it all the time. In Tobalemu, UK, go for this outing with multiple security, with an helicopter that will stand by all throughout the rally, and many other that I might not be able to tell you because it often protect around the UK here. But I was the brief. Even most of those that are in the committee never knew most of the things I was brief because I only at the London Metropolitan Police to protect Igboho and protect you and me during that rally. Because we know what people can do. We had all the evidence. And chemical and all this. But I was given that assurance that rally UK. Even there was 2
rallies simultaneously on that day. We were going out, and there was another Christian association in the United Kingdom that were also coming out for their rally or whatever protest that they were doing. We were even advised, Biakawa change route. I insisted that that route will not be changed because that instruction from Babaki Toye, òní pé a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ẹni tó ń gbé ní UK kó fojú rí wa láti BBC títí tí a máa fi dé Downing Street. It's the long walk. Tẹ́ bá lọ wo distance yẹn, I don't know what the distance is, but I know it's a long walk. From the BBC head office all the way down, the BBC headquarters to Downing Street. It is important that we put things in record, especially for those that are saying, because October last year was when we were told to go and prepare for the rally. And that's exactly what this platform has done without debating. Like I said, in the UK, and we end up to deliver that rally to a letter, a special letter. President Tinubu does not have or have an idea what is in the content of the letter till date, because it is between the Yoruba leader and the British government, and they dare not reveal what was in that letter to Tinubu government. But Tinubu government was very, very surprised. They were shocked, just like we are going to shock them again. Because the shock part of this movement is what people don't understand. We are giving them the shock. Sarah Reporter reported like this last year. Yoruba Nation Now agitators set a date for London protest over Igboho's arrest. I believe this is the right one. Should I'm not giving us, no, this is not the right one. It might be no. I'll give us that in a minute. Mokibu Gualen can say. The Yoruba Nation rally in London was in October. Last October, where there is another rally, and this rally will be the final straw to break the camel. And that means many Nigerians could not understand. Báwo làwọn Igboho àti Babakitoye àti YSDM, how have they been able to do it when we end up in the number 10 Downing Street? The same thing they want to know. As the rally is getting closer and closer and closer. Nígbà wo ló fi ṣẹlẹ̀ Koiki? Nígbà wo ló ń bọ̀? Kí ló máa ṣẹlẹ̀ nínú rally? Ṣàti ṣetán, ṣàti ní gbogbo nǹkan sílẹ̀. All these are questions that some of the politicians and the kings wants to know. Just as we did not give them all the details of the rally in London. A kò sọ pé rally ń bọ̀ ní London. But for now, the final, even some of you don't know some of the other things that took place that have been kept between the leaders of the movement. Even those things happened while Igboho was in the UK. But the panic of the government, the Nigerian government was panic according to the African report. Quote, as it says, October 18, 2024, Nigeria, their country,
ìlú tẹ́yìn rò pé ìlú kan tó ní kìmí nínú. Britain mọ̀ pé Nàìjíríà Yorùbá ló ń pè ní Nàìjíríà. Nígbà tí Yorùbá dẹ̀ ti dìde pé a ṣe Nàìjíríà mọ́, bó bá àwọn Yorùbá tó kù tó náà fẹ́ ṣe 2027, we will see how that is going to happen. A ṣe bẹ́ẹ̀ ti sọ bẹ́ẹ̀ rí ní 2023, kí ló wá ṣẹlẹ̀ tí election went ahead? Irọ́ náà lẹ tún pa. We are hearing almost the same lyrics as we had it in 2023. What to bẹ̀rẹ̀? It took us many years to campaign before election 2023. Àwọn kan tẹ̀ ní ṣe bí ẹni ọlọ́kọ̀tù oríṣiríṣi, all different people are saying different things. But something shocked the 200 million people that were put together by Britain. Wọ́n gbọ́rú ẹ̀rí, wọ́n rírú ẹ̀rí. Lóòótọ́ wá ní kò sọ̀rọ̀ kan tó ń bọ̀, àbí kò sí tó ń bọ̀ tílẹ̀ ọgbà. But what we did in UK is still a landmark that Nigeria will never forget. And this is why what we are going to do again this time around will not just be a landmark, will be historic, because it will lead and give us our independent country. It's either you are in or out. Economy méjèèjì ni. O lè wà in pẹ̀lẹ́sẹ̀ kan kó tó máa ṣe níta pẹ̀lú àwọn tó jẹ́ British entity tó ń pè ní Nigerian politicians and our kings. You have your right láti sọ pé o fẹ́. You have the right to attack it, but we also have the right to come out and address some of the issues that some of you probably are concerned about, even though these concerns have been addressed almost on a daily basis, monthly basis, year in, year out. And not for like the Yoruba Nation movement too, even though some say they started before us, nobody have disputed it. But what address issue to my legacy country? I won't count that. Kill the country. All they want is just the flimsy kajoko sórí social media. Kama pariwo. No retreat, no surrender, no going back. That is not a country. So about every country, when do you want to start the country that you're talking about? Do you just want to sit on the social media and be talking about Yoruba Nation for life? Diplomacy is a great thing. We've visited many places. I visited an elderly man in UK that said to me, war is better than Jojo is better than war. Kill me by Jojo. Kama soro. Well, maybe because he lives in the UK. But when we are in Africa, it's a different thing entirely. Because anytime we must have Jojo, they can't let me back country. Because òyìnbó tó wá kó yín lẹ́rú kò fi jọ́jọ́ gbà. Tó bá yẹ pé jọ́jọ́ nìkan ni òyìnbó fi gba independent tí a gbà gan lọ́wọ́ wọn, àbí amalgamation, then we might probably just stick to jọ́jọ́. So when people say kákọ̀ máa lọ sọ̀rọ̀ títí gbogbo 60 million máa fi gbọ́n tá à ń sọ ká tó gbóra nílẹ̀ pé à ń wá unity gbogbo ara wa, then we are going nowhere. And I'm very sorry, many of you will be disappointed that we will forge ahead with our leaders, with you or without you. But one thing many of you need to understand is that panic, Nigerian government, like wait. But if you're that's another thing you're asking me. You're asking everybody. We've seen that on a live show. We've seen that on the attack. Because one more way, panic kan tí ó wà lọ́wọ́ àwọn people yìí, wọ́n reveal it. What is the panic? I don't know myself. But I'm giving you the debrief of the one in the UK. Ṣé UK la lọ tí Nigerian government wà panic? Imagine now that we are in our homeland, they are going to get heart attack. Àárín gbogbo ìgbésẹ̀ táwọn olóṣèlú ń gbé, ẹ̀yin kan wá ní ká relax. Even though we have the ample time and only 2 years windows, what prepare? Olóṣèlú sọ pé ó sì di 2027 election tó dé.
wọ́n ti ń ṣe merger àti rí Tinubu ó ti ń collapse gbogbo state especially in the southwest pé kọ́ di APC even though nígbà tó máa jáde ní summit tó ṣe ní Abuja ó ní one party system ò lè work ní Nàìjíríà ṣé Nàìjíríà work tẹ́lẹ̀ láti ilẹ̀ ẹ jẹ́ kó o máa deceive rẹ̀ at his age kó máa parọ́ grandpa di Tinubu ó dẹ̀ mọ̀ dájúdájú pé Nàìjíríà ò lè work because Tinubu fúnra rẹ̀ sọ while he was in exile but wọ́n believe in one Nigeria so kí ló change at what point ni one Nigeria wá di interested. That I don't know because I'm not speaking for him. I'm not his PA, neither I'm his media advisor. But bí wọ́n Nigeria bá wá favour ẹ̀, ó lè favour òun, but ìran Yorùbá ti exist for thousands of years. That is what we are proving to Bola Tinubu. We are proving to him that the Yoruba or Oduduwa people have been in existence for thousands of years and we will challenge him. Panic is in for Tinubu. Panic and love money saying, and nobody's going to give you that details. Kule. We will speak in parables. Some of them are not even mean anything to you. Some of you just want to know. Àwọn kan tẹ̀ ní tó bá ti ṣẹlẹ̀ àwọn òṣè mọ́ dẹ̀ẹ́ta ló bẹ̀yìn pé kẹ́ má ṣe. Stick to one Nigeria because one Nigeria only work. Rather than us to wait patiently for the directives. Because ẹ̀yin ò mọ panic attack tó ń bọ̀. We gave them the panic attack from the UK, which is about 3,000 miles from Nigeria. Tó bá máa gbéra láti Nigeria on Virgin Airline tó fẹ́ gbéra lálẹ́ wà dé UK within 6 hours 30 minutes. We will give them the biggest shock that they've ever seen in the history of mankind. Because shock yẹn náà ní UK fáwa náà tá fi ń pera wa ní Nigeria lélẹ̀. UK gave all the Oduduwa children. Because that feels comfortable to some of you. But it doesn't matter. It doesn't matter. Bàbá tó kọ̀wé tó pé wa ní the Yoruba people, Bàbá yóò stupid. Ó mọ̀ pé ibì kan wà tán pé lọ́yọ̀ empire. Gbogbo yóò lè jẹ gàba lórí wa. Gbogbo ẹnu mo fi sọ. Bó bá wọn come and think in their mindset like that. Pé tá bá gba Ọ̀yọ́ ká bá gba country. Ọ̀yọ́ kan ó máa wá jẹ gàba lórí Èkìtì, Ondo state. Ayé àpárá wa tán dé lẹ́ni. Bẹ́ẹ̀ ni mo sọ ẹni tó bá máa kú ló máa kú as at that time but Ọ̀yọ́ tó bẹ́ẹ̀ láti náà wọ́n máa ṣe gbogbo ẹni mo tó fi sọ not that we are disrespecting them but bàbá tó kọ history wa ẹ má distort ẹ ẹ má dilute ẹ ẹ̀yin ò dàgbà tó bàbá Akíntóyè ẹ lè mọ̀ tó bàbá Akíntóyè this is not the time to be telling him ẹ ká lọ à ń ṣe Yorùbá nation mọ́ ẹ tí kúrò ní Nàìjíríà ẹ ń sọ pé kì í ṣe Yorùbá nation mọ́ ebe náà tẹ kọ́kọ́ kúrò ní Nàìjíríà náà a wà nínú country táì tí kúrò nínú ẹ ń sọ pé ẹ ń ṣe Yorùbá nation mọ́ Odùduwà ní wá nísìn àwọn alálẹ̀ tá à ń torí ẹ̀ jà wọ́n mọ̀ tá à ń jà fún wọ́n mọ̀ pé wọ́n ti fìyà jẹ wá ó ti wà nínú pain wa láti inú ló ti ń jáde àwọn ọ̀rọ̀ míì wà tá a ti sọ ẹlòmíà ní ọba má sọ̀rọ̀ báyìí but ibẹ̀ kọ́ là ń lọ what I am still focusing on is the rally I don't want to deviate the rally that we announced in October òun náà la ṣe ń announce títí di wákàtí so kí ló wá change. Kí nìkan tó change pé wọ́n ti announce rally yìí láti last year October pé rally ń bọ̀ but in tó pa rally yẹn tí kò jẹ́ kó dìde ọ̀ kí má ní tó pa in tó dìlé ẹ̀ òun ni kú màmá wa. She died because nobody knew she was going to die. Lóòótọ́ kò sẹ́ni tó mọ̀ gbà tó yàn lè sùn kó má jí ẹni tó bá jí sáyé ló mọ̀ pé òun wà láyé kò wù ìyá yẹn kó kú in exile. Kò wù ìyá yẹn kó kú in exile. Ìyá yẹn wá kú ṣé ìyá tó kú yẹn ní sìn rálì la máa gbé síwájú. Mo ń béèrè lọ́wọ́ gbogbo wa ni o ṣé ìgbà tí màmá yẹn kú ní December tí wọ́n lẹ̀ ti announce pé ká lọ máa múra sílẹ̀ bí rálì yóò bá ti jáde láti last year àtẹ̀ní dé stage táwa yìí débi pàṣẹ màmá ṣàlàyé báyìí but because we are humans that doesn't want to know and understand things. We are very difficult people. I know that already. Mo dẹ̀ mọ̀ pé Nigerian pain won't affect gbogbo wa, either good or bad. But one thing is, the task ahead is still ongoing. And nobody should have any doubt. And to any doubt, then not join politician now.
You think we're gonna beg you? On mama, on begging you, kò fi wá gbà ìrun ẹ sílẹ̀. Ìwọ ló fẹ́ gbà sílẹ̀. O rò pọ́n fún ọ̀nà ọ̀n pín àkàrà ní bíbá ẹni. O rò pọ́n pín kúlíkúlí ni àbí wọ́n pín obì. You are the one that would have to stand up for your right. Nobody will stand up for your right. Ìgbòho ń ṣe wọn bá tó lè ṣe, ó lè ṣe kò dẹ̀ tí dẹnu dúró. Ẹ fún lówó ni. Èèyàn wà ní exile for 3 years. Gbogbo businesses ẹ̀ wọ́n ti destroy it. Kò lè pàgìrì wọ Nàìjíríà. Púpọ̀ ọ̀nà yìí lọ Nàìjíríà náà. Ẹ̀yin tẹ́ wà nínú Lagos ẹ̀fẹ́ wà nínú Nàìjíríà. Ìgbòho lè pàgìrì wọlé. Yet, arákùnrin sọ pé no going back náà ni. Tábà wá ní no going back. Àwọn ọmọ Yorùbá ló ń bá sọ̀rọ̀. Kí ni kàn wá pẹ̀lú àwọn ọmọ Ìgbò? Kí ni kàn wá pẹ̀lú ọmọ Hausa? No going back yẹn mi pé no going back náà ni. Àwa la máa wá sọ pé no going back yẹn sẹ́ ẹnu ẹ̀ náà làwa wà. But ẹlòmíì nìsín ó sì ń wá kọ́ṣì kọ́kọ́ wá fóun lówó kó tó wá sọ pé òun máa go back o. Tó bá fẹ́ go back, fuck off and go back. Who cares about you? Gbogbo ẹni mo fi sọ. It doesn't matter whoever you are. Lọ́jọ́ olóṣèlú náà, tó bá fún ẹ ní mọ́tò, tó bá fún ẹ nílé, tó bá rí iná connect inú ilé yẹn, à ń sọ̀rọ̀ identity wa, ẹ̀ ń sọ̀rọ̀ táàbà ṣe nǹkan báyìí, ẹ̀ ní ṣe mọ́. Ta ló wá bẹ́ẹ̀ pé kẹ́ ṣe tẹ́lẹ̀? Kò ń ṣe torí la ṣe ń ṣe. Torí olúkálùkù ń ṣe torí ara ẹ̀ ni. À ń ṣe torí ara wa, torí ọjọ́ ọ̀la wa, torí ayé wa ti bàjẹ́ nínú Nàìjíríà òfò, Nàìjíríà burúkú, Nàìjíríà tí táyẹ̀ ti rún jẹ́gẹ́jẹ́gẹ́ tó lè dìde mọ́. Táwọn olóṣèlú lòṣè olórí burúkú tó ń sọ fún yín pé àwọn máa ṣe nǹkan tí gbogbo wọn ẹ̀rọ ṣì tó ń ṣe. Wọ́n pa 42 innocent Nigerians ní Taraba State níjọ́ Saturday. Àwọn ilé yóò sunkún, wọ́n sunkún fún ẹ̀dá ènìyàn. 42 ẹ̀mí lọ́pa ní Taraba State. Àwọn olórí burúkú wọ́n jókòó wọn nínú Àbújá, ẹ̀rí gbogbo òṣì tó ń ṣe bí ẹran aṣẹ́wó. Àwọn tó ẹ̀kọ́ ju bọ́ǹbù síbẹ̀ kọ́ pa gbogbo wọn dànù sínú bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, bọ́ǹbù lè ẹ̀kọ́ ju kọ́ pa gbogbo wọn dànù, kọ́ kú dànù, kọ́ máa bá ayé wọn lọ. Bọ̀ mo padà bọ̀ níbẹ̀ yẹn. Mo sọ̀rọ̀ nípa rally. Kí mídíà kan jáde kó wá sọ pé òun ò gbọ́ lẹ́nu Olóyè Ìgbòho, either in this present or in kọ̀rọ̀, pé wọ́n ní rally máa jáde ní October tó ń bọ̀ ní homeland. Irọ́ ló ń pa. They are all liars. Bloody liars. Mídíà tó bá náà wọn mọ̀ pé rally ń bọ̀, ẹ sọ fún wọn pé irọ́ ló pa. I will challenge them. Kí mídíà yẹn jáde fún mi. I will challenge them and tell them you are a fucking liar. Gbogbo apáta la gbọ́ pé rally ń bọ̀. But because they are not interested, either media ti Nàìjíríà gbọ́ mọ̀ pé rally ń bọ̀ láìpẹ́, gbogbo wọn lọ́mọ̀. In tó bá mú media Nàìjíríà mọ̀ pa lọ sí Downing Street. Àwa tá bá ṣe media Yoruba Nation máa sọ pé àmọ́ kankan wà àgbọ̀ kankan is all lies. I want us to be very careful. We are at the very crossroad right now. Ẹni tó bá dún òun fẹ́ ṣe kó ṣe, ó lè lè máa ṣe ṣekúṣẹyẹ. Kò ṣe pé torí pàwà fi jẹ́ kankan nínú ẹ̀, kí lẹ fi fún wa tẹ́ fi máa jẹ nínú ẹ̀. Ẹ lè bọ́ mi ni. Ṣèbẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́ ni. Ẹ̀yin lè ràn mí lọ́wọ́ tẹ́lẹ̀ ni for 15-20 years that I've lived in the UK. Ìyà ò jẹ mí, I always say it. I am very proud from my background and I'm still remain very proud. But we are talking about àwa tí ìyà ti jẹ, including you and me. I have my family on the ground. Ṣé gbogbo wọn ní UK fún ní visa ni? UK lórí burúkú tí kò lè issue visa fún aráàlú. Ó issue visa fáwọn olè ọmọ politicians táyé wọn ti bàjẹ́. This was the message from the Africa report last year. Nigeria panic. Do you know the meaning of panic? Wọ́n sáré kàbàkàbà. Nigeria wà panic. Pé Koiki committee yín YSDM Baba Kitoye nẹ́tún máa dé Downing Street náà bá ti sọ yìí fún wa ká ti lọ gbáradì sílẹ̀ fún yín bóyá Tinubu ọba máa kúrò London. If he was having that information, àwa tá mọ̀ pé Ìgbòho máa dé Downing Street àjù mẹ́fà lọ, and it was kept within us. Pé Ìgbòho máa kọ́kọ́ lọ Downing Street, it was just between Baba Kitoye, myself, and Ìgbòho before it was expanded. And I will not give you any more details more than that. Anybody could darapọ̀ mọ́ wa, taba darapọ̀ is for our own benefit. Tẹ́bá náà darapọ̀, tẹ́bá darapọ̀, ìyẹn stop our tá à ń ṣe lọ. We will forge ahead, like I always say, with you or without you. Tàbá ti gba country wa, then you can come and join it and be part of it.
kò sẹ́ni tó máa lé ẹ kúrò nílé bàbá ẹ̀ náà ṣòfin pé tá bá gba country a máa ní kó kúrò on exile kó máa lọ on exile náà Ìgbòho ló wà on exile torí pé kò tí gba country ẹ̀ tí Yorùbá land bá dé ṣe máa lé Ìgbòho kúrò nínú ìlú ni aláwọn ọba tó dúró lóòótọ́ but majority wọn ò dúró fún olóyè Ìgbòho àmọ́ ẹ̀ṣẹ̀ tó lóyè ṣe fáwọn ọba àwọn ọba ló yẹ kó gbèjẹ lóyè pé máa bọ̀ nílé lóòótọ́ adúró wọ́n dúró fún nígbà tó wá sin òkú yẹ kò ń ṣe gbogbo wọn but most of them but tí ó dàbí Ìgbòho ṣe ń gbé ní exile wọ́n rẹ̀ ní Tinubu ọmọ Yorùbá ní ẹ ṣọ́ pé Tinubu ọmọ Yorùbá ní àbí kò ń ṣe Fúlàní because kí ni Ìgbòho ṣe ṣó pààyàn ni ṣó fàdíyà ni ṣó jalè ni ṣé terrorist ni but because Ìgbòho fẹ́ kí ìran ọmọ Yorùbá kó free from the bondage and the shackles wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n fi sílẹ̀ kódà àwọn kan ṣì wà shock pé wọ́n release olóyè Ìgbòho ìyẹn ló ṣe ní kí ló dé fún káàkiri tí Nnamdi Kanu wà nínú prison àwọn Fúlàní wà shock àwọn ọmọ Yorùbá àwọn kan tẹ̀ fẹ́ kí Ìgbòho kó jáde títí Tinubu máa fi ṣetán ẹ̀yìn tí mo ti bí a Tinubu máa ráyè ṣetán àbí kò ní ṣetán. Do you know what is coming for Tinubu himself? Nobody knows. Everybody is now just speculating. Ó máa rí bẹ́ẹ̀ kò ní rí bẹ́ẹ̀. But why I am here this morning is just to put it back on record. Pé wọ́n ní rally ń bọ̀ kò ń ṣe rally tó sọ pé ó ṣe máa dé lánàá àbí jẹta last year. But ikú màmá wa ni ó slow rally yẹn down completely. Ẹ lè máa sọ̀rọ̀ rally nígbà tí ìyàwó ìyànṣẹ́ kú náà. Kí ni a fi rally wọlé fẹ́ máa sọ? Ìyàwó leader wa kú ẹ̀ ní a fi máa ṣe rally. Okay, ìgbà wọlé fẹ́ ṣe. Ṣé kó tó sìnkú yẹn lẹ fẹ́ ṣe ni? Àbí nígbà wo? That is the reason why the rally was put on hold. Now, this is where confusion started coming to some that doesn't want to, because kò sí confusion kankan anywhere. Kò sí confusion anywhere. Everybody knows the truth. We have a strong media that are walking around the clock from the Yoruba world media that stand for Yoruba people. Announcement oríṣiríṣi ti lọ lórí ẹ̀. Gbogbo àná láti gbọ́. Bàbá tẹ̀ wá gbọ́. The fact that kò sẹ́ tó máa náà ò gbọ́ pé ìyàwó bàbá Akíntóyè kú ní December 24. Ó take time káwọn kan tó gbọ́ lóòótọ́. But kò sẹ́ tó bá náà ò mọ̀ pé wọ́n sin ìyàwó bàbá Akíntóyè ní February. Right? So tó bá sin ìyàwó wọn ní February. Tí bàbá yẹn dẹ̀ padà sí Benin Republic ní March. Fídíò yẹn ṣì wà ó. Tí bàbá ní ẹ lọ ready, kẹ lọ get ready, March 5. I have the video and you also can watch the video on the Yoruba World Media. So, àwa ní March 5, bàbá ní ká lọ get ready fún rally. Bàbá yẹn dẹ̀ sọ fún wa pé rally yẹn ló máa jẹ́ the final rally. Àtúnṣe mímọ́. So what more do you want from this old man? Kí lẹ tún fẹ́ kí bàbá yìí tí wá sọ fún wa ju in tó ti sọ yẹn lọ. Ó ti sọ̀rọ̀ síta tí wá ní pé kí gbogbo wa kọ́ ká bẹ̀rẹ̀ sí wá lọ ṣe mobilization ká lọ máa gbáradì ká lọ máa múra sílẹ̀ towards that final rally tó máa lead to the exit. But wọ́n fẹ́ àwọn èèyàn fẹ́ mọ̀ nípa rally yẹn báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀ exit yẹn gangan ló fẹ́ mọ̀. And they cannot tell you that because ọ̀dàlẹ̀ ti pọ̀ jù. Politicians wa ọ̀dàlẹ̀ ní gbogbo wọn látòkè délẹ̀ àwọn ní number one ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ta ni politician yìí lò? Kò ń ṣe ẹ̀yin náà lọ́ndọ̀ ni. Wọ́n rí mi lò, wọ́n dẹ̀ ní rí mi lò. Bó ṣé wọ́n rí wọ́n lò. Ṣé olóṣèlú rí ẹ lò in your capacity? You will have to say, I don't have to represent you. But fọwọ́ kan rẹ̀ tó sọ pé èmi Ọláyọmí Ọlákúnlé Kóìkì tí mo nífẹ̀ẹ́ àwọn ọmọ Odùduwà tí mo nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá tí mo dẹ̀ ń jàjàgbara pé kílẹ̀ Yorùbá kó dá dúró kúrò nínú Nàìjíríà mo ò ní ta àṣírí kan fún olóṣèlú. Ṣé wọn náà lè sọ bẹ́ẹ̀? Kò dẹ̀ fògùn búra àti èṣù. Most of you cannot. And that is the reason why they say more, what is the next move? Ọ̀nà wo ló fẹ́ gbà kọjá? Ṣé bàbá máa declare ni? Kí ló máa ṣẹlẹ̀ tá bá jáde?
These are the things that many of you are asking all the time. But unfortunately, panic àti heart attack ló máa pa púpọ̀ nù yín. Ẹlòmíì ní kó máa sleep. Wàá kọ́ sọ pé ẹni yẹn ti lọ. Wàá kọ́ sọ pé okay. Òun lọ nìyẹn, àwọn lọ nìyẹn. Life continue. The wife of Baba Akintoye was only buried in February ending. I was in Ekiti State. Ṣẹlẹ̀ máa sọ fún mi pé mo wá sí Ekiti. Ní láti rí mi nínú venue. I came to Ekiti State for that burial, just like ẹ̀yin náà lọ. Àtẹni tó ráyè lọ, ó wò lórí Koikimedia. Our team were working round the clock. Láti ibi tó ti lọ gbé body gbogbo yín lẹ rí títí dé no venue. We did what we can do, and everybody now relocate back. Kódà wọ́n fẹ́ distort burial yẹn. DSS ti dé o. Hey, Baba Akintoye, kí lẹ wá ṣe léyìí fún? All kind of different messages were flying around. Baba dẹ̀ padà dé. Baba ní kò sí bá ṣe lè ṣe irú kan báyìí tí kò ní ọwọ́ oríṣiríṣi nínú. Ẹ fi ṣoṣù, ẹ fi para. Ẹ gbà pé gbogbo tí ó bá pè níyín nínú burial yẹn, ẹ̀yin tẹ́ fẹ́ wá, ẹ̀yin tẹ́ lè wá, ẹ̀yin tẹ́ ti dé ọ̀nà tẹ́ padà, ẹ̀yin tẹ́ bínú. Bàbá ní kí gbogbo wa má bínú. Kí lẹ tún fẹ́ kí bàbá yìí ṣe torí Elédùmarè? Bàbá yìí ní ká má bínú. Pé ká gbà bẹ́ẹ̀, ká accept bẹ́ẹ̀, but ká ṣì máa forge ahead. Bàbá wa jáde ní that same month of March lórí Yoruba World Media. Ó sì wà lórí website wọn. Ẹ lọ wò. Ó sì wà lórí website Yoruba World Media. Bàbá wa jáde wá sọ fún gbogbo ọmọ Yorùbá pé òun ti sìnkú ìyàwó òun, òun dẹ̀ ti padà sẹ́nu iṣẹ́ kíákíá torí pé àìtí gba country yìí. Ìyàwó rẹ̀ dẹ̀ sọ fún pé ó gbọ́dọ̀ gbà wá sílẹ̀ o nítorí pé àìmá gbà wá sílẹ̀ ó léwu gan o. Bàbá ló dá. Nígbà tí ìwọ ìyàwó mi ti ní mo gbọ́dọ̀ gba àwọn ìran ọmọ aládé sílẹ̀ kó tó jáde láyé, ó ti di dandan pé in tó sọ yẹn òun náà ní máa ṣe. And right there and there, Baba Akintoye went back to work at 90 years old. Because Baba pé 90 ní February. Party ni wọ́n plan wọ́n máa tẹ̀ ṣe. But because Baba's wife died as well, a lot of plans changed overnight. So what I am just trying to put on record is that Rally Yoruba Nation is still coming, as Baba Akintoye has instructed. And don't ever point and say, oh, Koikimedia ló sọ pé rally in Maba. No, everybody was told rally is coming, but when it tó fẹ́ lọ sọ, àtẹni tó fẹ́ lọ sọ ni. But the London April Summit told us that in 30 days, Kalomareti rally wa, and which we are still waiting. To bá dẹ̀ sọ pé ó ti swear, oh, they wait more, then we can't help you. You have every right. Ìyẹn òun ṣe tán máa wá bẹ̀yàn pé o gbọ́dọ̀ ṣe ò ní ṣe. Nobody has come out to say there is no more rally. Ẹ má fi ọ̀rọ̀ sẹ́nu Baba Akintoye. Èyí tí Baba Akintoye ò tí ì sọ, ẹ má lọ máa spread it across your groups and as individuals. The instruction is rally is coming, and it is still coming, because ohun Baba Akintoye làwa ń tẹ̀lé. Èmi ò tẹ̀lé ohun burúkú mi. Torí púpọ̀ nù yín ohun oríṣiríṣi lẹ̀ ń gbọ́. Àwọn ohun kan dẹ̀ wà, àǹjọ̀nú oríṣiríṣi ni wọ́n. Àwọn àǹjọ̀nú kan wà wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Wọ́n fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró. Àwọn àǹjọ̀nú burúkú làwọn yẹn. Ìtú wá tẹ̀wọ̀n ẹ̀dọ̀ lè máa gbọ́ lórí social media. There are billions of videos uploaded on a daily basis. So ibi tí Yorùbá Nation dé, tẹ́ bá rò pé gbogbo àgbáyé ni. No. But in tí country lè dé, ó yàtọ̀ síbi tí a wà nísìn as a movement. Tá bá tètè gbéra lẹ̀. Tá bá gbéra lẹ̀ bí ó ṣe jẹ́ ká gbéra lẹ̀ ní kíákíá. A máa tètè dé ibi tí àwọn èèyàn máa ti dá wa mọ̀ gẹ́gẹ́ bí ìran ọmọ aládé
ọmọ Odùduwà, ọmọ Yoruba than where we are right now. So either we drag our feet or we accelerate and deliver the message. Koiki wọ ìtí gbọ́ tó bá gbọ́ then that's your problem. Ìwọ sọ fún wọn lábúlé ẹ̀ náà àwọn tó ní smartphone kí ni kàn wá pẹ̀lú pé wọ ìtí gbọ́. Ìwọ tó mọ̀ wọn lábúlé yẹn kí ló dé tó lọ sábúlé yẹn kó lọ sọ fún wọn pé rally ń bọ̀. Ẹ̀yin lẹ máa lọ discuss yẹn pẹ̀lú wọn. Ẹ̀yin lẹ máa lọ discuss yẹn pẹ̀lú wọn kò ń ṣe pé kẹ́ wá sit back kẹ́ máa sọ fún wa pé àwọn ọ̀rọ̀ ìtí gbọ́ pé rally ń bọ̀ o àìtí ready o gbogbo no a máa wọnú ilé ẹlòmíì a máa lọ sọ fún yín pé rally ń bọ̀. A máa ṣèwọ́nú ilé yín gan a máa wá sọ fún yín pé rally ẹ̀ tí gbọ́ pé rally ń bọ̀ o. Bí ó bá dé bí olè lóru ìwọ̀nba wa tá bá ti jáde náà la jáde. Ìwọ tó bá dẹ̀ sọ pé o jáde kò stop àwa tá máa jáde. But one thing I want us to know is that there are many obstacles that are still awaiting us. If you think the politician doesn't want 2027, hello to Twitter. I want to better campaign team. And that is why we were told in October, because I want to more ṣèlú dáadáa mọ̀ wọ́n pé tó bá ti ń di quarter of next year wọ́n ní sìn kankan mọ́ kò sí governors kankan mọ́ nísìn ẹ̀rí gbogbo wọn move wọn nísìn Àtíkù àti Peter Obi wọ́n wà ní Abuja lánàá even though wọ́n pààyàn 42 ní Taraba kò sí tó kàn wọ́n pẹ̀lú yẹn ẹ̀mí tó bá lọ nínú Nàìjíríà ìyẹn ti bá tiẹ̀ lọ nìyẹn wọ́n jíyàn gbé ní Kòròdú láàrin ilé kò ń bẹ̀ yẹn kí ni ṣé gọ́vnà máa náà wò gbọ́ pé wọ́n jíyàn ní Kòròdú ó gbọ́nà kí ni kan gọ́vnà yín pẹ̀lú yẹn lóòótọ́ òun ti parí tẹ́nu ẹ̀ bí ó fi jẹ sínétọ̀ ni o bí ó máa jẹ mínísítà lọ́ndà Tinubu ni o èrè yẹn ló máa sá nísìn àwọn tó yẹ kó deploy helicopter kó sáré lọ wá àwọn tí wọ́n kidnap ní Ìkòròdú níbi swamp area tẹ́ni yẹn sọ gbogbo àná la rí fídíò yẹn. Why can we stop all this is when we have our own independent country. Tẹ́ bá dẹ̀ sọ pé fẹ́ independent country nonsense and jagbajantis country táwa ilé afẹ́ then it's okay. But that is not going to give us what we want. In tó lè fún wa ní kan tá fẹ́ ó ní pé kí gbogbo wa kọ́ òun lè gbọ́ tí bàbá sọ yẹn. Once we start, we start. This video was uploaded 2 months ago. No. Ṣé tí bàbá yẹn sọ yẹn kò make sense? Gbọ́n tí bàbá yẹn sọ. That once we start, we start. And we will not stop until tàbá gba country wa. So that means pé a ti fẹ́ gba country yẹn ni a ti dé state a ti fẹ́ gba country. But bàbá ò lè fún yín ní gbogbo game yẹn délẹ̀ àtolóyè Ìgbòho àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn. They are not going to give you all the details because tó bá fún wa ní details yẹn secretly ó máa leak síta. Tó bá dẹ̀ ti leak síta then kí ni purpose of the movement anymore? Kò sí movement mọ́ nìyẹn. And that is why a lot of people are asking multiple questions all the time. And I want us to listen to how this man told us again. Nígbà tí bàbá bá wa sọ̀rọ̀ ní March 5, which is still a record. Pé kò ń ṣe Koiki ló ní rally máa ó ń bọ̀. No, in tí bàbá sọ fún wa pé rally máa wá ní October, òun làwa ti ń sọ̀bọ̀. And a dẹ̀ change ẹnu wa kúrò níbẹ̀. The rally will come, as Baba Akintoye have said it. You go and mobilize our people so that our people are aware that the rally is coming. Because once we start, we start. Rally tá ti ṣe tẹ́lẹ̀ rí, ìyẹn ò ti tó ni, I need the rally kankan mọ́. Because every more the next move, Baba Akintoye àti Igboho. Just like that, ṣe fún yín ní the next move. Ṣé bá kò sọ fún yín pé rally ń bọ̀ ní London ni? Ìwọ mọ̀ pé a máa gbé lẹ́tà dé Downing Street. Ó mọ̀ náà.
níjọ́ yẹn ló kan ṣáà nípa inú bo ló ń lọ wọ́n ní number 10 Downing Street àwọn kan tẹ̀ ní Ìgbòho ìbẹ́nu ọ̀nà ló dúró sí tó gba lẹ́tà lọ́wọ́ ẹ̀ pé kò wọnú ilé. Èmi dẹ̀ tí ó tún sọ fún yín pé Ìgbòho wọlé lóòótọ́ ẹnu ọ̀nà ló ti gba lẹ́tà lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́. Ọ̀rọ̀ ìgbìyànjú tí bàbá fún wa ní March 5 ẹlòmíì tún question ni bàbá yẹn, and that's why sometimes I try to wonder what kind of humans are we? Ṣé a fẹ́ ṣì wà ní Nàìjíríà ni àbá fẹ́ lọ? Ẹ lè wà 100% ready no matter what. I have said this 5 years ago. We are fighting a monster tó ń pè ní Britain. Britain ti ṣe 200 years empire rí. So a gbọ́dọ̀ dá wọn lágbónú from where they are not expecting, but they were 100% ready as Britain. Tó ti mọ̀ nípa ọgbọ́n oríṣiríṣi wà lọ́wọ́ Britain. Ó yá ẹ jẹ́ kí power switch over kúrò lọ́wọ́ North. Ẹ jẹ́ kó wà lọ́wọ́ àwọn Yorùbá náà. Ó dà pariwo Yorùbá yìí ti ń pọ̀ jù. Bàbá wọn ti dìde nísìn. Bàbá wọn ó lọ́wọ́ through bàbá Kítóyè. Ó ti gbéra lẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí mobilize àwọn ọmọ ẹ̀. Just like Awolowo was mobilizing àwọn ti generation tí wọ́n níjọ́ náà lọ́hùn. But lẹ́ni nísìn gbogbo àwọn tí Awolowo tó mobilize gbogbo wọn ló wá ń bá Yorùbá jáde. Gbogbo wọn ni mo list as governors lánàá. Ẹ lọ wo age gbogbo wọn pátá ọmọ 1960. Èyí tó jẹ́ ọmọ 1958 bí alẹ́yọ kan nù wọn gbogbo àwọn governor yìí títí dé Kwara àti Kogi state. That means pé kódà ìkan ọmọ 1982 governor Kogi state ọmọ 1982 ni, but ó ń lólẹ̀ Yorùbá ó fi ń ṣe tóhùn wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní okun. Ọba tó gbé lọ àgbọn kankan mọ́ báyìí bí ó ti pa sọ̀hún bí ó ti pa bí ó ti rí ransom san. But because I'm fẹ́ perfection ó gbọ́dọ̀ perfect gbogbo ẹ gbọ́dọ̀ perfect dáadáa Koiki o ká tó débi tá à ń lọ ẹ gbọ́dọ̀ perfect dáadáa. Ẹni tó bá wá perfection ẹ nígbà country o. Tó bá jẹ́ pé perfection lẹ́ ń wá ẹ forget ẹ. Ẹ jẹ́ ká padà lọ gbọ́n tí bàbá Kítóyè sọ. This audio tó jẹ́ fídíò ó wà lórí Yoruba World Media 2 months ago. Àwọn ló ṣe interview yẹn fún bàbá tí bàbá wọn fẹ́ ṣe ìdúpẹ́. Àwọn dúpẹ́ inú àwọn dùn bàbá kí gbogbo wa. Bàbá dẹ̀ sọ fún wa pé ibi tó kù sí nísìnyí ọ̀rọ̀ ìgbìyànjú ìyẹn la fẹ́ gbọ́ nísìn. Mo fẹ́ kó tó tẹ́tí o. Kò tí sẹ́ni kankan tó ní rálì ò ní dé. Ẹ̀yin lẹ́ ń confuse ara yín because bàbá yóò tí jáde pé kò ní sí rálì bẹ́ẹ̀ ni Ìgbòho tí jáde. Kò dẹ̀ sẹ́ni tó máa náà ò gbọ́ sẹ́ mo tún fi gbogbo ẹnu sọ pé Ìgbòho ò pè wá. Ó pè wá bọ̀ mo mọ àwọn mídíà tó sí níbẹ̀. Olóyè pé gbogbo wa mo mọ mídíà tó sí nínú mítìnì yẹn, but I will leave that for now. Ó pè wá ní lórí kọ́ pé ẹ lọ máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé ibi tó kù sí o, and I'm very sure tí bá tún lọ dig dáadáa olóyè padà náà jáde tó sọ fún wa pé rally ń bọ̀ o nílẹ̀ Yorùbá. Bàbá Kítóyè dẹ̀ sọ fún wa this was in October. So why then are we confusing ourselves? Wọ́n bẹ̀yàn fún movement o. Kò sẹ́ni kankan tí wọ́n san salary fún. Ẹ san salary fún olóyè Ìgbòho, ẹ dẹ̀ san salary fún bàbá Kítóyè. Tẹ́ bá fún wọn ní support à ń ṣe fún ara wa ni o. No matter what you have given us, given him, à ń ṣe fúnra wa. We are all sacrificing. Ẹ̀yin kan sacrifice. Ẹ má jẹ́ kí sacrifice wa, ẹ má jẹ́ kí àwọn atẹ́gùn oríṣiríṣi tó ti fẹ́ síta. Àwọn olóṣèlú nísìn accident máa pọ̀ nísìn àti mọ géèmù wọn ibi táwọn ti máa ẹ̀jẹ̀ èèyàn làwọn máa ń lò. Ó dẹ̀ lè lo ẹ̀jẹ̀ èèyàn tó bá jẹ́ babaláwo gidi. O gbọ́dọ̀ gba èbúkọ adìyẹ pẹ́pẹ́yẹ ewúrẹ́. Tó bá dẹ̀ believe in that area wà lọ gbé ọsàn apple ọ̀gẹ̀dẹ̀ wà gbé lọ sí church
wà á tan àbẹ́là gbogbo àwọn kò sí white garment church tó kì í lo candle ara ìtùtù tẹ̀yìn náà ṣe yẹn ìwọ mùsùlùmí tó dẹ̀ ní pé wọ́n ń ṣẹbọ ebí wọn náà pẹran ẹran iléyá máa dé nísìn àbí gbogbo ilẹ̀ máa wówó ẹran Ọlọ́run jẹ́ kẹ́ rówó ẹran ra ọ ẹ máa pẹran náà ẹ̀yin ṣe pẹran ẹ̀ ń tẹ̀jẹ̀ sílẹ̀ but whatever we are doing ẹ máa rántí pé àwọn tá à ń bá dìlì bastard owó wà lọ́wọ́ wọn pátápátá mò ń wo Délé Aláké lánàá ó ń give report fún Tinubu pé àwọn ti pa $800 million wọlé under mineral resources mo wá rẹ́rìn mo sọ fún ìyàwó mi mo ní wọ́n ti ráwọn òmùgọ̀ sector tó lówó ju crude oil lọ mineral resources ni ibẹ̀ ni Fáyẹmí tó wà ó wà as a minister of mineral resources ó tún sá padà lọ ṣe governor Ekiti state ó lọ parí 4 term because they never satisfy human beings ó lè ní gbogbo wọn pátápátá they are criminals so tẹ́ bá ń wo Délé Aláké lẹ́ni tó ń sọ pé a pa $800 million wọlé kódà nínú $800 million yẹn mo lè sọ fún yín pé Tinubu ready láti kó $500 million àpò bó ṣe ń ṣe nìyẹn because òun náà mọ̀ pé àwọn northerners ti jalè gbogbo wọn ló ń fọwọ́ sínú kọfà wọ́n lè account so àwọn ò lè jókòó tiraka tí àyẹn torí ẹ lè bí tówó wọn ẹ á lówó àwọn olóṣèlú lọ́wọ́ so ká bá ń dúró pé owó máa pé ká tó lọ a gbọ́dọ̀ ní gbogbo nǹkan a gbọ́dọ̀ ní this a gbọ́dọ̀ ní that we will just continue to drag it and pain yẹn bàbá yìí ló máa feel ẹ èmi ò ní feel ẹ o but ẹmọ tó máa feel pain yẹn bàbá Akíntóyè bàbá is 90 kódà pope tó ṣe jáde láyé kọ́lọ̀ fọ́run kẹ kó foríjì kó pàṣíṣẹ́ rẹ̀ pope is 88 years old bàbá Akíntóyè máa ju pope lọ ẹ jẹ́ ká tẹ̀ bá ro ọjọ́ orí bàbá yìí kí yẹn máa jẹ́ inspiration fún wa pé whatever tó bá fẹ́ gbàṣẹ́ ká fún gbogbo nǹkan kí nǹkan tó bá gbà ká fún even with the little limited resources ta ní. rédíò mélòó ló ń bá wa sọ̀rọ̀ Yorùbá nation nílẹ̀ Yorùbá lẹ́nu tó jẹ́ indigenous Yorùbá radio station tá mọ̀ pé gbogbo ara mọ̀ pé ọmọ Yorùbá ló lélẹ̀ láti Kwara títí dé Lagos state wọ́n lè sọ because tó bá sọ number 1 NBC máa lé wọn mú but tá bá jáde fún rally wọn ní choice because wọ́n máa sọ free advert nìyẹn fáwa because nígbà yẹn wọn ní any other choice than to say just like bó ṣe sọ fún wa nígbà tá lọ sí London ìkan náà pépà kan níjọ́ náà lọ́hùn tó ń pè ní the Africa Report àsanwó fún tí bá lọ bá nísìn pé a fẹ́ ṣe rally kò ní dá mi lóhùn ó lè ní kí wọ́n san advert ó lè ní àìmọye àwọn táwọn fún ní press release wa tó ń gbaṣẹ́ ìgbẹ́ tó ní sọ kódà àwọn tájọ́ ń ṣe Yorùbá nation tó lóye bá ní kí wọ́n mo ti sọ yẹn ti pẹ́ tó bá ní ká lọ release statement àwọn tájọ́ ń ṣe Yorùbá nation movement wọn ò ní jáde pé Koiki ní olóyè sọ fún òun pé ká lọ ṣe nǹkan báyìí fi ṣẹlẹ̀ báyìí kó sọ lórí platform wọn àwọn yẹn dẹ̀rẹ̀ yìí sọ pé ẹjọ́ ń ṣe Yorùbá nation whereas àwọn tó ń ṣe Yorùbá nation ti bá ti ń tweet pé in tó lóye ní kí wọ́n sọ lélẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní àwọn media ti máa grab it they run with it títí dé BBC Yorùbá títí dé BBC Pidgin àdẹ́ ń sanwó fún wọn ọ̀fẹ́ ni so we must know what we want either we want this country lóòótọ́ or àti wá sọ di eré like I always say because it seems that some of us have turned it to play and Baba Akintoye ò fi ṣeré Ìgbòho ò fi ṣeré Ìgbòho wà níta láti bí ọdún mẹ́ta nísìn ó jẹ́ kí yẹn máa dùn á lọ́kàn ó nílé ó ní gbogbo ẹ̀ ó ní businesses ṣé ẹ̀mọ́ tó ń pè ní pé èèyàn ní business Dangote bó ṣe wà ní nísìn ó lọ monitor gbogbo business ẹ̀ nílẹ̀ Yorùbá Ìgbòho lọ monitor business tóun dálẹ̀ sílẹ̀ bàbá ẹ̀ tó máa tó ń benefit ọmọ Yorùbá ṣé Ìgbòho lọ kọ́ àwọn èèyàn wá láti Katsina kọ́ wá máa bá àwọn oroko níbi iṣẹ́ láwọn businesses tó ní nílé Dangote ló ń kọ́ àwọn ọmọ ìlú ẹ̀ wá àwọn ajagunta ó kó wọn wá sí Lagos State gbogbo alárí whereas arákùnrin tó ní gbogbo businesses tiẹ̀ tó ń pè ní ọmọ Adéyẹmọ tí mo wáṣọ ẹ̀ ẹ bá like aṣọ tí mo wọ̀ yìí orí Ọmọlúàbí apparel lẹ ti máa ríra ẹ̀yin tẹ́ wà ní abroad ẹ lọ sí Ọmọlúàbí apparel
website àwọn ló ń dán wa lọ́lá àwọn ló ní Koiki máa báṣẹ́ lọ ọmọlúàbí yẹn OMOLAUBI apparel yẹn is APPAREL ẹlẹ́yọkan ẹ lọ sí wẹ́bsáìtì wọn .com ẹ bá oríṣiríṣi níbẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ wọn èyí tí à ń wọ̀ nínú Áfíríkà mo tẹ̀ rántí pé mo mélèé wá àárọ̀ ìmú kọ̀ wípé kí n wo tí mo tún máa wọ̀ láàárọ̀ ẹ̀ torí tá a bá fi ṣe program a máa wo kí la máa wọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ọmọlúàbí apparel wọ́n sanwó fún mi o lára iṣẹ́ táwọn ń ṣe fún ìrànlẹ̀ Yorùbá nìyẹn ìran ọmọ Odùduwà àgbọ̀wó lọ́wọ́ wọn àmọ́ yes ọ fún mi láṣọ mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn èyí tí mo wọ̀ ní London àwọn pullover yẹn nínú òtútù àwọn náà lọ fún wa coming back again torí mo fẹ́ close audio yìí tí à ń record lọ́wọ́lọ́wọ́ nísìn just under 1 hour ẹ jẹ́ ká gbọ́n tí bàbá Akíntóyè sọ ọ̀rọ̀ gbìyànjú ni bàbá Akíntóyè sọ ní March ọdún yìí ni mò ń sọ kò ń ṣe March last year after tí bàbá yìí padà dé látèkìtì àjọdé náà látèkìtì ni torí àjọ lọ sékìtì ni àdẹjọdé padà náà ni torí bàbá mi ni bàbá tiyín náà ni and we did not leave him alone mo dẹ̀ kí gbogbo àwọn tó ṣiṣẹ́ round the clock láì yọ ẹnì kankan sílẹ̀ kò dẹ̀ sẹ́gbẹ́ kan tó ju ẹgbẹ́ kan lọ ẹ má yẹ kẹ́ni kankan full yín out gbogbo ẹnu máa fi sọ gbogbo ẹgbẹ́ ló ṣiṣẹ́ ẹlòmíì wà náà àwọn groups ẹ̀tẹ́ pé àkín dárúkọ àkọ́ máa dárúkọ àwọn group kan whereas àwọn group yẹn iṣẹ́ oríṣiríṣi ni gbogbo wọn ṣe in their own capacity táàdẹ̀ fún wọn lówó ẹlòmíì ò gbọ́wọ́ lọ́wọ́ anybody rí láàrin ara wọn ló ti ń dáwó yẹn so a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa. But as we continue to mobilize towards the final stage, no matter what it is, whether it is the 26th of May, let us continue to mobilize and wait for Baba Akíntóyè to come and give us the last instruction. Because Baba sọ pé kí ni, when we start, we start. Orúkọ ṣèmi ṣe ní Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia. Ẹni tí ọ̀rọ̀ bá kó tún àárín yẹn ṣe, that's all. I am not here attacking anybody. Mo attack àwọn ọmọ Yorùbá. Mo kàn tún ṣí yín lọ́kàn padà pé ẹ má jẹ́ kí atẹ́gùn burúkú àwọn olóṣèlú. Ó ti wà níta báyìí. Atẹ́gùn burúkú tó ń fẹ́ káàkiri. Àwọn ti ná àwọn tó ń ṣògùn fún wọn. Ó lówó fi ṣògùn. Bí babaláwo gan bá fún wọn ní triple money. Pé kọ́ mú $1 million wá, $1 million wá. Wọ́n ní lọ́wọ́ láti fi ṣògùn pé kọ́ atẹ́gùn máa fẹ́ sí wa lára. Atẹ́gùn burúkú rẹ̀ ní fẹ́ sí wa lára. Lórúkọ Jésù, inshallah láṣẹ Èdùmàrè. But má jẹ́ ká tẹ́gùn burúkú fẹ́ sí lára. Remain adamant and focused. Remain firm and fixed. Wọ́n tó ń tán pera wọn. Ìtẹ́mi bá fi sọ fún pé wọ́n tó ń tán pera wọn yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ wọ́n tó ń tán pera wọn. Ẹ̀jẹ̀ tó ń ràn lára tiwọn ló ń ràn lára tèmi àti ẹ. But ìyàtọ̀ èmi àti ẹ ni pé àwọn tó nílẹ̀ yẹn gangan wọ́n ń bẹ lẹ́yìn ìtàwá. Ìyẹn ló ṣe máa ń wọ́ndà pé báwo lẹ ṣe ní ìgboyà tó tó yìí gbogbo èèyàn ọmọ Yorùbá nation. Ṣé olóyè Ìgbòho ṣe ti gbé kúkú mímì ní wọ́n ti gbàgbé pé kò ń ṣòro olóyè jẹ́ ọmọ akọni ẹ̀dá kan tó yẹ pé orúkọ ẹ̀ títí táyé ayé òdèdè parẹ́ orúkọ ẹ̀ á lọ́ máa study orúkọ yẹn pé ẹ̀dá kan tọ́lọ̀ ń dá ni but àwọn onílẹ̀ ló dúró tì lè ṣe rí pa ní July 1st 2021 tẹ́ bá l'opportunity wá pa èèyàn mélòó ni ọlọ́pàá máa wọlé lọ bá tó nípa in that capacity lè rí pa o ikú yóò dẹ̀ sí lọ́wọ́ lóyè ikú yóò dẹ̀ sí lọ́wọ́ gbogbo ọmọ Oòduà àwọn ọmọ ìrànmọ́ aládé so má bẹ̀rù àwọn olóṣèlú yẹn mo sọ fún yín kò ń ṣe pé a ní kankan ẹ má bẹ̀rù wọn tí bàbá bá ti ní ká bọ́ síta a máa bọ́ síta ni we shut it down bẹ́ẹ̀ ni mo sọ fún yín bọ̀ ẹ gbọ́rọ̀ gbìyànjú tí bàbá Akíntóyè sọ ní March ká tó máa tẹ̀síwájú. ẹ àwọn ọ̀dọ́ wa àti gbogbo ẹ lọ́dún lọ́dún. The day of the Lord in the life of the Yoruba nation is a master part. The day of the Lord, God's day, the life of the Yoruba nation is a master part. It can go anywhere. And I get what you have here in the Yoruba. Àwọn bàtí Jésù Kristi Olúwa wa ló ń sọ̀rọ̀ ló wà tún ló sọ pé ìjọba ló máa dé ìjọba àwọn máa wá sọ̀rọ̀. Àwọn disciples rẹ̀
wọ́n á bèrè lọ́wọ́ pé ìjọ wo ni nǹkan tẹ́ ẹ̀ sọ yìí olúwa wa ìjọ wo ni nǹkan tẹ́ ẹ̀ sọ yìí máa dé ó ní ìgbà tó bá máa dé is like a thief in the night a thief in the night ó lè lọ́gbọ̀n tó òun kò sẹ́ni tó ń prepare fún the preparation náà lè ní láti ṣe fún náà ló ń bẹ̀rẹ̀ I'm veteran. Once we start, and we will not suffer to our country. This time around, we can't even, I won't say more than that. I'm about to go plan really well. I'm going to want to understand Yoruba nation grow. But we are going to come. We are going to be living Nigeria very soon. By the grace of God. I repeat, by the grace of God, we shall leave Nigeria very soon. Thank you very much. Kí lẹ ti fẹ́ kí bàbá yìí tún sọ? Ó ti within 3 minutes bàbá yìí ṣe gbogbo analysis yẹn. All we have been doing since then is expanding, using different events, different activities, connecting situation, and using it to say, Kaloma, prepare. Once we start, we start. We are not going back. Inti baba is on here. So two of our no go back, but to around coin, around tie, then go back and go and sit. To the go back and we will stand firm with him and Igboho. And like I've said many times, ibi táwọn méjèèjì bá ń lọ ló yẹ kí gbogbo àjọ lọ. Torí Tinubu on prepare. Tinubu for the president in 2027. And we must either go and mobilize and prepare to stop that. But we cannot stop it if we don't come out when we are told to do so. But the end back of things. Committee, planning committee. It is when the job is completed, the message will be delivered to us via all the medias that are loyal and still believe in the movement, from the world media all the way to independent media and Koikimedia. But the fact remains is that more, what is going to happen? I will leave that for you to continue to wonder this morning. So that recording is already out now, and I want us to share it. It's just 1 hour, 6 minutes. It's very, very important. It's very unique. What I'm just going to be doing now is just go back to a little bit more and see where we can push it for probably, it's coming up to 6:22 a.m. So we started an hour ago. Moki, brother me, Sumbo Koiki, thank you so much for the love and always being there. Ben Moki, Tidara Komowa, Timo Rai, Tidaru Kolatenko, because the recording, I don't want any names, and that Akini, Komawano audio, it will become something that will be too much. Mori, brother Watoni, Mr. Emmanuel Ojo, but when now? Are confusion station one on here. When you're asking, but when now? So gbogbo tí mo sọ látàárọ̀ èwo ni kò ṣe ẹ ní network yẹn o kò clear dáadáa lẹ ṣe gbọ́ mi. Tẹ́ bá tún ní when now, mo ní bàbá ló máa wá bí ọ̀gànjọ́ òru. Ṣé kí n sọ fún ẹ nísìn kó lè lọ sọ fún olóṣèlú. Ṣé olóṣèlú ló ń bá ṣiṣẹ́? And I know you are not, but mo kàn béèrè ni o. Mr. Ojo, ọ̀la láti bẹ̀rẹ̀. Ọ̀la yẹn, ọ̀la, àbáàná, àbíjẹta. Ṣé ti bá sọ date fún ẹ nísìn, ṣé tó bá fún ẹ ní $1,000? Ṣé wà lọ sọ date yẹn fún wọn? You see where the problem is? Kì í gbọ́ kankan rárá, etí wa Àṣàkẹ́ ni, àgbọn kankan. I sat here for 1 hour. The last audio that boy, ó yẹ kí a ti mọ̀ pé when now yẹn ṣé mi ni máa fún yín ní when now àbí bàbá Akíntóyè bàbá ò tí sọ fún yín pé kò sí rally now. We have told you the rally is coming.
bàbá máa fún wa ní date. So why are you in a haste? And I hope the message is clear. Fẹ́yìn tẹ́ ní the same doubting mind. Mo kí ẹ brother mi Anjorin, Mr. Samuel Tayo, mo kí ẹ. Well done, my brother. Yoruba land must be free. And tó bá fẹ́ pè wọlé, my studio number is open. That is the only number that if you buy me sorrow. I love you to ask questions. Kò dẹ̀ sí question tó stupid, just like ẹni tó béèrè pé when now. But èmi náà dẹ̀ ti fún ọ ní answer tó stupid. Totally mọ nǹkan tó béèrè. Mo kí ẹ Anjorin Noah, mo kí ẹ Good Day Taiwo, ẹ káàárọ̀. Mo kí bàbá mi Babátúndé níyì, Ifágbèmí, Ifámágbé gbogbo wa ní o. Both the Christians and the Muslims and ẹ̀sìn àbáláyé, let us unite and leave religion aside and support each other, or else Fulani will finish us automatically. Ẹni tó gbé ẹ̀gbọ́n ẹ̀ ní Kòròdú nísìn, ó ṣe mọ̀ pé kò sí àṣẹ ọlọ́pàá ọ̀tẹ̀ sí ní Lagos State. Mo kí Ọláníwájú Táíwò, Ògúnníyì Michael, mo kí yẹn káàárọ̀ sà. Àṣẹ kò sí ọlọ́pàá, kí ọlọ́pàá wà kó má lè wọnú swamp. Àwọn tó wọnú swamp yẹn, kí làwọn fi wọnú swamp? So when we say it is getting closer, kó máa pa àwọn tí Dangote kó dé, àwọn yẹn ti operate already. Kò tí pé 1 month táwọn yẹn dé. I think gbọ́ pé wọ́n kidnap. Ìkòròdú has always been a very, very bad area. And ẹ má dẹ̀ link ẹ̀ pa àwọn ọmọ Yorùbá ló ń jalè níbẹ̀, ló ń ṣe this and that. They are Fulanis that are the one operating. Ní kò sí olè láàrin wa o. Bọ̀ pé wọ́n ń jíyàn gbé ajínigbé yẹn, àwọn Fulani ni. So, kí la tún fi sọ jù bẹ́ẹ̀ lọ? Mo kí àwọn staff wa. Mo kí Mr. Ige Tunde. Mo kí Mr. Badamosi Tayo Ismaila. Mo kí Mr. David Rotimi lẹ́ẹ̀kan ṣe káàárọ̀. A kú ojúmọ́. Bẹ́ẹ̀ni. Then there are messages some of you always say tó jẹ́ pé mọ the implication of it. Especially within your group. Ẹ máa ń gbàgbé pé group tẹ́ wà yẹn, each of your group, mo kí Abiodun George, inú group tẹ́ wà yẹn, kò ń ṣe ẹnìkan lẹ wà nínú ẹ̀ o. Anybody can just find themselves in that group. Ẹlòmíì kan tẹ̀lé láàrin sínú group yẹn because link máa jáde káàkiri all over the world. Bọ̀pá àwọn tí wọ́n jẹ́ politicians ò sí láàrin yín ìrọ̀lẹ́ pa. But it's unfortunate that àwọn ọmọ Yorùbá tí ẹ láǹfààní máa fi kóòdì sọ̀rọ̀ yìí ni, tí ẹ láǹfààní pé nígbà kan you have been given something táwọn kan ò tí ní àǹfààní ẹ̀. Àwọn tí mò ń bá sọ̀rọ̀ ó yé wọn. Or let me put it this way. It's nothing wrong to even put it out so that kó lè yá àwọn èèyàn wa kẹ́ lè mọ̀ pé ẹ ṣe àǹfààní fẹ́ni kankan. All you are doing is you're just dishing out information that should be kept to yourself, and that's all. But more understand, orientation wa ó wà very difficult gan. Kí ni kan tí mo fẹ́ sọ? Israel, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi ká lọ. From what I will say is exactly what some of you might not understand. The importance of what you have already gained. And tó bá ti gain nǹkan kan, into gain yẹn, ó sì máa wúlò fún ẹ. But ó ń wò pé torí pé wọ́n ti fún ẹ ní gbogbo nǹkan tán, torí pé gbogbo tí wọ́n ní wọ́n máa fún yín, but ó ti gain kíní kan tí millions of people láǹfààní àti lọ gain. Torí tí wọ́n gain yẹn, ìwọ tó ń gbọ́ mi tó wà ní group tó máa ń release audio ranù, audio fò káàkiri. Kí ló dé? A ti lọ gain kankan, a ti lọ ṣe kankan, ẹ̀ẹ́dẹ̀ wá ṣe kí ni? Ṣe kankan lé lórí mọ́. Wọ́n pa àwọn kan ní reservist. Simon Ekpa was one of them in Finland. Wọ́n ti train wọn. Kò sẹ́ni tó ń gbé ní Israel tó ń ṣe reservist tí kò ní training. Let me just leave it like that. Kò sẹ́ni tó ń gbé ní Israel léni yóò tí wọ́n ti train.
So wá mọ̀ pé kò ṣe gbogbo wọn ló máa ń lò. Or let me also use this way. So mọ̀ pé ní football there's about 24 team ní club kankan máa ń ní at least 24. Ọmọ orílẹ̀ tí mo ṣe mọ̀ pé 24 ni nígbà tí Tottenham ṣe parade wọn after tó win the European Cup. Gbogbo yín náà lè rí fídíò yẹn tí mo post díẹ̀ náà ẹ̀. Nígbà tí journalist yẹn sọ̀rọ̀ lórí coach yẹn, ó ní all the 24 staff, all the 24 players, they're excited. Ṣé o mọ̀ pé lómi inú wọn láti jọ́ tó ti ń gbá Europa yẹn àti tó ti ń gbá Premier League whatever lórí? How many people knows that? Kí ni wọ́n wá ń train ẹ̀ fún? Bí àyàn tẹ̀ máa yé yín because gbogbo ala like football, even though pé mi máa wà confused pẹ̀lú ọ̀rọ̀ football, even though I live in the UK for many years. Interest me is not in football. Kí ni wọ́n rò pé àwọn tí wọ́n jọ jẹ́ colleagues wọn tí wọ́n kì í lò yẹn, kí ni wọ́n ń train wọn fún? Ṣé wọ́n kàn train wọn pé kọ́kọ́ máa train wọn, àbí wọ́n ń train wọn pé ijó kan lè lọ wà kí another player kó ní injury? Èyí tí wọ́n wá train yẹn ṣé òun lọ́ máa gbé wá sórí? Ṣé ẹni tí kò train tí kò build rẹ̀ tó lè sa 90 minutes or 30 minutes or 15 minutes, ẹlòmíì 10 minutes ló máa play nínú game, but tí strength ò bá wà train, tí body ò bá wà train, tó bá gbé wá sórí stadium pé ó kù 10 minutes kó wá bá wọn defend it, kó wá bá wọn strike, kó wá bá wọn change game yẹn, kódà after 2 minutes ó máa collapse. Ó mọ̀ wá torí wọn train ẹ̀. Each time tó bá lọ sí training tí wọ́n gbá ball tó wà ní training ground wọn, ṣe lòun máa ń jókòó, wọn á ní kó jókòó, ó yá máa mọmi tútù máa wo àwọn tó kù. Ṣé bẹ́ẹ̀ ló ṣe máa ń rí ni? So if you have been given something, àwọn tí mo pass message sí ó ti yé yín. Mo mọ̀ pé ẹ lè má ní làákàyè bẹ́ẹ̀, but mo kàn sọ fún yín pé you have to keep your mouth. Torí gbogbo nǹkan kọ́ níyàn máa sọ nínú group. Ẹ mọ̀ àwọn tó jẹ́ wà nínú group yìí. Ẹ kọ́ lanu gbàgàlà gbòlògbòlà. Ara ń kan wá. Yes, ara ọ̀kan anybody to anybody. Ṣé fi para ọ̀kan Ìgbòho kó wà níta fún 3 years? Do you know the impact of that to him on a daily basis? Nígbà míì ó lè jẹ́ gbà tó bá jí, ó jẹ́ kó lọ wo ilé ẹ̀kan tí wọ́n ní ó ń jò, àbí kankan ṣe ilé ẹ̀, àbí kankan, but ó wà nínú Benin, àbí kó wà ní Germany lọ́dọ̀ àwọn family ẹ̀, àbí kó wà ní Europe níbì kan. Kò lè láǹfààní, àwọn aráyàn lọ. Ṣé ó lè dàbí pé kó lóye lọ fún rẹ̀? Lóòótọ́ kò sẹ́ni tó lóye máa ránṣẹ́ tán ní jíṣẹ́, bó ṣó lè dàbí. So kí ni ara wọn ṣe ń kàn wọ́? Ìwọ ti lọ opportunity táwọn millions of people ní. I am not joking. In tí wọ́n ní lọ́wọ́ yẹn tó kìíní yẹn millions of people ní. So why then tó jẹ́ pé inú group ló ti máa lament pé rí lò kíní kan ṣé tó bá tẹ̀ ní kó wá lò gan sef ṣé ó sì lè rí lò? Because your lamentation is not meant to be on the group. You have had it, you keep it until it will be useful. I'm sure you know what I'm talking about. Ẹ̀yin tí mo bá sọ̀rọ̀, or ẹ̀yin tí ẹ ti gbọ́ àwọn oríṣiríṣi audio ránù bẹ́ẹ̀ nínú group, wọ́n send kan sí mi. I'm just saying, my show. That's the reason why tí bàbá yìí, bàbá Akíntóyè, ẹnu ẹ̀ gbọ́dọ̀ sípò báyìí àti Ìgbòho. Kódà wọ́n gbọ́dọ̀ sọ kankan fẹ́mi náà, wọ́n gbọ́dọ̀ zip ẹnu mọ̀ pẹ̀lú tèmi náà máa wà rough. Wọ́n gbọ́dọ̀ zip ẹnu. Torí ìwọ tó ń lament yẹn, tó bá sọ nínú gúrùpù pé ẹ máa jáde lénìí o, ìwọ ló máa gbé VN yẹn ló máa lọ dọ́ǹpẹ̀ sínú ọ̀dọ̀ àwọn olóṣèlú pé ó ti ṣẹlẹ̀ o. Mo sọ fún yín náà. Even though pé wọ́n sì sọ pé ẹlòmíì wá ní gúrùpù yìí o, ẹ má gbé VN síta o, ìgbà yẹn lẹ́nu. But tí mo fẹ́ fàyọ ni pé nínú gúrùpù tẹ́ wá ní ká má gbé VN síta yẹn, gbogbo àwọn gúrùpù yẹn ṣe lè verify gbogbo nọ́mbà tó wà ń bẹ̀. Ṣáwọn admin ni ṣe rí, I don't think some of us know the capacity of what we are doing. Gbogbo groups pátá tó wà lórí WhatsApp lè verify gbogbo nọ́mbà àwọn olówà behind ẹ̀. Fi ṣiṣẹ́ ṣe. Mo fún ẹ ní 48 hours gbogbo WhatsApp group pátápátá
àwọn tó bá jẹ́ admin ẹ lọ verify gbogbo ìyí táwa gan ní tó jẹ́ ti Koikimedia mo lè verify gbogbo wọn. How do you want to verify them? Báwo mo ṣe fẹ́ mọ̀ tó jẹ́ DSS ẹni tó jẹ́ olóṣèlú ṣèbí kókó ra sim card ní kó dẹ̀ fi sínú fóònù kan kó dẹ̀ add gbogbo gúrùpù kó dẹ̀ máa gbọ́n tẹ̀ ń sọ bẹ́ẹ̀ wọn àwọn ní time wá àwọn èèyàn bóyá inú gúrùpù yìí o ẹ máa follow nǹkan tó ń sọ they can know. So let us be very very careful with some of the things that we say in the group. Kó má jẹ́ pé látọwọ́ tiẹ̀ ló ti máa compromise movement ẹlòmíì rò pé bí àwa media la máa compromise púpọ̀ ní ìtẹ̀wà ní WhatsApp group kan lẹ́yìn compromise movement ẹ̀yin gan lẹ́yìn gbé information síta fáwọn tí kò jẹ́ kó mọ̀ torí pé n tí wọ́n ti fún yín àbí n tẹ́ ti gbọ́ ẹ̀ tún máa sọ síta kátà wá sọ pé group yín wà secure for whatever reason. Why should you be the one to want to change the narrative? So mo kàn fẹ́ fún yẹn sí record so that kí a lè túbẹ̀ ṣe ni. So kò ṣe pé láti fi bá ẹnìkankan wí. Nobody is perfect. We're trying all our best to continue to protect the integrity of this movement until tó máa fi di country tí gbogbo wa máa wá jubilate tá máa celebrate tí inú wa máa dùn tá máa yọ̀. But má fi gbogbo in tí o ti níyẹn kìíní yẹn ó ti yé wọn àwọn tí mo bá sọ̀rọ̀ wọ́n mọra wọn báyìí nísìnyí wọ́n wò mí báyìí àbí àwọn tó mọ̀ wọ́n ẹ sọ fún wọn pé let them keep their mouth shut ẹ tẹ̀ shut ẹnu yín díẹ̀ báyìí bẹ́ẹ̀ náà ṣe sọ fáwọn náà pé ká shut ẹnu wa nígbà míì ẹ̀yin náà shut ẹnu yín ẹ shut ẹnu yín yẹn díẹ̀ wọ́n ti kó wa lọ síbi o àti ìrìn àjò lọ báyìí o gbìrìgbàrà kí nǹkan tó ṣẹlẹ̀ kí nǹkan tó ṣẹlẹ̀ ìyí ni Saheed Bọ̀tá ṣe títí ẹ wo the end result ẹ kọ́lọ̀ fọ́run kẹ àwọn tó mọ̀ dáadáa ẹ̀wọ̀n kẹ́mi ní mo tún mọ̀ àwọn tó tún mọ̀ dáadáa ó sì ní ọ̀kan tó sì pè mí mo ní dárúkọ state yẹn pé kò bá má jẹ ọmọ Bọ̀tá rárá pé kí ló ní ìdẹ̀ yẹn fún kò ní ìdẹ̀ náà tí situation bá da lọ́hùn á padà bọ̀ ńlé náà ta lé ẹ kúrò lé ta ló lé ọmọ Bọ̀tá kúrò nínú Yorùbá nation movement ṣé Ìgbòho náà ń lé àbí Bàbá Akíntóyè àbí Koikimedia èyí mọ̀ tẹ́lẹ̀ ni ṣe kàtàlógún ọmọ Bọ̀tá tẹ́lẹ̀ ṣèbí platform ló ti dé ṣèbí platform Koikimedia lọ́mọ Bọ̀tá ti dìde òun kan náà ni warrior òun kan náà ni journalist òun kan náà ló fẹ́ lọ di ajagunta àbí and the same thing lòun náà ṣe tó confuse àwọn kan níjọ́ náà lọ́hùn bó ṣe ní kó lọ ṣe kinní yẹn tóun náà ṣe náà ni to confuse ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn and I'm just trying to be coded o fẹ́ kí n lámọ́lẹ̀ mọ́ bọ̀ má bẹ̀ lámọ́lẹ̀ okay tó bá ti yẹ bẹ́ẹ̀ yẹn kò lè yẹ for life nìyẹn. Now let me quickly just now bring us back to some awareness that I want us to look into. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ Ọmọlúàbí Apparel lóòótọ́ mo kí n dárúkọ wọn ní gbogbogbà which I should be doing because iṣẹ́ tó ń ṣe ní background kọ́nà kó san gbogbo alẹ́ sàn rẹ̀ fún iṣẹ́ tá à ń ṣe. Mo lọ bẹ́ẹ̀ mo ṣe kẹ́yìn tẹ́ wà lórí channels wa kọ̀ọ̀kan tẹ́ ń gbọ́ wa from the YouTube all the way down to our other platforms across the network. I'm gonna release audio yẹn like I said I'm just sending it out so n tó bá ti bá pàdé ẹ bá wa ṣe kíni ẹ bá wa share káàkiri. Orúkọ mi náà ni Olayomi Koiki. I have probably maybe an hour left àti ṣe 1 hour 40 minutes. We see how far more we can do before we go further. So before then mo dúpẹ́ lọ́wọ́ Abiodun George, Ayinde Usman Mokiyin, Moki Shafiu. I am not used by politician, I swear, okay? Àárín ara yín lẹ máa mọ̀ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Assalamu alaikum náà ṣe ti kí àsùbá, Ọlọ́run bá ń dúró tì yín. Gbogbo tí gbogbo wa lọ kọ́ ní polytechnic, ní university, ní alọ́kọ́ṣẹ́, táàrí kankan fi ṣe. Nàìjíríà ni o. Nàìjíríà ni o. Ẹ lè rí funding kankan pé mo sọ fún èmi kàn wọnú bank ní UK wọ́n ní kí n gba loan látara pé mo wọ́n rí income mi tó ń wọlé ẹlòmíì ò tí ì rí proper income nínú Nàìjíríà ẹmọ tó ń pè ní income pé stable owó wọlé fún ẹ continuously in the last 4 years in the last 10 years of this APC government kò ń ṣe pé ẹlòmíì ò tí ì rí stable income in the last 10 years of this shit old government tó ń pè ní APC. Irọ́ parọ́ fún irọ́ òní gbogbo wọn.
mo kí Mr. Sunday Káyọ̀dé, so mo kí bàbá mi Ashimi Wakilu, mo lọ bẹ́ẹ̀ mo kí Mr. Abdulfatai. Yoruba nation ò tako Islam, kò dẹ̀ ní pé as a Muslim I was born into Islam, kò ní kó má kírun wákàtí márùn, kò sọ fún ẹ pé dandan ni o gbọ́dọ̀ gbé ìṣẹ̀ṣe sínú yàrá ẹ kó máa tẹ́kù sí, kó máa tálá sí, kó máa lọ bògún. Tá bá ní ká lọ bògún mọ̀ bẹ́yìn Muslim tẹ́ fi lọ ṣògùn àbí ẹbọ but èyí náà ní àwọn kankan nínú Quran kúnkúṣì lọ máa ń pè mọ́ money, especially tó bá ń ṣe wúrìdì. I have done it before. Wàá máa pe àwọn wòlíì ńláńlá tí ó jẹ́ pé àwọn ti connect ẹ̀mí wọn pẹ̀lú Elédùmarè tí wọn àbọ́lọ́run tí wọn. Ọmọ wúrìdì wọ́n máa ń táṣọ funfun báyìí. Wọ́n ń ṣe ní London náà, wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá. So ètò ìwọ mọ̀ yẹn ni wọ́n máa pè. Wàá máa pè wọ́n pé bá ṣe ń gbéra pa fẹ́ dìde yìí, gbogbo ẹni tó bá gbọ́wọ́ sókè fún ọmọ Yorùbá kan kí báyìí kó ṣẹlẹ̀ sí wọn, ẹ máa bá wa sọ bẹ́ẹ̀. Ní kẹ́ lọ bògún o as a Muslim, mo fọ́sẹ̀ pé kó lọ bògún o nígbà tó believe in it. Wàá máa bẹ́ẹ̀ ni àwọn tó ń ra àǹjọ̀nú against wa, àwọn náà máa pa àǹjọ̀nú fún wọn ni. Ẹ máa pè wọ́n lóríṣiríṣi. Ìwọ tó bá dẹ̀ jẹ́ Christian nìyẹn, o gbọ́dọ̀ ní nǹkan tí wọ́n náà máa pe. Tí wọ́n bá lè pe tàbá tí àdá, wá tó wà ní Bible kò fi gégùn fún gbogbo àwọn olóṣèlú. Àwọn olóṣèlú bá ń ṣeré o. They are gearing up. Gbogbo àlárín tán rápa arágbádá òfò, ẹ̀rí gbogbo wọn. Ẹ̀rí Arẹ́gbẹ́ṣọlá, Arẹ́gbẹ́mu gbogbo wọn pátápátá. So mo lọ bẹ́ẹ̀ mo kí ẹ̀yin Muslim o. Mo kí bàbá mi Fatai Ṣówẹ̀mí mọ́. Ọlọ́run àdúró tì wá, Gani Olóyèdé mo kí ẹ. Mo kí grandma o, ìyàwó Esther Adéọlá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Mo kí Mr. Ọláyínká. Ìtawà kan sọ ni pé our tradition has been bastardized. Àjẹ́ ni wọ́n, oṣó ni wọ́n, emèrè ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, olóògùn ni wọ́n. Mo jọbẹ̀ yọ̀ lánàá, mo ṣe olóògùn. That is what we are. In tí Britain ṣe fún wa nìyẹn. Ìbàjẹ́ tí Britain gbé sí wa lọ́wọ́ nìyẹn, but Britain kan ló máa sọ who we are. Bàbá Akíntóyè ti sọ fún wa. Mo kí Mr. Spark, mo kí Mr. Bank. Koiki, it's not possible to ignore the nonsense of political people who pretend to do Yoruba nation. Yoruba land is bleeding. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan-an mo kí ẹ káàárọ̀. Dr. Adéwálé, kò easy láti jẹ́ doctor, ìyẹn máa kàwé débẹ̀ ni. But Nàìjíríà wá kàwé, gbogbo doctor ti yá dànù. Bẹ́ẹ̀ni, àtẹ̀fẹ́ máa gbàdúrà pé kí wọ́n Nàìjíríà ṣẹlẹ̀ sí wọn, because ó bá ṣẹlẹ̀ sí wọn lè lọ jẹ́ kan náà family wa. Sometimes you want to think like that. Sometimes you try to say, lóòótọ́ ó máa ń ṣẹlẹ̀ sáwọn èèyàn. Mo kí yín o, Oyèrónkẹ́ Ọláníyàn, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, orúkọ là ń pọ̀ bá. We love Yoruba people, we love Odùduwà. Mo kí ẹ Clement, ó dà kí mo rí Clement lẹ́ǹkan, mo kí Àṣàdé, mo kí Adébọ́lá Lucas, mo kí Mr. Michael. Let's forge ahead quickly. Mr. Koiki, please, my regard to Bishop Adesina. Bishop busy. I'm sure he might probably be waking up. Àwọn èèyàn ṣe ń jí ni. Ẹni tó bá dẹ̀ jí, sáyé ni ó máa ní, mo ṣe wà láyé. Ẹni tó bá sùn tó bá ti jí, another realms ló ti máa rí rẹ̀. Á kàn pé, àdúgbò wọn, ẹ ti débí bàbá. Ẹni àti débò. Ẹ̀yin ti kúrò láyé. Mo ti parí iṣẹ́. Àwọn lọ nìyẹn o. Mo kí ẹ Tùnú Báńkì Grammar. Mo kí ẹ Yẹmí Fátókí gbogbo Island. Gbogbo ẹ̀yin lọ́jà, ẹ̀yin bàbá lọ́jà. Nigeria is a destiny. Ó ti waste life too much. Kò ṣe máa sọ. Kò ṣe rectify. Ó ní mo ṣe pé àkọlé tàárọ̀ yìí, Yorùbá independent country. Ìyẹn mo kàn fi ṣàlàyé rálì.
mo lè ti ṣàlàyé ẹ̀, ọ́díò tí ń jáde díẹ̀díẹ̀, gbogbo ẹ̀ tó bá ti ń bá ọ́díò yẹn pàdé, ẹ tó bá fẹ́ pè wọlé studio number ẹ lè pè wọlé. Mo kẹ́yìn tẹ́ wà ní South Africa, mo kẹ́yìn tẹ́ wà ní Libya, ẹ̀ tó wà ní Libya lè kọ́ at least bungalow sílé, ẹ̀ tó wà ní Nàìjíríà ò lè kọ́ bungalow. Mo ṣeré Libya láti ìgbà tí wọ́n ti pa Gaddafi kò níjọba, ìjọba méjì ló ń ràn nínú Libya yẹn o, but ayé wọn sì dájú millions of Yoruba people lọ, kò ń ṣèpè. +44 74 044 059 17. Obì yìí mo ní kọ́ bá mi rà lájọ́ yìí, mo tẹ̀ mọ́ reason tí mo ṣe fẹ́, mo ṣàkọ́ ní ẹ̀mọ̀, mo kàn fẹ́ tí o bá dẹ̀ jẹ́ púpọ̀ ó máa bẹ yín èèyàn jẹ, but ẹ mọ iye owó ta lè máa make pé a fi máa gbin obì ká máa export ẹ̀. Kò sí traditional wedding kan tó fi ṣe tó jẹ́ ti káàárọ̀ òjíire o lágbàáyé ọgọ́rọ̀ nídìí obì. Ṣé mo parọ́ ẹ̀yìn yá wa? Obì wà lára nǹkan tó máa request fún. Kí ló dé táwa lè gbin obì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ká máa tà ká máa fi ṣọrọ̀ ajé kó jẹ́ income wa? Nǹkan pàtàkì lè fi ṣe ọrọ̀ ajé. Ànídìí málà kó ṣe máa ta obì fún wa. Àwa fúnra wa gan okòwò kan nìyẹn fún wa. China ní sí àná bẹ̀rẹ̀ sí ń gbé obì nísìn, wọ́n máa ta àwọn máa market gbogbo nǹkan ni. Technology a máa enhance ẹ̀. Ẹ máa ká máa rò pé tá bá gba country, the one thing tí máa tún gbọ́ continuously mo gbọ́ VN kan náà. Àwọn diaspora wọn ò mọrú ìyà tó ń jẹ wá. Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni wàláì bẹ́yìn bá ń gbin obì yẹn, àwa mídíà máa bá yín mákẹ́tẹ̀, a máa ṣe exhibition of obì ní gbogbo ilẹ̀ Yorùbá. Ó dára báwọn èèyàn mọ the importance of káfí dádúró àfi gba country là ń pè. A máa gbé obì wá sínú stock market. Ṣé mọ̀ pé àwa kọ́ là ń determine gbogbo kan? Àwọn òyìnbó ló ń determine èyí tẹ́ ń ta gáàsì yín nínú Nàìjíríà ní international market. Àwọn ló ń determine crude oil, àwọn ló ń determine this, ló ń determine that. Ṣé wọ́n lórí méjì ni? Now coming back to ṣé APC máa fix Nàìjíríà? APC ta ló sọ fún mi pé APC máa fix Nàìjíríà? Ó ní fídíò kan tí mo fẹ́ play, fóònù náà ni máa lò since tí mo record mo nísìn, but mo ṣe ń send audio síta. Máa play audio yẹn fún yín nísìn. Ẹ jẹ́ kí n gẹ́tẹ̀ jáde ní bíbá. Ẹni tó bá ní ìbéèrè ẹ béèrè, bọ̀ ẹ jẹ́ ká wà careful pẹ̀lú àwọn ìbéèrè kan tá a máa ń béèrè. Mo kí Ọpẹ́, Ọlọ́run bá ń dúró tiẹ̀, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. Mo kí Mr. Adéwálé Abdulwasil, mo kí Mr. Ibrahim. Ṣé gbọ́ Mr. Gbàdámọ́sí ní no stable income for 6 months. Mo bá bàbá kan sọ̀rọ̀, wọ́n náwọn sí níbi iṣẹ́. Yes, that obi we Ìjẹ̀ṣà have it. Ẹ wọ́n mọ̀ pé ìrísí mú kọ wá inclusive even though pé mọ́mí wa kan l'Amẹ́ríkà ló ń sọ̀rọ̀ obì, mo á ní kọ́ lọ́ bá ń rọ́bì wa. Ilé nísìn wọ́n ní olójú mélòó lélẹ̀ 1 2 3 4 5 olójú márùn-ún. Olójú mélòó lélẹ̀ 1 2 3 olójú mẹ́ta. Èmi ò tẹ́mọ̀ kó bó ṣe máa ń wò nìyẹn. Ẹ̀wọ̀n pé àwọn kìíní àmọ̀ má fọwọ́ kan obì kìíní kan wọ́n ti ṣẹ́tẹ̀ láwọn Nollywood yẹn bá wèrè ni wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́ gan pẹ̀lú àwọn fíìmù òfò kan tó ti ṣe. Ojú mélòó lè ní nísìn 1 2 3 4 ojú mẹ́rin. Ojú mélòó lè ní nísìn 1 2 3 4 ojú mẹ́rin náà lè ní. All these things already látòkè báyìí ló ti máa wò, wọ́n fi mọ iye ojú tó ní. APC ẹgbẹ́ wèrè, ẹgbẹ́ janwe, ẹgbẹ́ criminal. Mo látàrí náà, àtàrí wà ní yàrá. Nísìnyí mo ṣẹ̀ ní gbogbo àwọn kan mẹ́yàn tẹ́lẹ̀ obì lẹ́fẹ̀ẹ́ máa fòbí ṣe. But now because we understand the importance of it, obì àtàtàrí àti orógbó àti oyin àti àádùn àwọn kan tó lè fún wa lówó. Bọ̀ àkọ́kọ́ gbọ́dọ̀ kúrò nínú system tó ṣiṣẹ́.
mo rí àwọn APC Yẹmí Fátókè kò ní tán bẹ̀ fún láíláí ẹ má wá gbàgbé kí gbogbo wa ká túbọ̀ jẹ́ kí ìgbìyànjú wa yẹn mo mọ̀ pé ojú ń kàn wá ojú ń kàn gbogbo wa ojú ń kàn mí náà bàbá ò ní pẹ́ dá wa lóhùn that is the fact bàbá ò ní pẹ́ dá wa lóhùn òwá àti bàbá kó tó dá wa lóhùn yẹn ká ṣe máa ṣe rí a lè mobilize tán a máa mobilize ni mo bá àwọn kan sọ̀rọ̀ ní state kan lánàá kódà ẹni tó pè mí pẹ̀lú wọn kọ́kọ́ ń doubt ẹ̀rọ kò just like wọ́n ti lóríṣiríṣi Mr. John Boko mo kí yín gbogbo ẹ̀yin South Africa mo kí yín o mo kí Yorùbá freedom nígbà tẹ́ni ẹ connect mi pẹ̀lú wọn tí mo ní èmi lágbẹnusọ gbòòwò tá à ń sàrọ̀ pé Yorùbá nation lọ́nà àbáyọ kankan ẹ mọ̀ pé mi ò sí pẹ̀lú wọn later lẹ́ni yẹn sọ fún mi pé body language wọn pé kò rí lè orógbó bẹ́ẹ̀ ni orógbó but eventually because I don't want to be going into all the details come and look at ṣe ti role opportunity but eventually we came back to be like that pẹ̀lú èmi àtàwọn àjọ ṣe meeting yẹn nílẹ̀ Yorùbá nípínlẹ̀ kan mo kí ẹ Johnson and Johnson báwo ni iṣẹ́ wẹ́dà kúkú ti dá nísìn gbogbo iná lẹ́yìn ọ̀nkí ara ní UK Mr. Thompson mo kí yẹn káàárọ̀ gbogbo iṣẹ́ ń jẹ́ àbí nígbà táwa ti ṣe 1 hour níbí ìgbà ẹ máa sanwó 3 hours mi láàárọ̀ yìí £33 ní máa gbà lọ́wọ́ yín mo dẹ̀ ní ìdòwò yẹn láàárọ̀ yìí £33 bí bá dẹ̀ pé náírà lè fẹ́ fún mi ṣe bá lọ síbi iṣẹ́ náà ìyẹn á dẹ̀ wá bí iṣẹ́ báwa máa wo aago ni òyìnbó pẹ̀lú aago tó bá ti ń pé 3 hours báyìí irú ìtẹ́ àwọn máa ń ṣe jára Johnson and Johnson nísìn tó bá ti ṣetán níbi iṣẹ́ òun tó ṣe jára yẹn mí pé wọ́n máa san overtime bá dúpẹ́ fọ́lọ́run mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sẹ́ni tó bá fẹ́ pè wọlé like I said the line is open kápọ̀ túbọ̀ máa ṣe gbìyànjú mo kí Mr. Olayinka my brother if I want to buy orógbó here I must have like 10k ìlú wo lẹ́wà tẹ bá fẹ́ orógbó mélòó nìyẹn máa jẹ́ ṣé mẹ́ta àbí mẹ́rin people are really hungry no lie kò lè sí gbogbo yẹn inflation pọ̀ gan Nàìjíríà ìyà ń jẹ àwọn èèyàn gan ẹnì kan ló mọ̀ ni a lè máa ra data fún gbogbo yín a lè fún gbogbo yín lówó èèyàn kan fẹ́ bíbà tẹ́ kó fẹ́ fọwọ́ gún mi lójú lánàá yìí gùn ní ẹ má rò pé bí a bá ṣe jókòó sí bíbà pé bọ́bọ́ ìṣe máa náà lówó lọ́wọ́ irọ́ lòun pàjáre yes àṣírí ń bò àṣírí mi ò rẹ̀ tú rí gbogbo ń ṣe pa ní bí àwọn èmi fẹ́ kọ́ńtì tó lè fún wa ní gbogbo tá à ń béèrè fún yìí ẹlòmíì nísìn òkè bọ̀bọ̀ kan nísìn lára àwọn tajọ́ ń ṣe Yorùbá nation ó fọmọ Ìgbò kan lówó lamẹ́ríkà $10,000 ó fẹ́ ra mọ́tò àtowó àti mọ́tò ìwà sílé àwọn ni Mr. Koiki mo kíyà mi mo folúkẹ́ pé báwo mo ṣe lè help àwọn Ìdòwú má ti mú kí ẹ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa mo kí gbogbo yín o ẹ tí ì bá kí ẹ má fi ṣèbínú rárá mo kí Mr. owó ṣe ní wá ní ẹ̀ àkókò wà níbà ò kí wa àwọn tó mọ̀ náà ló máa ń kí Tokyo 778 mo kí ẹ Mr. Taiwo beauty àmọ̀ pé màmá dáadáa màmá lálẹ́ baríkà mo ti sọ ti Kòròdú yẹn lẹ́ǹkan Lagos State ni tèmi Sanwó-Olú ti ní kéńké quiet pé Lagos State wà safe kí yẹn máa pariwo mọ́ Lagos State bàbá jókòó sí bíbà mo sọ pé wọ́n máa wá àtàkì Èkìtì àti Kogi ìyẹn kan bí mi pé mo ti gbọ́ yẹn ṣé màá ti kidnapper jọ ń ṣiṣẹ́ ni ẹlòmíì ò mọ̀ pé mídíà ni wá tó bá wá sórí péjì wa tá a bá tún post nǹkan míì wọ́n ní ìyẹn kan tí mo post nǹkan kan bí àwọn football Tottenham ó ní yìí sí ó ní kò ṣe Yorùbá nation mọ́ kò yé wọn orientation wọn lò gan IQ wọn ó ṣábà báyìí ṣábàlà ṣẹ́yìn tẹ́ ń lo data pé mo wà ní Africa internet méjì ni mò ń lò simultaneously ìkan wà níbà ìkan wà ní yàrá simultaneously pé mo wà nínú Africa ni mo sọ ìkan ló ń blink níwájú mi yẹn nígbà tí mo kọ́kọ́ ẹ rí pé internet ẹ̀yin náà complain mọ́ náà owó ni tó bá di ìparí oṣù yìí nísìnyí a máa san owó yẹn tó ń ṣe ọ̀rọ̀ owó kékeré so tá a bá ní kẹ́ fún wa lówó ká fi ń ṣẹ̀fẹ̀ àwọn nǹkan tá a máa fi san náà nìyẹn ta ló complain mọ́ nísìnyí pé YouTube mi kò clear mọ́ complain náà bọ́ owó ni so wọ́n ti fìyà íńtánẹ́ẹ̀tì jà àwọn èèyàn wa nílé mo kíyà wa Táíwò Kíkẹ́ Fásọmí ẹ káàárọ̀ wọ́n ti suffer àwọn èèyàn wa gan and the consequence of that is
ká kúrò ní Nàìjíríà bẹ́ẹ̀ ni mad people all over the place àtẹ̀ló mad people yẹn mọ́lẹ́ni ọjọ́ mẹ́ta mo kí bàbá mi Adébánjọ àwọn olóṣèlú wọ́n gbé gbogbo step towards 2027 Ọlọ́run ní fún wọn ṣe àwọn alálẹ̀ ò ní fún wọn ṣe but ṣé àwa máa fún wọn ṣe àfi fún wọn ṣe àbí that means pé ká lọ máa mobilize kò sí bá ṣe lè mobilize tí kò tún ní kù díẹ̀ síbì kan mobilization yẹn mi pé kò máa fi tó àwọn tiẹ̀ létí nílùú bó ṣe wà ní Lagos State pé ìyá mi ó ṣeéṣe láìpẹ́ o láì jìnà kí bàbá wa Professor Akintoye tó bá níta ló ń jẹ́ bẹ́ẹ̀ bàbá dáadáa bàbá tó nífẹ̀ẹ́ àwọn ìran ẹ̀ wọ́n máa kéde pé ká jáde láìpẹ́ ọ̀ kó jẹ́ pé wọ́n ti wà wẹ́ tẹ́lẹ̀ pé wọ́n mọ̀ pé ń ṣe Yorùbá nation mo ti pass message lánàá síta àwọn kan ti ní ká pass message sáwọn ọba wa náà mo ní ẹ jẹ́ ká sì jẹ́ káwọn ọba wa kọ́ wà bọ́ ṣe wà ṣe ráwọn governors gangan èèyàn kan dẹ̀ wá sọ fún mi nínú message tó send padà sí mi pé 3 months ago ní Dàpọ̀ Abíọ́dún ti sọ fún wọn ní state pé tó bá gbé rally kan dé state kọ́ ṣe báyìí kọ́ ṣe tọ̀hún Dàpọ̀ Abíọ́dún mo ti sọ yí ẹ̀tọ́ bí kò dàgbà tó ilẹ̀ Yorùbá òkè tó ń pè wá mọ̀ bẹ́ẹ̀ jẹ́ sáré post àwọn tí kí wọ́n gbé kọ́ọ̀lì yín mo nílẹ̀ kan sí Dàpọ̀ Abíọ́dún àmọ̀dún tó bí ẹ so o lè stop Yorùbá nation rally nínú Ogun State ìrọ́lù pa ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyá wa tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ ká tó sì máa tẹ̀síwájú orúkọ mi náà Ọláyọmí Kóìkì lẹ́ẹ̀kan sí láti iléeṣẹ́ wa ìkànnì wa tẹ́ ń pè ní Koikimedia tí bá sọ fún ẹ má bínú ìyá mi kẹ́kẹ́ tí ẹ wo ṣòkòtò tí mo wọ̀ yìí ṣe ń rí tí bá sọ fún yín pé ẹni tó ń ran ilẹ̀ Yorùbá lọ ti ran ẹ ní believe wallahi tallahi sọmọ mi láìláìsí láhùwà Muslim tó bá sọ bẹ́ẹ̀ kó ń parọ́ ilẹ̀ Yorùbá lọ ti rán ṣòkòtò yìí ẹ máa rò pé ready made tó wá láti Italy àbí Spain ni ẹ wo bó ṣe rí lára mi ṣé wọn náà rí ìdí mi lọ wò lẹ́yìn yẹn ìdí papò àti ṣiṣẹ́ jórí jókòó ẹ̀yin náà wo ṣòkòtò yìí tá bá export ẹ̀ ní millions of it ẹ̀wù tó máa mú wọlé fẹ́ nìyẹn iṣẹ́ pọ̀ àkọ́kọ́ gbọ́dọ̀ dádúró ná ẹgbọ́n sókè ìyá wa ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí àwa nìyẹn ẹ máa padà sí ẹni tó ra mọ́tò 10,000 yẹn ẹ jẹ́ kí ìyàwó ìlànà tán ẹni tó ra mọ́tò yẹn ọwọ́ ọmọ Yorùbá lẹ́yìn kó ti rà á ó ti lọ sanwó fún ọmọ Yíbò tán ọmọ Yíbò owó ti hang sí Amẹ́ríkà mọ́tò rèé kò wálé owó rèé kò dá padà wọ́n wá ń pè mí mo ní tèmi gbé dání pọ̀ jù yẹn lọ mo rẹ̀ gbé l'Amẹ́ríkà ẹ má bínú ìyá mi pé mo tún interrupt yẹn mo bẹ̀yìn torí Elédùmarè jọ now kí mo fẹ́ fà bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé country tó ń ṣiṣẹ́ dáadáa ó máa ní procedure tí irú àwọn kan bẹ́ẹ̀ yẹn ká fi lè handle ẹ̀ but right now ó ti di pé báwo la ṣe fẹ́ ṣe I don't know how that person will return that $10,000 kò dẹ́ni pa fẹ́ pa ọmọ Igbo jẹ ọmọ Igbo lọ́pọ̀ wọ́n ti send orúkọ mọ́tò yẹn gbogbo ẹ̀ sí mi details ẹ̀ but I don't live in America mo dẹ̀ sọ fún wọn pé I don't know how wọ́n á sọ fẹ́ nìyẹn pé kí ló dé tí wọ́n rà lọ́wọ́ ẹ̀yìn nígbà tẹ̀yìn ta mọ́tò ara problem náà nìyẹn wọ́n fẹ́ yẹ kẹ́ nìyẹn jèrè àfi báwọn Yorùbá ṣe kọ́nà kó wà pẹ̀lú wa mo ní interrupt mọ́lẹ̀ kan sí ẹgbọ́n sókè mẹ́yà mi. ẹ káàárọ̀ kó ètò. àwa ni ẹ mọ̀. àgbójúmọ̀ ni mo bí fún ibi iṣẹ́ tí mo wá níbẹ̀ wà lórí program. mo sẹ́ẹ̀dì ilé ẹ̀sẹ̀ ní àná mo sẹ́ẹ̀dì ẹ̀ ní mo program rẹ̀ mo ti ẹ̀ nìyẹn so mo wá sẹ́ẹ̀dì ẹ̀ sí gbogbo àwọn tó wà nílé. tó nínú àwọn tó wà nílé tó jẹ́ lọ́ọ̀yà ṣe ti ló wá ní ló wá kópa tí wọn gbé lára wá rí mẹ́sẹ̀jì ẹ̀ ló wá ní ẹni má dáhùn ọyàn lóhùn kò sí kankan tó jẹ́ Yorùbá nation lọ́ọ̀yà ni o ó wá ní kò sí ọ̀kan tó jẹ́ Yorùbá nation níbi kankan kí má jẹ́ káwọn èèyàn máa dìsíìpù mi kò sí Yorùbá nation níbi kankan wọ́n fi ń kówó jẹ ni wọ́n fi ń ṣe kíní kan ní mi but mi ò reply yẹ ṣé ti mi ò reply yẹ mi ò reply kò sọ anything. Most àwọn tí mo sẹ́ni bí ẹnìyẹn wọ́n wà lé wọ́n ní ẹ má lè jókòó síbi kan gbogbo bá ní tí ọmọdé ń pariwo látijọ́ ẹ̀. èmi máa ń sọ wọn ní àjẹ́ níbi ní ṣe bọ́mọ Yorùbá kì í
ọmọ Yorùbá ni yín náà ẹ̀sẹ̀ wà nínú Nàìjíríà yẹn náà ní bí nǹkan ṣe rí nínú Nàìjíríà ṣé bó ṣe yẹ kí ìlú ṣe rí nìyẹn àníyàn kan sọ fún mi mo tẹ́lẹ̀ bí ẹnìkan ti bí aláàbò sẹ́ni ẹ sọ fún mi pé ṣé àdàlà fẹ́ gbé sí Nàìjíríà tàbí fi pín Nàìjíríà rẹ̀. mo níwẹ̀ẹ́ wàhálà lẹ́kọ̀ọ́ kò lè ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀ nígbà tó bá dé tán ẹ fojú everybody máa ń tẹ̀. àwọn politician ẹ̀yẹ kò sẹ́ni tí wọ́n lè ṣe àkọ́ni kan tẹ̀ sọ lánàá tó wà lórí ẹ̀ pé everybody lọ múra káwọn kí náà ti kó pẹ̀. mo dẹ̀ lọ́lọ́pàá kan lórí fóònù mi mo sẹ́ni ẹ̀fẹ́ nìyẹn kọ́ sẹ́ni ẹ̀fọ́ Nàìjíríà ti sọ ẹnìyẹn ṣé ti ẹni bẹ́yẹn mo sẹ́ni bí ẹ̀yẹn ẹni aṣá máa fi pé gbà wo ni gbogbo ìgbà tí kò ní ojú kò ní tìrì wá da ìrìn àjò yẹn rú nígbà yẹn ló ń fi nígbà yẹn yẹn máa wọ̀ ẹ̀ máa lọ rí mo tún tún sẹ́ni bí ẹ̀yẹn tí wọ́n náà pé mo bá ìkọ́tẹ́ bírì lọ́wọ́ mi ẹ̀ bá ìwọ̀ àti fẹ́ bẹ̀rẹ̀ so nǹkan tí mo fi pẹ́ kí n dá sí ilẹ̀ tí wọ́n ẹ pé ètò ni ẹ ṣe gan ni. ẹ bá wọn sọ fáwọn Nàìjíríà ẹ bá wọn tẹ lórí prógámù yìí kí Nàìjíríà sanwó àwọn tó ń ṣẹ́ ní ẹ bá fi ẹni tí mo sọ yìí tó ṣe yìí àbí láti ẹ̀ nígbà tí mo lọ lé ó ní òkè fóun lówó pé kó wá nílé kó wá mú ìgbà tí mo tún dé náà láti bá kẹ́tọ̀ ó tún gba owó tún yáwó lọ́wọ́ tí wọ́n béèrè owó mi lọ́wọ́ ẹ̀ àwọn máa sọ fún mi pé Nàìjíríà ẹ̀ bá ti pé wọ́n ọ̀kan owó fóun. àbọ̀ ti sanwó tọkàn ń parọ́ wọ́n lè ti sanwó yẹn. mo kàn ń sọ ní ẹnu kókò yẹn pàǹdí fẹ́ Nàìjíríà mo kàn ń sọ ní pé orí ẹ̀kọ́ lè ti san kóun náà má ṣe dánwò yẹn padà. wọ́n lè ti sanwó fún jàre kókò máa gbé yín. ó lè ti sanwó kókò máa fi gbawó lọ́wọ́ ẹ̀yin ni. Okay. bí wọ́n ti sanwó tó fẹ́ yẹ kẹ́ mọ̀ ọ̀dà ẹ̀ ṣe gan ni mà bí wọ́n ti sanwó ìyẹn ló ṣe ká gbé ọ̀rọ̀ yẹn wá sórí ṣùkọ́ tó bá máa gbé wá sórí social media àṣà sọ pé orúkọ ẹni báyìí ọ̀rọ̀ báyìí o ṣe má wọ́rí nípa ẹni yẹn Ọlọ́run á jẹ́ kí owó tẹ ya Ọlọ́run á jẹ́ kó lè dá padà bí ìgbà tó rí pé alójú àánú yẹn náà la fi ya ní owó ojú àánú yẹn náà la ṣe sílẹ̀ Yorùbá fi débi tó dé kọ́lọ̀ kó ṣàánú wa kó wà pẹ̀lú wa ẹ̀yáṣẹ́ Olódùmarè á dúró tì wá kò ní fi wá sílẹ̀ mo kí ìyàwó tí wọ́n bá wa dá sí ètò náà ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ brọ́dà mi mo ní mo máa gbé débẹ̀ wọ́n pẹ̀lú kan ní Eritrea kó tó di pé brọ́dà mi wọlé àjọ máa ṣètò yìí náà ni wọ́n pẹ̀lú kan ní Eritrea ta ló mọ̀ tán pè ní ìlú tán pè ní Eritrea mo wo fídíò òyìnbó kan ọmọ England ó lọ sí Eritrea fún 3 days mo wá lọ béèrè lọ́wọ́ Google pé how did Eritrea gain independence ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí mo fẹ́ ká farabalẹ̀ ká jọ gbọ́. Eritrea is the same situation tí wọ́n kó wọn papọ̀ àwọn olókó wọn papọ̀ Britain pẹ̀lú Ethiopia. Eritrea now gained independence from Ethiopia. Ẹ ṣé gan ni all times beautiful. God be with you, Mr. Kolawole, as you join the broadcast. Ẹ jẹ́ kí n ṣe dúró díbẹ̀ brother mi Yorùbá freedom ẹgbẹ́ òsókè máì tí lọ freedom ń ṣe tán fún yàn for life kò ń ṣe mọ́ínmọ́ín kò ń ṣe ọ̀lẹ tí ọ̀lẹ ní ẹ̀kọ́ àbí kò wá ní ẹ bá mi wá àkàrà elépo nígbà tó bá ń lọ sọ́nà ìlú òkè èèyàn máa ń determine life ẹ̀ kò fi gba freedom bọ̀ kò ń ṣe gbogbo èèyàn ló lè determine life ẹ̀ bí olóyè Ìgbòho kò wo billions of naira tó ń lose mo kí ẹ Ṣakiru kò wo pé gbogbo ohun tí ẹ̀yin tí ẹ ń sọ̀rọ̀ against ẹ̀
ó sì ń sọ fún mi èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ lánàá we are in communication every day privilege ni bí bá pè tó bá busy pẹ̀lú ìyàwó àtọmọ á pè mí padà ẹ má fi ikú dẹ́rù bá anybody ikú kan pa wá nísìn àlẹ́ ní ikú ẹ̀yin olóṣèlú là ń sọ fún pé ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ìkó di ṣọ àtàyànyàn àwọn èèyàn ń para ju ebi gan lọ pọ̀ sí lórí ẹlòmíì ò tẹ̀ ní smartphone mo pe bàbá kan lánàá no àwọn lọ pè mí fóònù ìyàwó wọn lọ fi ń pè mo lẹ́yìn ní fóònù mọ́ ni wọ́n náà wọ́n ní fóònù nígbà táwọn lọ síbi iṣẹ́ fóònù àwọn lẹ́tì bàjẹ́ staff mi lásán gan tó lọ repair fóònù ẹ̀ ní ìjẹta ó ní 55 mo fún ní gbogbo 55 yẹn àwọn náà gbọ́dọ̀ lówó tó ń tà fún ọ ní gbogbo àtọ́ gbọ́dọ̀ máa save but mo fún ní díẹ̀ nínú owó yẹn mo fún ní 30,000 30,000 is a lot of money in Nigeria today but èmi nídẹ̀ kó bá mi fi ṣẹ́ pẹ̀lú staff mi ó gbọ́dọ̀ ṣiṣẹ́ bó ṣe gbogbo yẹn lè repair fóònù yìí tó bá tẹ̀ damage a ní ìlú yóò lè work bí Tinubu bá sọ mo ní ṣe yìí Tinubu àti Davido àti Chief Priest àwọn yẹn máa gbádùn bẹ́ẹ̀ náà ni sórí ìmọ̀ àti ẹ̀ ní ká múra àfáà mi Malam Musa èèyàn máa ń dé okùn ṣòkòtò ẹ̀ dáadáa fún ọ̀rọ̀ ilé ayé yìí ọ̀rọ̀ Yorùbá nation a máa dé dáadáa kó má bàa túmọ̀ èmi àti ẹ̀ lọ́wọ́ ok kò ń sọ̀rọ̀ Ìgbòho kò ń sọ̀rọ̀ Koikimedia it's about me you and the generation now and the generation to come ẹ̀gbọ́n sókè freedom now mo kí ẹ ìtùnú rẹ̀ nǹkan sí báńkì grandma àkódàjẹ́. mẹ́sẹ̀gì tẹ ti ránṣẹ́ lánàá wọ́n ti wà dáadáa. ẹ ṣe gan ni very good. bọ̀ mo fẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé reaction máa jáde o pẹ̀lú má yẹ kẹ́ni tó kẹ́ kí kankan kó sì kí wọ́n ti ta délé ní. ṣẹ́lẹ̀ freedom ta lọ pé freedom kò kí wá ní ṣe. ọmọ rẹ́dì ìyáni ti rẹ́dì. mi fẹ́ ká wo àwọn àtàwà bíi social media bóyá àwa la mẹ́jà àwa kọ́. àwọn míì kan mú òkànṣẹ́ tí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ bọ̀ wọ́n rẹ́dì láti gbẹ́dùn wọn kalẹ̀ fún Yorùbá nation. ẹ má yẹ kó yà wá lẹ́nu pé àwọn kan wà lẹ́yìn Yorùbá wọ́n máa kí ní gbogbo wa ẹ gbàgbé ẹ̀ kò tí ì dójú ẹ̀ tó bá dójú ẹ̀ mọ̀ kó máa kí ní wa tó bá dójú ẹ̀ ẹ mọ̀ pé ọmọ akíní wa àmọ́ àlè expect kí gbogbo wa pátá ká understand ká tó jáde. Bàbá sọ̀rọ̀ kan wọ́n ní the time for diplomacy is past, it's time for action. Action yẹn la wá fẹ́ gbé jáde, action yẹn ló máa sọ bí tá à ń lọ. Ẹ jẹ́ ká lọ gbáradì. Òun ló bá sì kù tó sì fẹ́ ṣe lọ́ máa ṣe báyìí. Láti wà ní Fíjì láti ní lọ Fíjì la wà báyìí. Láti bí abalat empty kanapu ká lọ gbáradì. Tá a bá jáde síta. Ṣé àwọn tí ò tí tá à ń sọ fún tí ò tí wọ́n á jọ ìwà lọ́nà. Bàbá ti lórí ẹnu à ẹlòmíì pátá ló máa gbé jáde ẹlòmíì ìkan bọ́ọ̀sà nìkan ló máa wọ̀ jáde. Freedom là ń sọ fà yìí. Àwọn tó mọ níbẹ̀ ṣe kójú wọn fún ọ̀pọ̀ wọ́n ti ra iye wọn lọ. Kọ̀ǹtínú yìí bá ṣẹlẹ̀ iye wọn máa padà wá. Iye wọn máa sọ́jì. Àwọn ni ká kó jáde. We have to rise up. Kò sí ọ̀dọ́ ló máa bà wá lẹ́rù. Kí ló fẹ́ máa bà wá lẹ́rù? Kí ló fẹ́ ṣẹlẹ̀ tó ìṣẹ̀lẹ̀ ni? Ló fẹ́ pa wá ní. Wọn ò lè pa wá. Ṣé dáàbì yìí ó yà sí dáàbì tẹ́lẹ̀ ní ìdáàbò social media? They have to be very careful. Wọ́n lójú kan náà lè ṣe. Wọ́n lójú kan tí wọ́n lè ṣe. Because they know they will be held responsible for it. Kò sí tó bá ṣe lè pẹ́ tó. Mr. Koiki, mo like message tẹ̀lé ọṣẹ lánàá. I hear it everywhere. Ó dẹ̀ rìn jìnnà. Àwọn náà mọ̀. This one about getting. It's a 30.
This is the reality. And they know we can do it. So, ọmọ Yorùbá yẹn máa yẹ ká wúbà wá. We have to be ready. Freedom yìí, kò sẹ́ni mo tó lè gbà fún wa o, àwọn àrà lè gbà fún wa. Ẹ ṣàlì wọn. Ambition tí wọn náà làwọn náà tún lé. Tó ṣe kò tí ì súnmọ́, àìsàn tí mo ṣe 2026. Ẹ wò kí tí wọ́n lé. So àwọn náà nìkan tó ń lé wa. Ẹ jẹ́ ká ètò máa lè báyìí. This is time for it. Kì í ṣe ìgbà tó bá tó sún. This is the time. Máa bọ̀dọ̀ jáde síta. Àbọ̀dọ̀ bílẹ̀ mẹ́tò. Àwọn àná la máa ṣe. Mo kí gbogbo wa, mo ń play video kan tí mo ń fẹ́ mọ bí tí bọ̀bọ̀ yẹn ọmọ òyìnbó ní England, ọmọ British ní Britain, bó máa ń káàkiri, orúkọ ẹ̀ Harry, 2.4 million subscriber ló ní. Ọlọ́lọ́mọ ẹ̀ tó wọlé fún ní every month lórí YouTube. Video tó ṣe ní 8 days ago, ó ti wà ní 835,000 views. Tourists don't visit the secretive African dictatorship. Eritrea ló lọ. Ọjọ́ mẹ́ta péré ló lọ níbẹ̀. 50 minutes ní fídíò yìí. Gbogbo nǹkan tẹ́mi fẹ́ máa ṣe tẹ́lẹ̀ lélẹ́yìí. Kó tó di pé mo get stuck pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation. Kémi náà máa káàkiri kí n lọ sí Africa. Kémi tí bá ń káàkiri kò ní sẹ́ni tó máa lé mi mú. Kò ní sẹ́ni tí mo níwà lọ́n tí bá ti bú Nigerian government tí mo bú anybody. I will be under any threat. Màmá wọ Nàìjíríà, màmá jáde, èmi dẹ̀ ní access because passport tèmi máa fi travel pẹ̀lú document mi ó yàtọ̀ sí just ordinary Nigerian passport. Kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé many of us ò mọ̀ pé sacrifice tí gbogbo àjọ ń ṣe yìí kò ń ṣe mí nìkan gbogbo wa. Arákùnrin tí mò ń sọ yìí nísìn òmò ń wò lọ́wọ́ báyìí nísìn bọ̀ ó níbì kan tó ti sọ̀rọ̀ nípa ìlú ẹ̀ bó ṣe colonize Eritrea àti Ethiopia tó join wọn papọ̀. Because ọ̀rọ̀ Eritrea yẹn mo fẹ́ sọ nísìn kí o lè bá mọ̀ the importance of how when Britain join us together pẹ̀lú Nigeria is a very very nonsense thing to have been done rather. Kí yẹn má tàbọ̀. Sometimes àwọn comments yìí wọ́n ní just one can mortar here is 6,000. Okay, one can of mortar. Okay, mortar lẹ́wà. Mortar tí brother mi wà nísìn. Mo rẹ̀ fẹ́ mísì ibi tí bọ̀bọ̀ ìmá ti sọ̀rọ̀. Mortar yẹn nísìn. Greece kan nìyẹn. Àbí? No, mortar is in Europe. Gbogbo population wọn kò pé 1 million. 552,000 níbi tí brother mi yẹn wà. Obì gbọ́dọ̀ wọn níbẹ̀ lóòótọ́. Orógbó gbọ́dọ̀ wọn níbẹ̀, àtàrí gbọ́dọ̀ wọn níbẹ̀. Wọ́n dẹ̀ ní gbogbo kìíní yẹn níbẹ̀ because even whether Yorùbá or no Yorùbá, àwọn kan náà wọ́n ti ń lo culture wa. So tí bá bẹ̀rẹ̀ sí ń gbin obì, tí mo dẹ̀ lè gbin dáadáa, tí mo dẹ̀ rẹ̀ tó máa bá mi lọ market ẹ̀. Bẹ́ẹ̀ ni Europe is a small island rather. Ẹ ṣe gan-an ẹ̀gbọ́n mi tó ní ages. So what I'm trying to say is that mo wọ́n ọmọ yìí nísìn 27 years old ó dùn mí pé okay ẹ jẹ́ kí n gbé ojú ẹ̀ wá báyìí nísìn dóò ibi tí mo fẹ́ lò gangan mo ì tí ì rí. Mo ń ka comment ẹ̀ because mo fẹ́ release audio yẹn so mo ń ka description ẹ̀ ó níbi kan tó ti sọ̀rọ̀ nípa pé nígbà tó bí pé kí n wo bí Britain ṣe join gbogbo wọn papọ̀ òkèdè àpò ti fẹ́ débẹ̀ màá ṣojú ẹ̀ fún yín láìpẹ́. Bahrain lẹ́wà okay Bahrain okay but Malta is a very small island kò tó 1 million in population ayé wọn dẹ̀ bẹ́tà. Bahrain tẹ́wọ̀n yẹn dágàn ìgbádùn lẹ́yìn wa kò wá síbi táwọn Chinese yẹn ò kí ń sí ó pàdé àwọn Chinese kan níbẹ̀ ó ní kí ló wá ṣe nígbà àwọn yìí náà ń ṣiṣẹ́ níbẹ̀ ni tí bá ti get ibi tí mo fẹ́ lò but mo fẹ́ move ojú mi kúrò nínú so yẹn mo ṣe lè mọ ẹ̀yìn báyìí mo fẹ́ máa ka kọ́mẹ́ǹtì kí n lè fi mọ ibi tó ti máa sọ̀rọ̀ àwọn ilé wa láti òun náà ti lọ sí Shanghai but báyìí ti travel káàkiri he had 2.3 million followers almost 27 years old. Eléyìí ò lè gbé níjókòó kan ní 3 days nínú UK tó bá wá kọ́kọ́ kí àwọn ará ilé kó jáde padà ní bó ṣe jẹ́ káwa náà máa gbádùn nìyẹn. Advantage tó ń lò nísìn
yàtọ̀ sí pé ó jẹ́ ibi tí mo fẹ́ lò gangan lélẹ̀. Why is Eritrea so secretive? It is because historically ibi tí mo fẹ́ lò gangan lélẹ̀ mo ti débẹ̀. Màá wá padà sẹ́yìn mo ti rí ibi tí mo ti máa gbé. Ó lọ wá oúnjẹ. Now ìwọ tó jẹ́ ọmọ Yorùbá tó ń àtàkì bí lọ́ọ̀yà tó sọ pé kò sí ọkọ̀ tó ń jẹ́ Nàìjíríà pé kò sí ọkọ̀ tó ń jẹ́ Yorùbá nation, kò lọ́ọ̀yà yàn ní làákàyè, okay, because in tó ń jẹ́ Odùduwà àwọn ọmọ Yorùbá people ó ti exist for thousands of years, but àwọn lọ́ọ̀yà tó máa gbá yín ní ẹ̀yìn diaspora nìyẹn, ẹ were very careful with them. Now ẹ jẹ́ kí n lọ mú fídíò bọ̀bọ̀ yìí wá fún yín kẹwò. Mo ti mú wá ní ìbàdí nísìn, ilẹ̀ ti mọ́ díẹ̀ nísìn láfíríkà, so mo lè tan speaker mi because I still operate as if I am in Europe. A gbọ́dọ̀ respect àwọn neighbors wa àtàwọn community wa tá à ń gbé. Now ẹ jẹ́ kí n lọ mú fídíò bọ̀bọ̀ yẹn wá. Lákọ̀ọ́kọ́ mo ń bọ̀ ẹ jẹ́ kí n fún yín fẹ́ kẹ́ rí ojú ẹ̀ lélẹ̀, ẹ rí i pé ojú ẹ̀ bọ̀bọ̀ náà 27 years old. A máa rójú ẹ̀ dáadáa láìpẹ́. 3 days péré ló lọ ṣe ní Eritrea, ọjọ́ mẹ́ta péré. That is the guy, òun lélẹ̀, òun lẹ́wọ̀ yìí, ọmọ 27 years old. Ó ń káàkiri, ó ti lọ different countries around the globe. Ṣé mo advantage tó ní yàtọ̀ sí mi àti ẹ? Passport tó gbé dání yẹn ó ń fún ní the first advantage. Mukiami Bosede Ojo. Self-determination matters a lot. Freedom is not by mouth. Benny. And that is why I am not apologetic to some of the words I've said on this platform. Because lè máa sugarcoat ẹ̀. Tí bá wá fẹ́ sugarcoat ẹ̀, màá kúkú lọ máa ṣe tí bọ̀bọ̀ yìí ṣe. Èmi ti lá advantage tóun náà ní díẹ̀. O mọ̀ wá mo ti gbé láàrin wọn. But nítorí pé in tí mo ti ń ṣe nísìn, risk ti high there, mo kàn lè máa káàkiri bí ẹṣin oníwò lè mọ̀. Because there are many enemies out there. But tó bá yẹ pé àṣẹ Yorùbá nation náà, pé mo kàn rán bá rìn àjò ayé mi lọ, kò sí ìlú tí mo ti ní dé, ìlú tí mo bẹ̀rẹ̀ dé lọ, màá ti take risk ẹ̀ pé tí bá lọ, tí kankan bá ṣẹlẹ̀ níbẹ̀, ṣé gòbe. Bó mo fẹ́ ká gbọ́rọ̀ tí bọ̀bọ́ yìí máa sọ nísìn. When it comes to Eritrea, mo kí Erugi Giant, ẹ̀gbọ́n mi dáadáa, Ọlọ́run àforíjì gbogbo àwọn òkú wa, mo kí bàbá mi Fatai Ṣówó ẹ̀mí mọ́, mo kí gbogbo ẹ̀yin dádì wa. Gbogbo wa la ní spirit of akọni ọkùnrin, akọni obìnrin, but à ń try láti protect ẹ̀ nítorí pé a fẹ́ wúwà tó máa dàbí pé but àwọn olóṣèlú ò ní báyìí mú ṣeré o. They have what it takes to destroy themselves, kò ń ṣàwà, but àwa gbọ́dọ̀ wà strategically be able to take them out. Pé Yorùbá nation la fẹ́. Bẹ́ẹ̀ bá lọ sí gbogbo ìpínlẹ̀ wa nísìn, wọ́n á máa confuse àwọn èèyàn pé ẹ má dá wọn lọ́wọ́, àwọn tó fẹ́ dà lóru ni o. Wọ́n mọ̀ dájú pé when we are independent, Britain gangan mo máa ń sọ, màá tún sọ. A máa gbọ́rọ̀ tí bọ̀bọ̀ sọ. Ọmọ òyìnbó ni o, ẹ gbọ́ bó ṣe water down Britain, ìlú ẹ̀. Tẹ́yìn kan máa ń bẹ̀rù pé Koiki máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ o. Ọmọ tó jẹ́ British ló mọ̀ pé àwọn generation bàbá ńlá wọn wọ́n ti ṣe jàǹbá ní gbogbo àgbáyé. Eritrea, mo fẹ́ kà yẹn síta ká tó play video yìí. Mo dẹ̀ máa pa fáànì yìí tí mo fi rọra cool body mi. Mo kí ẹ bàbá lẹ́kìtì, kò ní bàjẹ́ fún ẹ láíláí. Ẹ kú gbìyànjú ká túbọ̀ intensify torí ẹ̀yin gbọ́ ẹ̀nà dáadáa, èmi ò gbọ́ Yorùbá dáadáa. I like him, we all have our faults. Bàbá lẹ́kìtì, I like him so much, but kò sẹ́ni tó ní fault tiẹ̀ wá. He's a very strong man. Kódà ọ̀rọ̀ bàbá Èkìtì ló mú ọ̀rọ̀ pé máa jó Nigerian embassy ní UK. Bàbá Èkìtì, kódà ọ̀nkú mi kan wọ́n ti kó nísìn, ọ̀gá ní MTN, òun ò tẹ̀ mọ ẹni tó jẹ́, ọkọ̀ ju fídíò mi sínú WhatsApp group wọn ni, ó wá pẹ́ ẹni tó mọ̀ mi mọ́, because nígbà tí máa wálé mo máa lọ sí MTN. I could have done a lot of things in Nigeria. Ìrìn àjò yìí
ohun Ọlọ́run ló gbé wa wá sínú ẹ̀ ni. MTN office ní headquarters ní head office wọn ní fífà lọmọ ló wà, tí bá débẹ̀ ọ̀gá lẹ́ni yẹn òkè pátápátá la máa ń lọ, ó ti kú nísìn kọ́lọ̀ fọ́run kẹwọn. àwọn lọ́wọ́ rí fídíò yẹn pé ilé náà máa jẹ́ ẹ́mbásì, ọ wá sáré pé ẹni tó mọ̀ mí mọ́ wọn pé ta ni bàbá Èkìtì. But the last statement ẹ̀gbọ́n yẹn sọ kó tó kú later tó wá understand ní ká ń ṣe pé ó ní kó sọ fún mi pé mo gbọ́dọ̀ fi tí mo ṣe sílẹ̀ o, pé lótìtọ́ lódodo. Kódà àwọn fámìlì ẹ̀ nǹkan bẹ nílẹ̀ Yorùbá wọ́n fẹ́ rú òkú yẹn because wọ́n ń ṣèkàlàyé inú ọ́fíìsì ẹ̀ lọ ti take it out. Ó padà jáde sí wọn pé no kó fóun sílẹ̀ àsìkò tí wọ́n ní kóun máa lọ. Mo ní àwọn nǹkan bẹ àwọn fámìlì ẹ̀ dìde wọ́n rú òkú yẹn, ó jáde padà sí wọn pé no kò ṣe pé lè film trick o. Ó sọ fún wọn pé kó fóun sílẹ̀ kó jẹ́ kóun máa sùn kó má disturb ohun ẹni yẹn bẹ́ẹ̀ ni Ọlọ́run ìdájọ́ fún Ọlọ́run máa ṣe ìdájọ́ fún gbogbo èèyàn olóṣèlú. So mo kíyàn bàbá lẹ́kìtì àkúṣe àpìtìyàn. Mo ń sọ̀rọ̀ nípa ìlú kan tó ń pè ní Eritrea. Mo ní international platform ṣe ní bàbá Èkìtì àwọn mọ̀ nípa gbogbo tó ń lọ ní gbogbo àyíká wọn náà ẹ̀bọ̀ ní international wọ́n pẹ̀lú kan ní Eritrea. Òyìnbó tẹ̀ ń rí ọmọ yìí 27 years old sórí bó ṣe ń dán lójú. Ìwọ tó jẹ́ 27 láàárọ̀ yìí ó ní mo tó fi jẹ owó tó wà lọ́wọ́ ẹ̀ bó ṣe rọ́dà wà yìí wò jẹ́ login sí YouTube mi ilé ìtẹ́fín wò mí ẹ̀yin WD76 máa sọ ìtọ́ máa san fún mi ní ọ̀tẹ̀ ti sán máa sọ ìṣẹ̀ fún mi mo ti sọ níjọ́ òní ẹ má rò pé bí owó kan wà táwa ń gbà àwọn tó ń gbọ́ owó gangan lélẹ́yìí owó burúkú nínú program mo kàn máa play díẹ̀ fún yín nínú ẹ̀ ní o bọ̀bọ̀ tó bá nú bàtẹ́ nílùú yẹn Eritrea tó wà yẹn ó fún $100 kò tẹ̀ fojú wẹ̀yìn owó tó san fún mi lórí YouTube torí wọ̀ tó máa ní owó YouTube là ń pa £130 kò sanwó lé mi ní London. Bẹ́ẹ̀ni kò sanwó lé mi, bèrè lọ́wọ́ àwọn tó wà ní London lè ní gbé Máyégún ló ń gbé ní Scotland, owó London owó lé wọn kò sanwó lé mi. Omi táwọn ọmọ mi mú lá ọ̀sẹ̀ méjì bí a mọ̀ sí láti fi díẹ̀ kún kò tó £200. Bottle water táwọn ọmọ mi mú nínú ilé tó ń mú lọ sí school mo ná tó close to £150. Kò ń ṣòro owó làwa ṣe ń ṣe movement à ń ṣe nítorí pé kí gbogbo wa lè gbádùn bí arákùnrin yìí tí mo fẹ́ fi wọ̀nyí láàárọ̀ yìí bọ̀bọ̀ tẹ̀ ń wò ìgbéyàwó wọlé rí bọ̀bọ̀ yìí tẹ̀ ń wò lórí fídíò tẹ̀ ń wò báyìí. Bọ̀bọ̀ tẹ̀ ń wò yìí 27 years old ó ń travel láti Saudi Arabia ló ti gbéra wá sí Eritrea ó ṣe máa criss cross kí ló máa ń ṣe video blogging wá lọ káàkiri wá show this wá show that but Eritrea tó lọ yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ wọ́n pẹ̀lú yẹn ní Eritrea Eritrea ìjà tó jà tó fi di independent lẹ́ni mo fẹ́ fún ní gbogbo population wọn láàárọ̀ ẹ̀. As of 2023 is 3.4 million. 3.4 million. Taba pín Lagos State, taba divide Lagos State, a yọ ìlú mẹ́rin kúrò nínú ẹ̀ tó máa sound well. Ẹ máa káwọn olóṣèlú sọ fún pé 2027 nìyẹn òun ló máa resolve problem wa. Lagos State ò lè lọ rescue ẹni tó jí gbé ní Kòròdú ní period tó jí ẹni yẹn gbé wọ́n sì lè rí wọn látòkè pẹ̀lú helicopter. Ṣebí gbogbo inú lẹ́ ń send message pé Koiki lẹ́nujọ́ mẹ́ta à ń rí helicopter à ń rí plane tó ń fly ní Lagos State. Níbo ni gbogbo plane yẹn wà? A ní deceiver ní Nàìjíríà tó bá ní ìlú tó ń deceive ayé àwọn èèyàn Nàìjíríà ni a máa deceive yín báyìí. Sórí ìwà máa rò pé ó máa work ó máa ṣiṣẹ́ ó máa work ó máa ṣiṣẹ́ títí tó máa fi darúgbó. Eléyìí nísìn kò ní di pension ìlú ẹ̀ owó tó ń pa lọ́wọ́lọ́wọ́ tó bá invest dáadáa pẹ̀lú revenue tó ń wọlé ṣé mi lè invest £130 tó rọ mi fún àwọn mi nínú London. But tá bá gba country bó bá jẹ́ obì ni wọ́n bá ń gbìn èmi á máa bẹ́ẹ̀ wá bí ṣe máa market obì yẹn tó máa mú revenue wálé fún ẹ. Àjọ máa ṣe káràkátà
àjọ máa lówó lọ́wọ́. Èmi fẹ́ ká tètè gba country, ká kúrò nídìí pé àwọn wá sórí social media ẹ fún wa lówó, ẹ fún wa ní this. Èmi ò fẹ́ wà ní stage yẹn mọ́. Àwa náà fẹ́ establish properly nílẹ̀ Yorùbá. Gbogbo iná èmi ní media house, media mi pé èèyàn ò lè ṣe farming, mo lè ṣe farming, mo lè ṣe fish farm, mo lè ṣe poultry, but a lè ṣe gbogbo yẹn nínú Nàìjíríà nísìnyí. Tẹ́ bá ń ṣe lọ́wọ́lọ́wọ́, kò sí business tí mo fẹ́ ṣe nínú Nàìjíríà nísìnyí tó lè wà successful, because economy Nàìjíríà bí àṣà bàbá tó ní galloping economy ni, a máa gallop ni. Just to move forward quickly, ẹ farabalẹ̀ kẹgbọ́n tarakùnrin yìí sọ. Ó máa pàdé àwọn ọmọ ṣinkó kan nísìn, kò sí àwọn èèyàn máa káàkiri bẹ́ẹ̀ ṣolíwò lémọ̀ ní Chinese, kò sínú tọ́ọ̀sì. Ó bi wọ́n pé kí lẹ́yìn ṣe ní bíbá, àwọn wá ṣiṣẹ́ ni. Tó bá dábẹ́ kòtà láàárọ̀ yìí nísìn, CCEC ìwọ tó jẹ́ engineer tí wọ́n fún ní contract, Dàpọ̀ Abíọ́dún fún ní contract, Dàpọ̀ Abíọ́dún wá ń sọ fáwọn pé àrégbérálè wọlé Ogun State. Ẹ sọ fún pé state mi ní Ogun State, bàbá bẹ́ẹ̀ wọ́n ti bí dáa. Mo lè má sọ bẹ́ẹ̀ fáwọn state tó kú o, kọ́ máa ní Koiki state tèmi nìyẹn Ogun State. Wọ́n ti bí bàbá tó bí Dàpọ̀ Abíọ́dún dá, ó wà láyé ó ti kú, wọ́n ti bí dá kó ní pé kò ní sí rally nínú Ogun State. Ogun fẹ́ pa nìyẹn nínú Ogun State. Ṣé o mọ̀ pé fraud ló ṣe ní Ogun State ní Amẹ́ríkà? Dàpọ̀ Abíọ́dún ó mọ̀ pé òun náà kéde, ó lè ní gbogbo yín tẹ́lẹ̀, ó lè ní gbogbo yín, politics ló jẹ́ kẹ́ẹ̀dẹ̀ yan. Ṣèpọ̀ òun náà kéde, ó lè níyẹn, nọ́kẹ́ ní gbogbo yín. You are a fraudster. Ṣé irú yẹn lẹ́yìn kó yẹ gọ́fúnà? Ìyẹn tún ṣe tán nísìn, ìyá yìí náà wo ẹ̀ríran wò. I don't want to be hype or upset this morning about anything. But pé election yẹn ìyẹn làwọn ṣe ń sọ fẹ́yìn tẹ́ wà ẹ lọ mobilize. Tó bá dé stage kan ọ̀rọ̀ yẹn á jù báyìí lọ, bẹ̀ẹ́ jẹ́ kó ṣe rọra máa lọ báyìí. Kékeré mo ṣe rọra fún ọ lánàá, tàbí ó ti kàn wọ́n lára. Gbogbo àwọn governors yìí ó ti kàn wọ́n lára. Wọ́n máa láwọn ọ̀gbọ́ ó ti kàn wọ́n lára, ẹ̀ ti kàn wọ́n lára. Okay? Farabalẹ̀, ìwọ ọmọ 27 years old láàárọ̀ yìí, ọmọ 27 ò jí láàárọ̀ yìí, ó mú tó yẹ kó ṣe. Gbọ́n tí bọ́bọ́ ìsọ. Tamara, it's very clean, it's very nice. It's a little bit quiet, so we're going to see if we can get some interaction. But obviously, like I said, the copyright to this video is for educational purpose only. no data, no service, so we're kind of freeballing it. Oh, we got some Chinamen. Oh, let's go speak to the Chinamen. China here. Hello. Ni hao. Ni hao. What are you guys doing here? We found a restaurant. Are you tourists? Yeah. Or working? Working here. Oh, nice. How is it? Are you tourist or working? Moki yami gbemeleke. Eshegoni. Oníṣẹ́ tourist ni wọ́n àbí wọ́n ṣiṣẹ́ níbí. Àwọn ń ṣiṣẹ́ ní Eritrea because China ó ń jalè káàkiri ni. Ajagunbalẹ̀ lòun náà. Gbogbo lẹ́yìn pátá ni Chinese ti gbà láti ìlú òkè wá sísàlẹ̀. Àwọn tó wá bàjẹ́ ṣe bá máa ń rí fídíò. Bẹ́ẹ̀ni, our destiny is in our hand. Ẹ ṣé gan ni bàbá mi. Our destiny, ẹ bá mi kọ́ ní Yorùbá. Our destiny, Mr. Abiodun Káàárọ̀, Prince Adébáyọ̀ Shitu. Destiny wa is in our hand. Bishop Adesina wọ́n ti ń bèrè ilé nǹkan wọn náà wọ́n gbúròó yín mo ní ẹwà àlàáfíà lẹ́wà. À ń sọ̀rọ̀ nípa Eritrea. À ń sọ̀rọ̀ nípa ọmọ òyìnbó kan, ọmọ Britain, British citizen. 2.4 million followers ló ní lórí YouTube nìkan. Fídíò tí ẹ̀ ń wò yìí over 835,000 views. Àwọn tó ń sanwó ènìyàn. I could have been doing this, but ìrìnàjò olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But ilé káwa náà ṣe àdúpẹ́ fọ́lọ́ nítorí orúkọ wa náà máa wà establish. Àyànmọ́ ẹ ṣé gan ni. Àyànmọ́ wa ó kù sọ́wọ́ wa. Kò sí lọ́wọ́ Tinubu, kò sí lọ́wọ́ Sanwó-Olú, kò sí lọ́wọ́ olóṣèlú. They are deceivers. Irọ́ parọ́ fún irọ́. Kí ni mo fẹ́ mú jáde lára arákùnrin?
tó bá débẹ̀ máa ṣàlàyé ẹ̀. Ó sọ pé ìlú òun ló ṣe jàǹbá fún Eritrea àti Ethiopia bó ṣe jàǹbá fún àwa tó pé wá sínú Nàìjíríà. Mo kí ẹ brọ́dà mi Olúbùnmi Oyèwọlé, mo fi tọ̀ọ̀tọ̀ mo fi kí gbogbo yín tẹ̀ ń darapọ̀ mọ́ wa káàkiri lórí ìkànnì yìí. Mo kí ìyá mi Mosúnmọ́lá Adégòkè tọ̀ọ̀tọ̀ mo fi kí yín o. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin tó yẹ kẹ́ lówó lọ́wọ́, káràkátà ètò lé mọ́ sí mi kúrò Nàìjíríà nìyẹn. In tó bá lé mọ́ sí mi kúrò Nàìjíríà ní 1990, mo máa ń pìtẹ́ ẹ̀yin ìyá wa tẹ́ wà nínú Nàìjíríà nísìn tẹ́ ẹ̀ ṣe káràkátà, because I saw my mom running a very powerful business. Ìgbà tí mo wá dé London, mo wá ṣe London, kí ló lé yín kúrò Nàìjíríà? Ẹ mọ̀ ọmọ tó ń rí ìyẹ́ tó ń travel, tó ń dé, tó ń lọ, tó ń bọ̀, but ó rí foresight yẹn pé ìlú yìí àyànmọ́ òun àtàwọn ọmọ òun ó bẹ́tà kóun ya dànù. Ìtọ́ba ọ̀nà ń ṣiṣẹ́ lábúrọ̀dì ní kóun lọ ṣiṣẹ́. So gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń struggle láti sanwó school àwọn ọmọ mi nísìn 7 okay wọ́n tẹ̀ lọ school lénìí, ṣé mi ni Monday wọ́n ní bank holiday lénìí, ó ṣeéṣe kó máa sùn báyìí. Richard Alaba, mo kí ẹ ẹ̀gbọ́n mi dáadáa, àwọn ilé àgbéra látẹ̀kọ̀ wá lọ ṣe rálì fún nílùú wọn, kò sẹ́ni tó ń fún ọ lọ́wọ́, àwọn ilé ìgbà wúlọ́wọ́ anybody wọ́n tún dá síbẹ̀ ni. Àwọn olóṣèlú tútù bẹ̀rẹ̀ sí lùlù o, ìyẹn làwọn náà ṣe gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ dìde. Mo mọ̀ pé à ń dúró de bàbá lóòótọ́, bọ̀ ká máa mobilize ara wa sílẹ̀. Àwọn ọ̀rẹ́ yín máa sọ pé irọ́ ló ń pa, ìlú yóò ṣe é pín. Eritrea jáde lára Ethiopia, ibi tí mo ṣe lọ gangan nìyẹn. Bẹ́ẹ̀ni bank holiday wà ní UK, bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi lọ sí school. Àtijọ́ Friday lọ́tí wà jubilated. Ìyàwó mi gan sọ pé kò sí iṣẹ́ ní Germany ẹ̀. Ìfẹ́ tó padà sí ibi iṣẹ́ ní tí ọ̀nìjọ́ kejì lọ́la ẹ̀. Ẹja continue video yẹn. Mo mọ̀ slow down torí èmi kan mo ní video yẹn, ó yẹ yín mi sìn. Ìkànnì video báyìí, ẹ gbọ́dọ̀ wà very careful. Kó má lọ bring gbogbo page yẹn. Òun kò lè bring page yẹn down, but wàá ti rí pé à ń lò fún analysis ni. Ó yá gbóhùn sókè. It's good. It's good? Good environment. Whereabouts in China are you from? 你们来自哪？咱们说一下。黑龙江。黑龙江。 Oh, nice, awesome. Shanghai, I've been to Shanghai. 辽宁。Ó lóun ti dé Shanghai. Tí wọ́n bá fẹ́ gba Chinese visa nísìn, wàá fojú ẹ̀ wọn máa bò. Mo lẹ́ni tó ń ṣe Chinese visa nígbà kan ni o, má pè mí o, mo mọ̀ ń pẹ̀ mọ́ nísìnyí o, nígbà kan. Try láti lọ apply fún Chinese visa as a Nigerian. Chinese a máa sọ fún ẹ, China máa sọ fún ẹ pé kí ló fi wá ṣe lọ́dọ̀ àwọn. Àwọn lè kọ́ àwọn tí wọ́n wọlé kọ́ wá ṣiṣẹ́ contractor. Wọ́n máa wá lo àwa Yorùbá, àwa Nigerians as truck driver, as máa gbálẹ̀ bẹ̀, máa ṣe àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ àgọ́gọ́ ni main engineer. Àní Nàìjíríà ti pààyàn mọ́ wa, ẹ jẹ́ ká padà síbi tí orísun wa wà, ká gba country wa. Mo kẹ́yìn tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ bá ṣe ń jí, ẹ̀yin lẹ máa sanwó tèmi. Torí a ti wà lórí ìjókòó nísìn in the last 2 hours 35 minutes. Mo kí Mr. Abe, mo kí ti Ọlọ́run ní Paul. Mr. Koiki, kindly correct the headline, failed, not failed, okay? Ẹ jẹ́ sáré lọ change ẹ̀. Òyìnbó bomb bastard ni, ẹ ṣé gan ni. Ṣe rí pé ẹ̀yin nìkan lẹ correct àwọn tó kù. Bí àwọn náà gbà tó tẹ̀ gbọ́ English, no English ní gbogbo wa báyìí. Ń bọ̀, ẹ jẹ́ sáré change headline ní bó ṣe sọ yẹn. Failed, ìlú òfò, failed. Ń bọ̀, ẹ ṣé gan ni ti Ọlọ́run ní Paul. Thanks for the correction. So mo ti edit eléyìí, so ká wá lọ edit àwọn ibi tó kù sí náà. Ẹ jẹ́ ká padà sórí fídíò yìí. Awesome. The only Chinese I know is Nishurama. Where are you from? England. Yeah. Okay. What be? This is what many Yoruba people don't understand. Tabawa nita, tabani where are you from? Ani Nigeria. Mo tẹ́lẹ̀ ni. Tó bá jẹ́ pé a bá ti gba country wa, ìyẹn mo ṣe máa ń sọ fún ìtàn àti gba country, àwọn ti dúpọ̀ ní tìrì, àwọn yẹn ṣeré ni o, kò sí àwọn tó ń jẹ́ country o. Tá bá ti gba independent country wa, whatever name we want to call it, mo kí bàbá mi Ọláwálé, mo kí olórí ẹbí wa Wàlátà, we will automatically become a citizen of
Odùduwà Republic tó bá jẹ́ pé yẹn la máa lò, or Yoruba Nation fáwọn tó ní àfẹ́jẹ́ bẹ́ẹ̀, or Odùduwà Republic, I don't know. Name can be decided among every one of us, but for now Yoruba Nation ni. Èmi ò wá síbà kí wọ́n sọ pé èmi ò ṣe Yoruba Nation mọ́. Mo ráwọn tó ń pè mí bẹ́ẹ̀, I am not in that kind of game. Ó ti ní àwọn kankan tí wọ́n ti gbé káàkiri under Yoruba Nation. Àṣẹ ṣé ó wá kọ̀ àwa tó lọ sọ fáwọn yẹn pé kì í jẹ́ Yoruba Nation mọ́ o. Odùduwà àti sọ de rédì yẹn. Àti sọ Yoruba Nation de rédì yẹn. Yes, àwọn tó ń sọ in the upset of gbogbo tó ń lọ ní Aláàfin kankan yẹn ló ṣe ń sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ti sọ fún wa pé gbogbo yẹn ò lè work. Mo kẹ́ ní gbogbo White Hart Lane, ẹ̀yin Tottenham, ọ̀rẹ́ mi tímọ́tímọ́, mo ti bàjà nígbà kan rí tí ó tún bú mi dáadáa nínú movement náà ni mo rí comment ẹ̀ ní ọkọ̀ rẹ̀ lè parọ́ bọ́dà kó ti padà wá lé nísìn sẹ́yìn tẹ́tí bú wa náà ẹ bá padà wá no problem. Mo kí ẹ o, èmi náà follow gbogbo ohun tó ṣẹlẹ̀ ní White Hart Lane ní ìjọ Saturday kan lọ́jáde, no Friday, sorry Friday. Kí ló dé tó tẹ̀ ṣe ní Friday tó ṣe ní weekend? Because Friday yẹn wọn náà school tètè close ní gbogbo axis yẹn nítorí parade tó ṣe ní ìjọ Jímọ̀ yẹn Friday nínú ẹ̀mọ́ rántí. Báńkì àwọn aráalé, báńkì àwọn family ẹ̀. Mo kí bàbá Cornelius Akíntúlù, wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun ìṣẹ́gun tiwa lágbára Elédùmarè. Now ẹ jẹ́ ká padà mọ́ ń ṣò ẹ̀yin tẹ́ṣẹ̀ ń wọlé ẹ̀ máa fò pé kí là ń ṣò lọ́wọ́lọ́wọ́. À ń ṣò arákùnrin tó lọ sí Eritrea. Ìlú wo ló ń pè ní Eritrea? Eritrea is a country tó gba rẹ̀ kúrò lọ́wọ́ Ethiopia látara pé Britain kan náà yìí wọ́n kó gbogbo wọn papọ̀ bẹ́ẹ̀ ṣe oníwò nímọ̀ ó wá fa ìjà yẹn lọ for 30 years civil war gidi ni o. Ẹ̀mí sùn lọ, Ọlọ́run jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. La ṣe ń sọ pé tá bá jáde a lè hold Nàìjíríà ká pull out kó máa mú ìtàjẹ̀ sílẹ̀. Kọrí ìtàjẹ̀ sílẹ̀ tí wà ní Nàìjíríà òun ni mò ń ṣàlàyé. So bí lọ́yà kan bá wá sọ fún yín pé kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá Nation, ẹ sọ fún lọ́yà yẹn pé kí ló wá ń jẹ́ Nàìjíríà. Wọ́n sọ fún yín pé Nigeria gained independence in 1960. Okay, where is Nigeria from? Wọ́n ní 1914. What was before 1914? Ẹni wọ́n máa keep quiet, wọ́n lè sọ̀rọ̀ mọ́. Ẹni tó bá ti ń sọ fún yín pé kò sí Nàìjíríà, pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, ẹ̀wọ̀n ọ̀kẹ́kọ̀ọ́ máa sọ fún wọn kí ni à ń jẹ́ ní 1913? Kí ni wọ́n ń pè wá ní 1913? Ẹ̀rí pé kábàkàbà lọ́mọ máa bá yín sọ. Anybody defending Nigeria is only protecting the fraudulent British amalgamation. Simple as that. And I always like to use that word. Mo mọ̀ pé mi nìkan pọ̀ ni máa ń lò. We will destroy that last empire. Kò ní gbérí mọ́ ẹnu láwa yìí. Ọmọ 27 years old kò lórí méjì kó máa travel káàkiri kó lọ náà máa òun ṣe video blogging kí ọmọ Yorùbá má lè ṣe the same thing kó restrict ayé wa nítorí pé kí ni tó o bá ní visa o lè má tẹ̀lé Eritrea ambọ̀sibọ̀sí o fẹ́ lọ àwọn ìlú mi gbóhùn sókè arákùnrin ibi tí mo fẹ́ lọ. Nice to meet you guys. Have a good day. Have a good day. Why is Eritrea so secretive? Well, now ibi tí mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ lélẹ́yìí àwọn òyìnbó wọn máa ń fast gan èmi á break it down fún ẹ máa ṣàlàyé fún ẹ máa ṣàlàyé ẹ fún ẹ dáadáa sórí ìgbà tèmi náà dọ̀hùn àwọn kọ̀ọ̀kan wà mú un tètè gbọ́ torí bí imú lọ́ máa fi ń sọ̀rọ̀ bọ̀ nísìnyí àti gbé pẹ̀lú wọn àti mọ bọ́ ṣe ń gbé so tó o bá gbọ́n tó sọ èmi á wá ṣàlàyé fún ẹ ní èdè wa ìwọ kò fẹ́ àtẹ́tí kó máa wọ ẹnu ẹ̀ ó yẹ nísìnyí gbóhùn sókè máa jẹ́ kó flow dáadáa èmi á wá ṣàlàyé nǹkan tó sọ fún yín máa ṣàlàyé fún gbogbo wa. it's because of its history. Eritrea has been through a tough time historically. It is perfectly geographically located for trade. It's on the edge of Africa and it's near the Suez Canal and near Asia. So lots of powers have wanted to rule it, including the Italians. The Italians colonized during the scramble for Africa, like when all of the European colonizers were taking bits of Africa, because it was very geographically central for the Suez Canal. The Italians were here for at least 30 years. Finally, after World War II, guess who took over? The bloody British. Oh, we're back again. But apparently... ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ tó sọ last yẹn
ẹ bá mi kọ sínú comment section. ẹ tó bá gbọ́ n tó sọ yẹn ẹ bá mi kọ sínú comment section. ó lo èdè kan màá tún rewind ẹ̀ in case ẹ bá miss ibẹ̀ yẹn but mo monitor comment section ẹ bá mi kọ sínú comment section. ẹ jẹ́ ká padà sẹ́yìn díẹ̀ sí ká gbọ́ bó ṣe ṣàlàyé nípa how tí ìlú ìfìdí ibi tó dé. a padà sẹ́yìn just a little bit then we take it from there. Of Asmara, it's very clean, it's very nice. It's a little bit quiet, so we're going to see if we can get some interaction. But obviously, like I said, no data, no service, so we're kind of freeballing it. Oh, we got some Chinamen. Wow, let's go speak to the Chinamen. Hello, ni hao. What are you guys doing here? We found a restaurant. Are you tourists? Yeah. Or working? Working here. Oh, nice. Yeah. How is it? Are you enjoying it? It's good. It's good? Good environment. Whereabouts in China are you from? 你们来自哪？咱们说一下。黑龙江。Oh, nice, nice. Awesome. Shanghai, I've been to Shanghai. Liao Ni. Okay, awesome. The only Chinese I know is Ni Shulama. Where are you from? England. Yeah. Okay, amazing. Nice to meet you guys. Now, have a good day. So, why is Eritrea so secretive? Well, it's because of its history. Eritrea has been through a tough time historically. It is perfectly geographically located for trade. It's on the edge of Africa and it's near the Suez Canal and near Asia. So lots of powers have wanted to rule it, including the Italians. The Italians colonized during the scramble for Africa, like when all of the European colonizers were taking bits of Africa, because it was very geographically central for the Suez Canal. The Italians were here for at least 30 years. Finally, after World War II, guess who took over? The bloody British. Oh, we're back again. But apparently, not. Sherry, when I watch a lot of things, mo kàn máa fẹ́ mú bó jẹ́ nǹkan yẹn kan jáde nínú ẹ̀ so that màá lè wá fi báàkì ọ̀rọ̀ tèmi sọ ohun yẹn pọ̀ díẹ̀ nǹkan fáwọn yẹn lẹ́ẹ̀kan sí. Each time tí bá jókòó tí mo wo news tí mo only the bloody British kí ni wọ́n pè ní blood ẹ jẹ́ ká lọ wo mí bloody yẹn bloody mo kí ẹ̀yin tí ẹ ti answer ẹ̀ṣẹ̀gànnì tó ní ages bàbá wa fan wọ́n ní bloody British Bishop Adesina náà gbà bloody kí ni meaning bloody tá a bá sọ pé bloody mo rí comment náà ní sin lọ́dọ̀ ìyá wa comfort àánú olúwa pọ̀ ẹ̀ṣẹ̀gànnì ẹ túbọ̀ bá máa pín ètò yẹn I will run it for another maybe 1 hour kò ní ju 4 hours lọ ibi tí mo fẹ́ lò gangan nínú Eritrea yẹn la wà nísìn èyí tẹ́ bá wa báwọn audio wa pàdé ẹni tó bá fẹ́ pè wọlé ẹ ṣì láǹfààní àti pè wọlé ẹni tó bá dẹ̀ fẹ́ bá wa ní ìtẹ́fẹ́ bá wa sọ ẹ má yẹ kẹ́nìkan sọ wípé kò lè bọ́ sí kò ní ṣeé ṣe the bloody British àwọn ló kó wa sínú ìdààmú báyìí and we need to stop it tá bá fẹ́ dá dúró tá fẹ́ padà síbi tí ọba Elédùmarè tó fi wá sí láti ṣe dáadáa kó tó di pé bloody British dé bloody and we must stop it before it is too late. Now kí ni meaning bloody tá bá sọ pé tí bá ní bloody covered smeared or running with blood ẹ̀jẹ̀ ní Britain fi dá Nàìjíríà sílẹ̀. Am I right? Ọmọ wọn ló sọ náà ọmọ wọn ní the bloody British ló kó Eritrea sínú ìdánwò tó fi jà ogun 30 years tó bá jẹ́ pé nígbà tí wọ́n dé sọ́dọ̀ wọn náà níjọ́ náà lọ́hùn wọ́n fi wọ́n sílẹ̀ bó ṣe wà ṣe mọ̀ pé kò ní sí civil war nínú Nàìjíríà náà. The reason why we had that civil war is because the bloody British decided to join Nigeria together in 1914 fraudulent amalgamation.
And this is Eshigan Babami Tunde Pius at Agumbiade. When thank you, Koiki, on Yoruba Nation we stand, we cannot Eshigan. The bloody British are now playing games with our mind. Ṣebí Yorùbá ló wà níbẹ̀ nísìnyí, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má tí lọ. Ẹ jẹ́ ká túbọ̀ ṣe Nàìjíríà. David Lamy. Ẹ rántí David Lamy. Ẹ má tí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká jọ ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá. But the bloody British. Tobani bloody yẹn mean in Islam used to express anger, ìbínú, or to emphasize what you are saying in a slightly rude way. So the bloody British ló fi wá sínú ìdánwò táwa yìí, kò ń ṣàjẹ́, kò ń ṣoṣo, bloody British ló ní kí àwa níbi táwa yìí. Stone Cold ló kí ẹ ń bẹ̀, Prince Adébánjọ Israel ló kí ẹ táwa ní Jerusalem. The bloody British. And they are deceiving themselves. And tó bá sì wá accept the deceit. Pé gbogbo tí à ń sọ yìí ó, irọ́ là ń pa, ó ti gbọ́ lẹ́nu ọmọ wọn kan nísìn. Ó ní the bloody British ló kó wọn papọ̀. Ó dárúkọ Scramble for Africa. Scramble for Africa. Màá fún yín ní fídíò kan tó báàkì ọ̀rọ̀ tó sọ yẹn. Ọlọ́run jẹ́ kí n rí lórí YouTube. Mo ti rí ní Britannica. What was the scramble for Africa? Kàtẹ́ kọ́kọ́ kà díẹ̀. What was the scramble for Africa? Kí n wò bí a lè mú fídíò yẹn wá láti bíbá. Ṣé rí taking away history. Òun ló ń jẹ́ káwọn kan máa wà against pé Nàìjíríà òun gangan ni bàbá wa. A gbọ́dọ̀ secure ẹ̀. A gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Kò gbọ́dọ̀ bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ mọ̀ bóun náà ni àwọn Sunny Adé fi kọrin. Nàìjíríà yìí ti gbogbo wa ni kò máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ àjèrè dàbí ilé. Mo kí ẹ too cool. Nothing anyone can tell me about Nigeria anymore, it is over. Ṣé mọ̀ kọ́nù tó bá sì rántí orin yẹn tó wá ń gbọ́ kan náà fẹ́ gba country adẹ̀fẹ́ kúrò ní Nàìjíríà ṣe mọ̀ kan máa bá ń jà. No way Koiki kò sí tó jọ ànígbà àwọn ló fẹ́ defend Nàìjíríà ànígbà gidigbo Ìgbòho ó fẹ́ dá wàhálà lẹ̀ bìkọ́ wọ́n ti gbọ́ orin Sunny Adé náà èmi náà ti gbọ́ rí gbogbo wa náà láti gbọ́ but a mọ̀ pé Nàìjíríà tí Sunny Adé fi ń kọrin pé Nàìjíríà yìí kò ti gbogbo wa ni kò ń ṣe ti gbogbo wa o kò ní dá fún bloody British olè ẹ wo bó ṣe distort mind gbogbo wa so ẹni tẹ́ ń sọ fún nísìn àtọ̀run àwọn pé Nàìjíríà ti gbogbo wa ni but okay kí ni background in Nigeria? What is the history of this Nigeria tẹ́ ń sọ yìí wọ́n ní answer kankan fún ẹ̀mí àti yín ìyẹn arákùnrin kan ṣe sọ fún wa pé ṣé a ti agree pa pé wà together mo ń bọ̀ lọ́dọ̀ Scramble for Africa so lawyer tó bá ń sọ fún yín pé a máa wà nínú Nàìjíríà kò ń ṣe country bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. But the average man tó wà educated, àwọn kọ́ya, àwọn bẹ́ẹ̀ lọ, mo kí Yorùbá Nation la fẹ́, brother mi.
Now let's give you video tí mo fẹ́ play yẹn, mo ti mú jáde níbí báyìí. Bí fóònù ṣe kéré tó ó ń ṣiṣẹ́. Ẹ jẹ́ ká gbọ́ video yẹn, Scramble for Africa, ká jọ gbọ́. Kọ́lọ́n jẹ́ kó play. If not, we will have to find another one. Okay, ó ti fẹ́ play. And just a Mo fẹ́ gbé wá sókè dáadáa. Now, ó rántí pé òyìnbó tó jẹ́ ọmọ Britain tó lọ sí Eritrea láṣẹ wá ìlú tó ń pè ní Eritrea, ó sọ̀rọ̀ nípa Scramble for Africa. Jágbọ́n tẹ́lẹ̀ ẹni sọ ní Scramble for Africa. a handful of decades, European colonizers carved up almost the entire African continent. Carve out. Do you know? Europeans have Do been you involved. know what means that? They carve out the whole part of one continent. Don't pè ní Africa. What carve it out? I mean, àwọn kan wá sọ fún wa nísìnyí pé náà ẹ lè ṣe tẹ́ ẹ fẹ́ yẹn o, but nígbà táwọn ṣe yẹn ta ni wọ́n consult? Koiki, kí ló mean by that? Ó jẹ́ lọ jókòó síbi kan wá kọ̀ pa ìdànù ni. Ìkan tí wọ́n rò nìyẹn. Tó bẹ̀ láti ṣe o, ṣe ti lọ consult Ọbásanjọ́. Tó bá tẹ̀ ń dá Ọbásanjọ́ yẹn ṣe ni máa ń wonder pé who the hell is Ọbásanjọ́? Mo tún sọ lẹ́ǹkan sí. Èmi ti rí dáadáa nìkan ṣe pé wọ́n ṣẹ̀ máa sọ fún mi pé mo ti rí Ọbásanjọ́ dáadáa. Ó ti wá sí church ìyá àdúrà ní Clapham. Mo ti pàdé ẹ̀ lẹ́ẹ̀mejì ní Ìbògún. Mo gùnkè wọnú penthouse Ọbásanjọ́, kò ń ṣe pé mo parọ́. Ìyàwó ẹ̀ ló invite wa wá sí Ìbògún tó tún wá disgrace ara ẹ̀ tó ń ṣe mí. Àwọn DSS sọ kó fún níjọ́ náà lọ́n bẹ̀ mí wọ́n ní bí ìyàwó yẹn ṣe sán lórí nìyẹn Mr. Koiki o. Ẹ má jẹ́ kó upset yín o. Ṣẹ́yìn tí múra tẹ máa fi ṣe internet fi wá ṣe èyí máa bá ṣe lọ kò rántí mọ́ kò ń sọ fún yín o. Àwọn wà ń bẹ̀ nígbà tó ní òun mọ bàbá ìyàwó Ọbásanjọ́ ni mo sọ the current one ẹ mọ̀ pé níyàwó oríṣiríṣi. Lára àwọn ìyàwó Ọbásanjọ́ kan tẹ̀lé wa lọ sí Àkókó ní Ondo State nígbà tí Dàpọ̀ Williams tó fi joyè pẹ̀lú Gani Adams. London ìyá yẹn wà, very very lovely woman. So tẹ bá wọn dẹ́rùkọ pé ká lọ sọ fún Ọbásanjọ́ máa wọ́n dà pé ṣe normal, ṣe ẹ normal, because Ọbásanjọ́ fúnra rẹ̀ gan-an normal. Kò tó bá normal ni á mọ̀ ilẹ̀ Yorùbá lòun fi gbéra nílẹ̀ tó fi di tó dì lẹ́nu. But ẹ̀ ń dúró àwọn Scramble for Africa, àwọn Europeans tó wá sọ fún wa bí ìrìn àjò wa ṣe fẹ́ rí, wọ́n dàrú mọ́ wa lọ́wọ́. Bàbá yìí wá sọ fún wa pé ìrìn àjò yẹn wọ́n ti dàrú mọ́ wa lọ́wọ́ ọ̀bọ̀ a lè padà sẹ́yìn o. Ó tà ní fíyàn bá ń lọ ibì kan tó bá mọ ibi tó ń lọ, wá tà mọ ibi tó ti ń bọ̀. Àwọn kan máa sọ fún yín ṣe ti sọ fún àwọn ọba yín, okay yes, àti consult àwọn ọba wa, kí ló tún kù? Ṣe ti sọ fún àwọn olóṣèlú, kò ní da fún àwọn olóṣèlú tẹ̀ ń sọ yẹn, wọ́n ní ṣoríire níbi tó bá wà. One bastard àwọn olóṣèlú wo la lọ sọ fún? Tó bá ní ká jáde fún rally, tó bá bí olóṣèlú kódà kó dí wa lọ́nà àbí kó block wa lọ́nà pẹ̀lú owó ẹ̀bà tó fẹ́ block wa fún ẹ̀rí wèrè. Ẹnu yẹn náà ni anything la máa fi defend ara wa. Bó jẹ́ pọ́npọ́ lásán la máa fi defend ara wa, ó dìgbà yẹn náà. Bó jẹ́ pọ́npọ́ lásán yìí la máa fi defend ara wa, ó kù díẹ̀. Mo mọ̀ pé pọ́npọ́ yàtọ̀ sí ìbọn tẹ́yìn gbé dání, ìbọn tó kù díẹ̀. Ẹ fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ni ẹni ṣorí rẹ̀ yìí bọ́n bastard ẹ̀yìn kàbà yìí jẹ́. Ṣé àti sọ fún olóṣèlú, ṣé ti sọ fáwọn gọ́ọ̀nà yín. Wọ́n jíyàn gbé ní Kòròdú, Sanwó-Olú sùn, ó ń báyàwó ẹ̀sùn sínú yàrá, kò lè gbéra fún rẹ̀. Á lọ ló máa tẹ́kì Sanwó-Olú dé Kòròdú. Kó sọ fáwọn ọlọ́pàá yẹn pé ó yá ọmọ Nàìjíríà tí ó bá ń tẹ̀sọ́ ọmọ Yorùbá. Ọmọ Nàìjíríà lọ jí gbé, wọ́n ti jíyàn gbé lọ pẹ́ẹ́. Ìyẹn ti ẹ sọ pé ó ti lọ. Wọ́n ń sọ ilé fún yín lórí Channels Television. Owó ilẹ̀ Yorùbá ló fi build TVC. Ṣé owó ẹ̀ ló fi build TVC? Ẹni kó wá búra níwájú Ògún àtòṣù tó bá yẹ pé owó tiẹ̀ ló ń fi build TVC tó ràn lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ̀yin olè, ẹ̀yin jàgùdà olè. Tinubu tẹ́ kú gbogbo ayé ẹ̀ náà tó kù nísìn kò pẹ́ mọ́. Mélòó ló kù lára ẹ̀? Ṣùgbọ́n lọ ń pọ́ǹpù rẹ̀ bọ́ ṣe pọ́ǹpù Buhari títí náà nìyẹn. Àmọ́ bí ẹ̀yẹn ti kú rí bí ó sì dẹ̀wà láyé dead or alive. Ọ̀tútù á bẹ̀rẹ̀ àwọn olè fold up party wọ́n mú PDP bóyá ẹ wá darapọ̀ mọ́ APC o ẹ mọ̀ kó lè kan náà ní gbogbo wa màá tú àṣírí yín o. Àwọn yẹn náà ya surrender láti PDP wọ́n ti di APC, wọ́n fold party fún Tinubu. Kò má gbé ń débẹ̀. Ẹ jẹ́ ń sáré parí fídíò yìí. Wọ́n pè bàbá kan ní Okechukwu
tẹ́ bá lọ gbọ́ analysis ẹ̀ èyí tẹ́ni 2027 bọ̀ ọ̀rọ̀ Yorùbá nation kan lérí o àwọn Fúlàní apàṣégè tí Tinubu bá rig election yẹn tẹ́ bá jẹ́ kó lọ dé stage yẹn wọ́n apàṣégè sẹ́nibọ̀dì lára. èmi ti wo fídíò yẹn ẹ̀ẹ̀mejì ni mo wò lánàá twice 23 minutes. I wonder ẹ̀rọ pọ̀lọ̀ Yorùbá nation nìkan ló fẹ́ dájà sínú Nàìjíríà ni ní tó fẹ́ dájà sínú Nàìjíríà pọ̀ olúkálukú rẹ̀kẹ̀ báyìí ni especially àwọn north yẹn wọ́n rẹ̀kẹ̀ Tinubu lóòótọ́ ti squeeze wọn òun náà gbọ́dọ̀ jí owó sí ọ̀dọ̀ tiẹ̀ náà kò ń ṣe pé ó ń jí sápò gbogbo wa ó ń jí sápò ara ẹ̀ ni because àpò ara ẹ̀ nìkan ló ń jí sí farabalẹ̀ kó gbọ́ scramble for Africa ìdílẹ̀ arákùnrin tó ń sọ̀rọ̀ yìí òyìnbó náà lẹ́fẹ́ kó máa bá yín sọ̀rọ̀ òyìnbó pẹpẹ lúkúlúkú pẹpẹ eléyìí ní sẹ́wọ́n pé rẹ̀ ní associate professor of history ok kí lẹ́nu ìfẹ́ sọ nísìnyí tí bàbá Akíntóyè wọ̀ ti sọ fún wa rí but nígbà tó yẹ pé òyìnbó la like òyìnbó pẹpẹ sọ̀rọ̀ bàbá Akíntóyè bàbá 90 sọ fún wa pé ká dìde ńlẹ̀ òun question bàbá Akíntóyè ṣé bàbá ẹ̀ kàwé tó bàbá Akíntóyè ọmọ àlè ṣé dádì ẹ̀ kàwé tó bàbá Akíntóyè mo bèèrè ní o mo ti bù dádì ẹ̀ mo kàn bèèrè ní o pé ṣé dádì ẹ̀ kàwé tó bàbá Akíntóyè tó bá wá kàwé tó bàbá Akíntóyè kí ló dé táwọn ògbé ìgbésẹ̀ tí bàbá Akíntóyè ń gbé. ẹjọ́ torí Ọlọ́run má bínú problem tí máa ń ní pẹ̀lú àwọn èèyàn náà lẹ́kọ̀ọ̀kan nìyẹn. ẹ má bínú ẹjọ́ torí Ọlọ́run kò tí ì bá pẹ́ ní akọ máa pè kọ́ọ̀lì ẹ̀dẹ̀ máa mo rẹ̀ lè block line yẹn because YouTube mo fẹ́ play. Alright. Mo ti máa ṣe the necessary. Wá dẹ̀ ṣe program tán. Ẹ má bínú sí mi yẹn o. Alright. I'm in disturbance mo ní sí. So kí ni mo fẹ́ bàyọ̀ bẹ́ẹ̀ ni pé when some of you are now saying ṣé ti lọ sọ fún Ọbásanjọ́ ẹ̀yin rò pé èèyàn gidi lọ Ọbásanjọ́ lẹ ṣe ń sọ bẹ́ẹ̀ ni kò ń ṣe èèyàn gidi èèyàn ti sọ fún wa pé Nàìjíríà nẹ́ẹ̀sì òun bẹ́tà ju Yorùbá nẹ́ẹ̀sì lọ ẹ̀ṣẹ̀ tí wá ní ká lọ consult Ọbásanjọ́ ká lọ pè é ká lọ dọ̀bálẹ̀ fún ṣé mo jẹ́gẹ́ bí Délé Mọ̀mọ́dù ìbáwọn ọlọ́mọ tó ń jẹ lára wọn àwọn ṣe Délé Mọ̀mọ́dù ní bíbá yóò àdẹ́ṣe ovation ìyẹn láṣẹ ní oríṣiríṣi olúkálukú ló ní brand tiẹ̀ Koiki lélẹ́yìí brand tèmi ò lè bá Nàìjíríà ṣiṣẹ́ mọ́ láyé bó fẹ́ bálẹ̀ Yorùbá ṣiṣẹ́ ó fẹ́ bálẹ̀ Oòduà ṣiṣẹ́ la ṣe ń gbìyànjú gbogbo tá à ń ṣe èmi dẹ̀ fẹ́ kó tètè yá ní kíákíá sódà kí àwa náà lè rí ti ṣe kí wọn náà lè rí tí ẹ ṣe àwọn kan ní ẹ ṣẹ́yìn diaspora lẹ máa wá ṣe náà ìwọ tó wà ń lékọ́ orí ẹ̀dọ́ta mo ń bèrè ní o mo bú ẹ o ayé Nàìjíríà kọ́ la fẹ́ lò nílẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà we are using a brand new system. Let's go back to Scramble for Africa. Kalbo enti professor. Kí ni professor ìfẹ́ sọ tí bàbá Akíntóyè tí bàbá sọ rí bó ká pọ̀ jọ̀gbọ̀ bóun sókè professor wa. Níbẹ̀ ti yọ kúrò nínú speaker sórí ẹni tó ń pè wá tó ń yọ wá lẹ́nu lẹ́ǹkan. 4 hours ní programme so mo ní láti tètè push ẹ̀ ó dẹ̀ lè má tó 4 hours gan bí a kì í kàn ṣe 30 minutes ó yẹ kí n ti lọ relax padà. So 30 minutes now. I mean, 3 hours already. So we'll push it for another 30 minutes. Those okay. Prior to the late 19th century, the specific moment we refer to as the Scramble for Africa relates to an acceleration and intensification of European activity in and with Africa. Every present-day country except Ethiopia and Liberia was affected. These territories were then governed and exploited by foreigners. Why? A lot of reasons. 19th century exploration of Africa had made Europeans more aware of the continent. African economies and their vast resources caught the eye of European parties. And then the vast resources. Àwọn nǹkan mùdùmùdù tó wà nílẹ̀ ló ń pè ní resources. Nǹkan míì wà lábẹ́ ilẹ̀ yẹn. Thousands of years làwọn bàbá ńlá wa lọ́ fi protected. Àwa wá tí wá sùn báyìí Koiki gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ ní sọ́hùn ó máa jẹ́ lòun wá gbẹ́gbẹ́ ní sọ́hùn iṣẹ́ ẹ̀fílẹ̀ kan máa jẹ́ lọ àbí ẹ̀yẹn làwọn gọ́ọ̀nà ń ṣe lówó tán gun bulletproof car tán káàkiri
MP ní UK ó ń lo train underground ó ń gun bus tó kò yes kò ṣe pé wọ́n kí ń àtàkì wọn ti pánú wọn náà díẹ̀díẹ̀ ta ti gbọ́ ta ti rí but because there is security in the land kí ni MP mi fi máa gun bulletproof car káàkiri fún tí mo ní question ẹ̀ average citizen nísìnyílé ó fi máa gun bulletproof car tó bá lówó yẹn bò kò lówó yẹn ó dẹ̀ fi jí wọ́n mọ̀ mú Áfíríkà wọ́n kó sábẹ́ ṣòkòtò wọn àwa wá ní Áfíríkà tó wà lábẹ́ ṣòkòtò yìí ilẹ̀ Yorùbá wà láàrin ẹ̀ o ẹ jẹ́ ká yọ kúrò no Koiki fi ilẹ̀ Yorùbá yẹn sílẹ̀ bẹ́ẹ̀ ẹ dè mọ́ bẹ́ẹ̀ kó ṣì àti òfò àtàdánù kó máa ṣe wọ́n kó máa ṣàwà. Òṣì àtàdánù ni kó máa lọ bá wọn àtàwà tó ń pè lólóṣèlú. Number one enemy of Yoruba land àwọn olóṣèlú yìí. Àwọn arúgbó àwọn máa lo veto power lé wa lórí as we are coming out and asking for our rights. Wọ́n tó ń tán pera wọn. Ẹ má da ogun Eritrea sílẹ̀ sí Nàìjíríà. 30 years ibẹ̀ mo fẹ́ focus the video yìí mo ti fún yín ní pointer tí mo fẹ́ lò ń bẹ̀ let's move swiftly to the time to 30 minutes mo ní. Eritrea again is 3.4 million as of 2023 but mo wá lọ bèrè pé báwo ló ṣe gain independent wọn bólúkálukú ṣe gba independent ẹ̀kọ́ láwa ṣe máa gba tiwa a kò máa lo part of in tí wọ́n ṣe ká fi ná idea ká dẹ̀ fi prepare kò ń ṣe bí ti àwọn wèrè jagun àwọn janwé tó ń sọ fún yín pé àwọn ti gba country àwọn orílẹ̀-èdè ti dé IDP tó ń ṣòfò kiri bẹ́ẹ̀ ṣe oníwòlé mọ̀ àwọn gba country wọlé dé fìdí wálé àní bá ń sọ wọ́n lè pe èmi fúnra mi kan ti bá ní hey zọbúzọbú èèyàn 1000 máa jáde wàláhì tàláhì símọ́ bí láìláì sí láwọ̀ mo tó bẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ ti bá jáde ní sinmi bá ní hey zọbúzọbú 1000 people sì máa tẹ̀lé mi lẹ́yìn wálé àní tó ń sọ ó ní àwọn lè pe èèyàn 10 jáde ẹwà ní ti gba country àwọn lè fẹ́ govern àwọn nonsense stupid people àwọn ará àwọn tó wà lábroad máa tẹ̀ wọ́n dà báwọn rẹ̀ ṣe dá abroad wọ́n ti pè yá yẹn ti gba country fáwọn let's leave that but let's come back to Eritrea tá à ń sọ̀rọ̀ lé lọ́wọ́lọ́wọ́ Eritrea gained independence from Ethiopia a gbọ́ nínú fídíò tí mo play tán nísinsìnyí pé Ethiopia nìkan ló wà lára ìlú tí àwọn ọgbà fáwọn Europeans pé ayé àpáyín dànù ni kò bloody British wèrè ní Britain ni mo tán ṣe nígbà tó ń kó gbogbo apapọ̀ wọ́n mọ̀ pé Haúsá ọ̀gbọ́ra wọn yé tẹ́lẹ̀ because nínú Yorùbá ní ìṣèjọba lẹ́kìtì Aníjẹ̀bú àní Oǹdó àní oríṣiríṣi dialect even though we are still ọmọ Odùduwà bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́dọ̀ Haúsá wọ́n ṣe wà tí wàá kó gbogbo wa papọ̀ pé ó yẹ ẹ lọ pera yín ní wọn Nàìjíríà bóhùn yìí kẹ para yín dànù bóhùn yìí kẹ ṣèjọba fúnra yín but àwa wà lábẹ́lẹ̀ a máa ṣe kí ni a máa jà yín lólè ní ti Britain mọ̀ pa ènìyàn ìyẹn lárákùnrin ṣe sọ fún wa ẹ gbọ́ fídíò yìí ó sọ̀rọ̀ nípa ìwé eléru ọmọbi tó ń pè bẹ́ẹ̀ ó lè mọ̀ ìṣòwò tó ń gbọ́n kadà tó ń họ́sù bó ṣe fẹ́ jẹun bó bá jáde ọ̀kadà ó lè jẹun lójúmọ́ ṣáyé nìyẹn ẹ ní savings gbogbo ilẹ̀ ní OP account èmi náà ní àfi ń gba 3,000 but inú òfin tèmi gba 3,000 mo máa fi ń gba bí 50,000 100,000 lọ́wọ́ àwọn diaspora tó bá fi fún wa lówó lẹ́ẹ̀kọ̀ọ̀kan but ẹ̀yin nísìn ó pè yín tẹ̀sí yẹn nísìn sáré bá ó pè yín ló yẹ kí gọ́ọ̀mẹ̀ máa san welfare fún yín sí bóyá láàárọ̀ yìí wàá kọ̀ jí wàá bá 50,000 níbẹ̀ owó tiẹ̀ kọ́ owó àwọn ọmọ ẹ tó ń pè ní child benefit báwọn ọmọ tèmi ṣe ń gbà ní London nìyẹn ẹni tó bá sọ fún ẹ pé family wọn kì í gba child benefit ní UK ìrẹ́ ló wà ń bẹ ẹni tó níwèé gan wọ́n fún. But many of you don't understand what we're calling a country. Nigeria ò kì í ṣe country a lè máa tún máa sọ yẹn fún yín mọ́ by now you should know but Bọ́lá Tinubu sọ fún yín pé country ní Nigeria ó rọ ọmọ ẹ̀ láwọn pẹ̀lú Davido orí gbogbo bá ṣe ń sọ̀gọ́nù tíṣe yìí Tinubu tó àbí ó fi wá di governor ní Lagos State
ẹ̀yà pé àwa kan ní terrorist ni ẹgbọ́n ẹ̀yà pé wà ní terrorist ṣẹ́rí ojú tẹ̀ ṣe rí ó lè dé séjì kan terrorist ni bọ̀bọ̀ yẹn Amẹ́ríkà náà ti pè yàn kan ní terrorist rí Joe Biden dẹ́pa mo ní Joe Biden yẹn ti láìsàn lára báyìí nísìn wọ́n tọ́ wọn nọ́ọ̀sẹ̀ báyìí Trump sì lọ sí kẹ̀mí ìyẹn Syria terrorist tí Amẹ́ríkà náà wọ́n fẹ́ fúnyàn ní $20 million ẹni tó bá wọn rí ó ti wá di the good guy so ẹ sọ fún àwọn tó wà ní Lagos State gbóhùn ìkẹ́ni ẹ̀fẹ́ Yorùbá nation ṣèyí ò ní di governor Lagos State ayé à destroy gbogbo ẹ̀ pátápátá kò ní sẹ́yìn kan tó máa gbádùn ẹ̀mọ́ láàrin gbogbo wa gbogbo ẹni mo fi sọ ayé à destroy gbogbo ẹ̀ pátá kò ní sẹ́yìn kankan àá reset button yẹn by force tó ń tẹ̀ ń pera yín gbogbo yẹn tẹ́ máa sọ pé ní wèrè yẹn wèrè tiwa náà à ń tọ́jú ẹ̀ pamọ́ ni à ń tọ́jú ẹ̀ ó wà ní kúlà àdépamọ́ báyìí wò ó ṣọmọ tán pé ní London mo ti gbèdé àwọn tó bá wà London ló lè mọ̀ àwọn tó bá wà London àwọn tó bá wà nílé ṣọmọ tán pé freezer bag mo fi kó àwọn bọ́tà tí mo gbé dé ó sì wà ní freezer mo fẹ́ nùkan lájọ tí mo ti dé bọ́tà àwọn kankan kódà mo gbé chips wá láti UK wọ́n bastard freezer bag ló ń gbé wèrè tiwa náà wọ́n bá wa tọ́jú ẹ̀ ni wọ́n máa ń sílẹ̀ pa ni kò sẹ́ni tó ní monopoly to violence gbogbo àwọn tó máa ń pera wọn ní àwọn monopoly to violence yẹn wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ kí olóṣèlú lè pè wọ́n mọ́ra ìyẹn lẹ́sẹ̀ máa fẹ́ castigate olóyè Ìgbòho bàbá dáadáa pé ìfẹ́ ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn olóṣèlú rí tọ́ọ̀gì lòun náà ó dáa náà wọ́n ṣe pẹ̀lú wọn mọ́ pé òun fẹ́ wà on the good side ó fẹ́ wà on the good side ó tún bí àwọn kan nínú nígbà tó yẹ pé wọ́n ti fìyàmù yín wọ́n ti fòṣìmù yín jàǹbọ̀ oríṣiríṣi àdánù ẹni tó ń sunkún nísìn wọ́n ń sunkún yéé wọ́n ti gbé brọ́dà mi lọ o gbogbo ọlọ́pàá ló wá o wọ́n kọjá ibi tó bá ti dé báyìí ṣe lọ gbogbo ìbẹ́ ti rí fídíò yẹn ṣé wọ́n lè jíyàn gbé ní London nísìn kí ọlọ́pàá bí ọlọ́pàá ta ló ti rí fídíò tó ọlọ́pàá bẹ́ sínú omi ó ń lé olè ní Westminster mo rí rẹ́ẹ̀rì ọlọ́pàá how many of you have seen the video mo post ẹ̀ ránpẹ́ mo post ẹ̀ sórí Twitter bí àwọn ilẹ̀ tí post ẹ̀ ni máa post ẹ̀ lẹ́nu ọlọ́pàá ń lé olè whatever the person has done olè náà ni tó bá wá dé kóòtù wọ́n lè wà ní kò ń ṣolè o ó bẹ́ sínú omi ọlọ́pàá yẹn tẹ̀lé wọnú omi n tó ń pè ní system tó ń ṣiṣẹ́ nìyẹn ní London ni mo sọ yo video yẹn ṣe circulate láìpẹ́ yìí how many people have seen the video wọ́n ní wọ́n jíyàn gbé ní Kòròdú wọ́n ní tactical àwọn òyìnbó òfò tactical team ẹ ṣe gan bàbá àwọn tó wà l'Amẹ́ríkà wọ́n náà wọ́n ti rí bàbá mi sún odò ọlọ́pàá ó bẹ́ sínú omi ó tẹ̀lé ẹni yẹn padà escape o bò wá padà mú ọmọ bọ́ ṣe máa mú facial recognition ó ń tan rẹ̀ wọ́n lè ti mọ̀ tẹ́lẹ̀ gọ́sẹ̀ bẹ́ẹ̀ lára àwọn tó máa ń ṣe pickpocket àwọn tó máa ń yọ pickpocket ní London ó lè pọ̀ ní London bí wèlé bọ́ ṣe ń jí fọ́ọ̀nù lọ́n jí chain gbogbo olówó tẹ̀ náà wọ̀n wá mọ́ báyìí kò ń ṣe olówó Nàìjíríà àwọn olówó tata ní London ọmọ tó máa ń ṣe nísìn ní London tó bá ti ra nǹkan ní Selfridges wá gbé sínú báàgì Primark yẹn bí cheap product ni but ó máa ń wà pa èmi náà máa ń rà gbogbo ṣòkòtò tí máa fi ń lọ ṣe iṣẹ́ waiter pump bastard idiot all over the place àníyàn ń jẹ gbogbo wa ká kúrò nínú ìlú òfòtí ìlú àdánù farabalẹ̀ tó gbọ́n tarákùnrin sọ ìwé eléru. This is a replica of a skull from Nigeria. Okay. And it was dug up in 1965 by Thurston Shaw and his two archaeologists. It is about 13,000 years old. And my... ṣe anoma èyí tẹ́ ń sọ pé Nàìjíríà ṣe onoma ò lè nọ́mà bàbá Kítóyè nígbà tí mò ń sọ̀rọ̀ orí olókun níbo ni mo ti gbórí olókun wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ orí olókun bàbá yẹn wá pè mí onímọ̀kọ sí bíbá bàbá yẹn ní orí aládé ló ń pè 12, 13, 14 sórí nǹkan tí mo kọ síbẹ̀ yẹn century kò lè yí ẹ̀ arákùnrin wọn sọ nísìn pé wọ́n dig score kan ní 1965 ní Ondo State yín bẹ̀ yẹn wọ́n wá rí pé ọmọ tán pè ní score agbárí èèyàn ló ń pè bẹ́ẹ̀ ọ̀dẹ̀ wọ́n bastard ló ṣe máa ṣàlàyé gbogbo nǹkan fún ẹ after 5 years lórí platform yìí
o mọ tó ń pè ní agbárí, wọ́n bá agbárí èèyàn ní ilẹ̀ẹ́lẹ̀, wọ́n dìgẹ̀, wọ́n wá rí agbárí pé agbárí wo leléyìí, agbárí yẹn lọ́wọ́ ń ṣe òní bíbá ní 1965. arákùnrin wa sọ fún wa pé agbárí yìí o, àwọn ọmọ Yorùbá kan tó ti wà ní 13th century, ìwọ wá ní ká save Nàìjíríà torí Tinubu, orí ò pé Tinubu kọ́, Tinubu ni tàbá jáde kí Tinubu àtàkì wa, àwọn náà máa àtàkì padà ní. èmi ò pa náà sọ níbi ìwà àwọn tó bá fẹ́ máa kọ́rọ̀ sọ tó bá ti àtàkì wa, we attack back. sójà tó bá àtàkì wa, we will attack them back. torí ilẹ̀ wa láwà, orí ilẹ̀ wa láwà, sí lórí ilẹ̀ Britain, bloody British idiot all over the place. They defend Nigeria. Dádì ẹ kú látara pé mosquito ló jẹ wọ́n gbé wọn dé hospital, wọ́n rí oògùn tọ́jú ẹ̀. Nàìjíríà náà nìyẹn. Gbóhùn sókè jàre, òyìnbó pẹpẹ, kí ló sọ? This is a replica of a skull from Nigeria, and it was dug up in 1965 by First and Shore, an archaeologist. It's about 13,000 years old. And my colleague Catherine Havati used a new technique of digitizing the surface of the skull in 1972. And she found, as I did, that it does not look like recent African material. So here we've got a recent African skull, and here's the skull from Iwo Eleru in Nigeria. You can see that this skull is much longer, it's much lower. And after 20 years, that's it. So let's go back to Ethiopia, because my favorite up. I need 15 minutes. But kí tó wrap up yẹn, mo fẹ́ fún wa ní fídíò arákùnrin kan tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo ní Okechukwu. Ó ṣe jàre brother mi dáadáa. Wọ́n ní one Nigeria is not sustainable. Pretenders all over the place. Àwọn kan wà London ní America yín bẹ́ẹ̀ yẹn bàbá mi, wọ́n ní wọ́n ti ń ṣe welcome party lẹ̀ fún Ṣèyí Tinubu kó máa di governor. Àwọn aláìda èèyàn. Ṣé rí àwọn tó wà l'Amẹ́ríkà èèyàn dáadáa ní gbogbo wọn. Bọ̀ ṣe rí àwọn kan wà jàgùdà tó lè làwọn fi wá jẹ nínú Nàìjíríà o. Àwọn náà pé wọ́n mọ̀ pé ìyà ń jẹ wọ́n l'Amẹ́ríkà. A kàn manage ní ìyà ń jẹ wá because kò ń ṣe true identity wa là ń lò even with an American passport. Kàmá ìtìsọ̀ ní tó tẹ̀ tí ní American passport. Don't be deceived. Mo sọ lẹ́ẹ̀kan pé kò ń ṣe ọ̀rọ̀ Yorùbá nation nìkan ló máa fa iṣu atayanyan nínú Nàìjíríà. Farabalẹ̀ kó gbárakùnrin tó ń pè ní Joseph Okechukwu, èyí tẹ́ bá mọ̀ ó ní fíìmù akọ̀ ní tẹ́lẹ̀ but ó máa ń ṣe oríṣiríṣi fídíò, máa ń sọ̀rọ̀ gan. Màá kọ̀ ra play díẹ̀ fún yín, ẹ wá lọ wá fídíò yẹn ni o, ẹ lọ wá fúnra yín, kó pọ̀ 23 minutes pápápápápá bí tẹ́ bá ti ń wọ ẹ̀gbọ́n lè máa gbọ́, tẹ́ bá ní speaker, tẹ́ bá ń dáná, ẹ̀ẹ̀mejì lè ní gbọ́ lánàá. Kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation o, but ó ní 2027 yẹn fún Tinubu yẹn tó bá di president gan, ogun máa ṣẹlẹ̀ Nàìjíríà. Farabalẹ̀ kó gbọ́n tó sọ. And the looming northern revolt. Now, that video exposed something that I am 110% sure no one else anywhere has ever told you. Previous video that video literally exposed what just happened in Nigeria that many people did not know or did not understand or didn't even see coming. It explained how that the colonial instituted power structure that had been domiciled in the northern part of Nigeria for as long as I can remember had now been quietly in the cover of the night relocated to the western part of Nigeria. What that meant is that the northerners are no longer, as I speak to you now, are no longer the power brokers in Nigeria. Now, that the Westerners have... Expatiate quickly. North even though ó ṣì wà lọ́wọ́ wọn, but ó ti wà reduced to some extent nígbà tí Tinubu débẹ̀, but àwọn náà ṣì lágbára lọ́wọ́. As long as tí Ṣètàn or Sokoto bá ṣì wà níbẹ̀, agbára ṣì wà lọ́wọ́ wọn. But problem tán ní ni pé gbogbo move tó máa ń ṣe, gbogbo àwọn nǹkan tó máa ń ṣe tẹ́lẹ̀ wọ́n ò rí ṣe mọ́ torí pé Tinubu náà ó ti fọ́ ẹpọ̀n wọn, ó ti kó Kàdósò síbẹ̀, Wálé Ẹdùn, ó ti kó gbogbo àwọn tiẹ̀ náà síbẹ̀. Ó play nepotism tí Buhari play for 8 years. Ó ní orí ẹ̀ ò pé
orí ọba òkèbí Tinubu orí ò pé èèyàn wọn Hausa Fúlàní orí yín ò pé nígbà tí Buhari wà níbẹ̀ ṣé mi bá yín dá sí gbogbo Abuja presidency yín ṣèbí London ni mo wà tí Koiki ń lé mi kiri mo ti wá di president nísìnyí òun náà máa fún yín lẹ́pọ̀n díẹ̀ o but the first thing remain is that ambition Tinubu ṣì high for 2027 kò kíá ọ̀run ọ̀bá àsọ̀kalẹ̀ Tinubu fẹ́ jẹ president yẹn padà ní 2027 kódà ó wà more determined ju 2023 lọ ṣe mọ̀ pé 2023 ó lo Yorùbá nation ó fi kàjọ wọn pé bẹ́ẹ̀ bá fún mi yóò kí àwọn èèyàn nísì tí wọ́n mọ̀ pé má gbọ́dọ̀ Yorùbá nation kankan wá mọ́ nísì ọ̀rọ̀ Yorùbá nation ẹ̀ má gbé yẹn wá àfikún kankan mọ́ wọ́n ti mọ̀ yẹn nísì now ní tó wá fẹ́ sọ fún nísì ni pé tó bá rig election ní north àbájá o lè rig ní south lọ́dọ̀ yín torí pé àwọn cowards àwọn tó kó dání tó bá dẹ̀ sọ pé oní tọ́g mo níyàn kan tó gbọ́ ṣégè tó wà láàrin wọn ó ní gúrùpù wọn kan ọ̀ lè gbé wọn ní gúrùpù yẹn láyé mo ní infiltrator mi kan láàrin wọn bẹ́ẹ̀ kódà àwọn nǹkan míì tó gbọ́ wọ́n máa ń ṣàlàyé fún ẹni tó gbé wọnú gúrùpù yẹn wọ́n máa ṣe ń tábì fún ẹni èyí táwọn kan máa ń wọnú gúrùpù ẹni hàn akọ ẹlẹ́ni irúgbìdìgbì akọ irúwọ́ ògiri wa àwọn gúrùpù kan wà ẹni yẹn gúrùpù méjì ni mo fi wọ́n sí gúrùpù àwọn ọmọ Ìgbò kan wà tó wà nù ẹ̀ ẹni yẹn gbọ́ ṣégè Ìgbò ó ní ẹ̀mẹ́ta lọ ṣe ń tábì fún nǹkan tó gbé wọnú gúrùpù ó dẹ̀ ó ti ní ó mú wọn lára obìnrin ni wọ́n nǹkan ń lọ ní àwọn oríṣiríṣi group but àwọn ti Fúlàní yẹn wọ́n máa dá ogun burúkú sílẹ̀ wọ́n mọ̀ pé Tinubu máa wọlé ní 2027 ó máa lọ INEC ìfìrígà rẹ̀ wọlé bọ̀ wá dá ogun sílẹ̀ ṣé ó wá jà káwà dísùn kan dá ogun sí wa lọ́rùn ẹ farabalẹ̀ mo náà rọ Yorùbá nation nìkan kọ́ ló fẹ́ gbé Nàìjíríà wálẹ̀ ẹ̀gbọ́n tí Okechukwu sọ ànílẹ̀ play fídíò yẹn tán ẹ lọ wá líǹkì yẹn máa sẹ́ndẹ̀ síta tẹ bá ti rí tẹ bá dẹ̀ rí ẹ lọ wọ orúkọ ẹ Okechukwu ló ń jẹ́ title film tó ń sọ yìí ni pé road to 2027 one Nigeria meet no Nigeria ẹ wo title yẹn part 1 ló dẹ̀ ṣiṣẹ́ 23 minutes ẹ̀ẹ̀mejì ni mo wò lánàá ẹ̀ẹ̀mejì ni mo wo fídíò yìí lánàá kí lè farabalẹ̀ gbọ́ gbogbo tó sọ gbọ́ díẹ̀ nínú ẹlẹ́gbẹ̀ẹ́. Our brokers in Nigeria on behalf of the colonial power. If you haven't watched the video, you need to go see it because no one else is talking about that. And the reason they had to relocate the power structure from the north now to the west was because they found out that the north all of a sudden is having a little bit of a Russian problem. I explained in that video how that when we had that massive protest we had in Nigeria right after Tinubu was sworn in, we had a protest in Nigeria and suddenly we saw Russian flags all over northern Nigeria. And people were like, how did these flags get to northern Nigeria? Nígbà tí flag yẹn tá bẹ̀rẹ̀ sí rí flag Russia ní north, kí ló ń ṣẹlẹ̀? Hausa ti bá north lọ ni, kí ló ṣẹlẹ̀? Flags were not found anywhere in southern part of Nigeria. And I explained it in the video that unbeknownst to all the people who were claiming to be politicians or who claimed to be Nigerian politicians, there was something going on in the north, a massive sensitization program that was taking place to sensitize the people on the need to align with their brothers in Niger Republic in building a relationship with Russia. Because Niger Republic, by building that relationship with Russia, has broken with the colonial powers, which is France. And so today, Niger has joined the League of the Nations in the Sahel that can now boast of true independence on the continent of Africa. They saw that. When are we going to have our true independence? We're independent in 1960. We are independent. There's nothing like independent. A ṣe fẹ́ gba independent wa tàbá ti gba country wa nísìnyí o. I'm going to forward it because ibi tí mo fẹ́ lò nínú ẹ̀. Now, mo fẹ́ ká gbọ́ bíbá. Ẹ jẹ́ ká gbọ́ bíbá. Reverse. That when everybody is going forward, Nigeria goes backward. It was encoded. Nígbà tí mo gbọ́ bíbá,
Ọlọ́run bless àwọn kan. Ẹ̀mọ̀ kò bẹ́ẹ̀ náà ṣe máa ń hélè mi, èmi náà bá wọ́n àwọn fídíò ń bá mi gan. Ẹjẹ́ rìn wá níbẹ̀ díẹ̀ sí. Bí gbogbo kan bá ń lọ síwájú, tí Nàìjíríà máa reverse. A máa reverse ẹ̀yìn ni. A máa reverse ẹ̀yìn. Ìlú yẹn ni wọ́n fẹ́ gbé. Tó ń sọ pé máa empower àwọn èèyàn. Tí bá empower ẹ̀ tán, wàá fẹ́ tó dáńtọ́. Àwọn olóṣàn yẹn, àwọn ẹ̀gbọ́n mi, ọmọ ẹ̀gbọ́n mi Fẹlá Dúrótoyè, má sọ fẹ́ni kankan. Àwọn mentorship, àwọn máa mentor àwọn. A package rẹ̀ báyìí, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Tí Fẹlá Dúrótoyè bá package tán fún yín, wàá gbé 1 million fún. Òun nìkan ló máa gba 1 million yẹn, sórí ìwọ tó wà lẹ́yìn fàbó ní o kò sí ṣí gbáyé tó máa wọlé fún ẹ. Àwọn tí wọ́n ti wọ súùtù wọn báyìí, àwọn Fẹ́mi Akínwùmí Adéṣínà tí ẹ bá wọ súùtù ẹ̀tàn báyìí, àwa gbé bóta yẹn báyìí, àwọn abẹ́ máa gé lọ́rùn báyìí, àwa dúró báyìí. Africa is going to grow very soon. Nigeria will progress. Everything is fine. I must speak Queen English. Ó ti gbé yín ní gógó. Gbogbo wa náà ló gbé ní gógó, Ọlọ́run ní káwa gbọ́n ni. Àtúwá ní bàbá kan, bàbá ara tó mọ iyì ọmọ, kò fi wá ṣeré, bàbá ara tó mọ iyì ọmọ. Tó bá ṣe darapọ̀ mọ́ wa, wà á kọ́kọ́ lọ gbọ́ the first 1 hour, ìyẹn gbóná gan-an nípa àwọn tó ń sọ̀rọ̀ pé níbo ni rálì bí níbo ló ń lọ àgbọ́tẹ́lẹ̀ rí mo ti sọ yẹn. Áódìò kan ti release atẹ́gùn ẹ̀fẹ́ síta. Sórí Tinubu nísìn a máa gbé ní gógó dance. Ó máa tán pè ní gógó dance. Àwọn obìnrin tó kàn máa ń wọ bra àti pátá lásán wọ́n pè gógó. Àwọn làwọn Tinubu. Ó rí bá ṣẹ́wó ní gbogbo wọn. Rotimi Amechi. The same Rotimi Amechi tó bá Buhari ṣe ó tuntun wá tó ti máa ṣaṣẹ́wó lọ ní ọ̀dọ̀ PDP. The same Rotimi Amechi tó sọ fún wa pé òun sọ fún Buhari pé tó o bá protect railway rí wọ́n máa pa àwọn èèyàn lórí ẹ̀, wọ́n lè padà pa àwọn èèyàn lórí ẹ̀. Rotimi Amechi tó yẹ kó wà ní prison right now ó ń káàkiri bí ẹ̀ṣọ́ ní wòlímọ̀. Àwa lọ sọ́dọ̀ Délé Mọ̀mọ́dù, gbogbo wọn lọ ṣe book launch, kìnnìkan launch, àwọn wèrè, àwọn asínwín. Ó wá sọ gbogbo wa di guinea pigs. Àwa ní kí gbogbo wa ká fold hands wa, ká fọ́ kòkó ọbẹ̀ gbogbo wọn dànù, ká fọ́ gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ kó máa gbóná everywhere. Àwọn ní Koiki má jẹ́ kó gbóná. Nìkan ta lè fi bá wọn ṣe tó máa fi gbóná. Adẹ̀ní ta lè fi ṣe tó máa fi gbóná. Ó fẹ́ kí n sọ fún ẹ, mò ń bọ̀. Wàá wá gbé jáde lẹ́nu mi ni. Bára bẹ̀rẹ̀ kó gbọ́n tarákùnrin sọ. Bí Nàìjíríà bá wọ́n ní gbogbo olùláyé bá ń lọ síwájú, ìlú kan á máa padà sẹ́yìn. Bí ìgbà tó yẹ pé wèrè àtàsíwín kò ń ṣàwọn èèyàn bẹ́ẹ̀ o. Àwọn olè tó ń gbé British dúró lórí Nàìjíríà, àwọn olóṣèlú ni a máa fọ́kòkò ọbẹ̀ yẹn ni. Ní gbádùn ẹ̀ mọ́ kò sẹ́ni kankan tó máa gbádùn ní gbogbo wa. Lóhùn sókè. DNA of that amalgamation, because Nigeria was never meant to succeed. Anything you see in any child, go and check the DNA. It is there. In the DNA of the formation of Nigeria, this backwardness, this old-age mentality you see today, this whole backbiting. Mo kọ̀ wò with mo máa sọ fún ẹ̀ńtàjọ́ wọn pé ó ti ń bínú o. David náà ṣe máa hype up yẹn. Ó ti ń bínú. Pé ẹ̀kọ́ àwọn papọ̀ pẹ̀lú àwọn Yorùbá táwọn nífẹ̀ẹ́, but Yorùbá lè má dá ṣe tiẹ̀. Mo kí bàbá mi Fákóhùndà. They use us for game in Nigeria. Ẹ mọ squid game. Kò ní àwọn olóṣèlú ẹ̀ ní ṣoríire. Ẹ wá sọ wá di squid. Ẹni tí ìbọn bá kọ́kọ́ bà láàrin wa, pàkẹ́ ó lọ nìyàwó lọ. Kò ń ṣèbọn nìkan ló ń bà yan. Wàá máa wọ́ owó mọ́tò ẹ̀ tó rà á náà kò ní lè fix ẹ̀. Òrówó yá fún business. Gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn rò pé Fúlàní nìkan ló pààyàn ni. Àìmọye tó ti pa àwọn èèyàn dànù Nàìjíríà. Ìyẹn ni World Bank ṣe World Health Organization pé tó bá pé 55 nínú Nàìjíríà ṣé mi lọ́kè. Lóhùn sókè òkè chukwu. Tribalistic agenda and warfare that you see every day was encoded in that DNA. Our forefathers didn't come together to say, let us form a nation and call it Nigeria. They lived on. Okay, chukwu.
God will bless you. God will bless you. Money, máa yọ Nàìjíríà kúrò lẹ́mí ẹ̀. Ṣọ̀tún dáńgò tí mo tó lọ mú wá, ṣọ̀rí pé ní òsọ̀rọ̀ Yorùbá nation, gbogbo tó, no, okay, láàrin just 3 minutes, àti gbọ́ backwardness, àti gbọ́ amalgamation, fraudulent, our forefathers, ṣé àwọn forefathers wa, foremothers wa, short sign amalgamation, tí wọ́n wá ní, we go die for Nigeria, ìwọ ló máa kú fún Nàìjíríà, Ọ̀párájì kú páì, Rashidi Yekini kú páì, gbogbo wọn ọ̀ràn tí wọ́n mọ́. You die for Nigeria, you die for nothing. Ikú páì dànù nìyẹn. Ó kù díẹ̀. Ẹ fẹ́ mọ̀ bí abájọ ni bàbá Akíntóyè ò ní sọ kankan fún anybody. Tí bàbá bá ti ní ká jáde. Ẹ fẹ́ mọ̀ next move bàbá yẹn àti olóyè Ìgbòho. And I told them, ẹ má bà mí náà sọ̀rọ̀ ẹ mọ̀ bọ́nú tèmi, ó máa ń yòrò lẹ́ẹ̀kankan kí má lọ ẹ sílẹ̀ pa. Ọmọ tán sílẹ̀ pa, ọ sílẹ̀ gbogbo ẹ̀ pa. Ẹ ṣáàmì káwa jáde, tàbá ti jáde, ẹ máa wá fún wa ní guideline tó kù. Ẹ lọ dáwó sí YSDM, nítorí kẹ ṣe nìyẹn. Don't call us and ìbẹ̀rù máa jáde, ó ti ń pẹ́ jù, méè ti ń lọ tán. Mobilize kò dira. Ṣorí ìwọ tó wà lé, ìwọ lè máa ṣe. Ṣorí ẹ tó wà lábúrò tó ń wọ ẹyẹn, kò ní wálé o. Don't say okay. Mostly independently, happily on their own. But because of the resources on the ground, the colonials did what they did. And in that edict that created Nigeria, that fraudulent document, we were given 100 years to try and see if we can live together in harmony and in peace. And it was contained in the edict. We were supposed to try this. It was a trial run for 100 years. Play trial lock ni. Èmi play nígbà tí mo wà ní phase 2. For trial lock. Bí àwọn àjẹ sweet ńlá, àjẹ kékeré. Tó bá wá rí nǹkan kan jẹ, wá ní kó máa lọ́lé o. Lọ́lé ọmọ kékeré yìí o. Lọ́lé o. Tó bá náà lọ, wá yọ ìgbà jáde wá nù ẹ̀. Mo ń bá àwọn staff mi sọ̀rọ̀. Bàbá kan wà ládùúgbò tiwa ní phase 2. Opposite phase 2 báyìí. Àwọn tó bá mọ phase 2 dáadáa, ó máa ń fi kẹ̀kẹ́ rent. Àwọn kẹ̀kẹ́ burúkú kan wà tó ní break. Nígbà táwọn èèyàn bá ti gba kẹ̀kẹ́ dáadáa, tó bá wá débẹ̀ tó ní òfin rent kẹ̀kẹ́. Bàbá yẹn mọ̀ pé kẹ̀kẹ́ yẹn kò ní break o. A kò máa sọ fún ẹ pé ṣó mọ̀ gùn tó bá ní ọmọ gùn ó gbé kẹ̀kẹ́ tó. Torí tó bá lọ gba kẹ̀kẹ́ tó ní break, tó bá lọ bọ́ sórí third mainland bridge yẹn sórí ìwọ ló máa sọ́ọ̀tù látòkè délẹ̀. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Kò ní break, kò ní anything, ìlú òfò, ìlú jágbajàgba, ìlú tẹ́gbẹ́ tó bá bẹ̀rẹ̀ báyìí tó gbé condition sínú ilé ẹ tó ti ń báyìí ẹ lọ iná akọ̀ làgbàgà wákọ̀ máa bèrè pé kí ló ṣẹlẹ̀ wọ́n ní ọ̀gá iná yẹn lọ kó ṣẹ́jú ni kò stable. Bombastic country. Ìyẹn ni wọ́n wá ní ká lọ protect, ká lọ defend. Go and defend Nigeria. Go and defend Nigeria. We will defend Nigeria with our blood. Ìtorí wà sí ti kọrin Nigeria rẹ̀. Torí Obesere ti kọrin Nigeria rẹ̀. Ṣe bí tí gbogbo wa rò pé délẹ̀ ní àmọ́ ní. Àwọn èèyàn ò lè kó ọ̀rẹ́ yẹnu papọ̀ mọ́ nísìnyí ẹni wọ́n ti ṣẹ̀jẹ̀. Ẹni kí Sunny Adé wá reverse orin òfò tó kọ yẹn. Nigeria tí bàbá yẹn bá jáde tó bá kọrin jágbajàgba this time around. Torí à ń ṣe Yorùbá nation nísìnyí. Ṣé Ondo state ní Ondo ní Sunny Adé ti wá 75. Ó ṣẹnu Ṣíkọ́lẹ́ àtòbé gbogbo wọn ò sọ̀rọ̀. Àwọn ṣọmọ Yorùbá ṣé Fúlàní ni wọ́n? Because they are still part of the people that want one Nigeria. Ẹ wo bí arákùnrin ṣe ń sọ̀rọ̀. A máa wind down ní sọ́kù díẹ̀. A máa wind down ní sí. A máa wind down. Tó a ṣe ìrìnàjò wa pọ̀. Ìrìnàjò wa pọ̀. A máa ń travel káàkiri. Fún mi tí mo ń travel máa wá kiri. Ilé kún àpẹẹrẹ ibi tí mo wà ní Áfíríkà. Sorry, tí mo fi ránṣẹ́ kí tí mo fi step aside yẹn tó yẹn bá pọ̀ díẹ̀. Nígbà tẹ́ fún wa ní support. Àtẹ̀rẹ́ ààrẹ láti kó bounce látẹ̀ nǹkan yẹn bá wa jà ní.
Kéègbó ta fi ń sọ látàárọ̀ ẹ fẹ́ fún wa ní kankan láàárọ̀ yìí. Àwa náà ọrọ̀ ajé là ń ṣe látàárọ̀ ẹ support wa. Àfẹ́fowó ṣe a máa send owó sílé ẹ fún wa ní support. Ẹ̀gbọ́n tárákùnrin yìí sọ, ẹ gbọ́ ohun tó ń gbé jáde, mo ní ẹ lọ wá fídíò yìí o kẹwò 23 minutes gbogbo ara a máa dìde ni pé 100 years ò tí tó olè. Ó yá ká tó bá lọ dìbò fún Tinubu tó ní kò olè nìyẹn, olè ajíbo olè bàráwò ká lọ dìbò fún Tinubu 2027 olè nìyẹn, olè ọmọ Yorùbá nìyẹn. Àdìbò kankan mọ́ gbogbo ìdẹ tí ń dì láti jẹ́ lẹ́ẹ̀fi ṣe ìbẹ́ ń já ballot box ni. In our lifetime à ń rí ọlọ́pàá wọ́n ti ń fi account number síta ìtẹ́ máa ń béèrè account number wa. Owó ni kókó, owó platform àlè ilé ìta ń béèrè kò ṣe owó YSDM wọ́n bá dá YSDM lọ síwájú lọ́hùn. Olè dájàkàbán ìsìkìbán ìdògbòbán olè, àwọn olè tom bastard bàráwò bá ń sá ni. Ẹgbọ́n tí arákùnrin yìí sọ, ó sọ̀rọ̀ nípa, mo kàn rí wáìnì ẹni o, mo kàn fast forward ẹni o, ẹ farabalẹ̀ kẹ́ wá lọ tún wò dáadáa, ẹ rí pé Nàìjíríà yóò tẹ̀ ń ṣe tó yẹ ká pọ́nlé mọ́, ká destroy British bloody empire tó kù. Koiki má jẹ́ ká destroy ẹ ó lè dé London ìwọ tó tẹ̀lé lọ London kí ni problem ẹ pẹ̀lú British? Àwa tá tẹ̀lé opportunity láti lọ àná ti sú wa. Wọ́n mú visa wọ̀ fún anybody ní visa mọ́. Wọ́n ní anything to offer than go for renew that fraudulent country again. Ká ti gbé wa lọ 2027 kí Tinubu wá lọ fi tiẹ̀ kó bá ti gbogbo wa. Orúkọ ti wà nínú pó di president, a lè yọ yẹn kúrò mọ́, a máa gbádùn lọ náà ni pẹ̀lú gbogbo owó tó ti jí, kò jí owó. Ìbáwò ni wọ́n ṣe lè kó tó jẹ́ owó. Being said that if by 100 years we find out that we are still not able to coexist in harmony together, we can actually have a discussion to go out. No, why must it be difficult to have a discussion to go? Ẹ wá ń sọ̀rọ̀ pé mo ní sẹ́ kò sí state náà sẹ́ nílẹ̀ Yorùbá yìí. Ẹ máa ní pé tó bẹ́ẹ̀ ni mo sọ. A di kìnìún sí yín lọ́rùn. Ẹ mọ̀ tán pé kìnìún a dì sí yín lọ́rùn. Ẹ yà pa gbogbo wa tán ni. Tẹ́ bá ti pa wá yẹn ẹ̀yin náà ní gbádùn o. Torí tí ẹ̀jẹ̀ kan bá ṣàn sílẹ̀ nínú ìwẹ̀ nílẹ̀ Yorùbá tá à ń bá lọ yìí. Eléyìí tá à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Tí ẹ̀jẹ̀ kan bá ṣàn sílẹ̀ ẹ̀jẹ̀ tí yín náà ṣàn o. Bẹ́ẹ̀ ni mo sọ o. Platform tèmi ò ń ṣe platform tó kù tá máa pẹ́pẹ́ rọ̀ sọ́tọ̀ lè sọ́tọ́ délẹ̀ o. Gbogbo wọn sọ o. Bẹ́ẹ̀ bá la méjì mọ́ wa lórí, àwa máa la mẹ́rin mọ́ yín lórí ni o. Àti dé stage yẹn. Lọ́wọ́ àwọn igi tó da, àwọn ní yóò tún àwọn igi tó da kókó ẹ̀ sí lẹ́gbẹ̀gbẹ́, kókó sínú báàgẹ̀. Lọ gbáradì dáadáa, kó lọ gbáradì. Protect yourself and defend yourself. Ẹ̀yin wèrè, ẹ̀yin asínwín, ẹ̀yin pọ́ńpàṣà, ẹ̀yin ìka, ẹ̀yin ọ̀bà yìí jẹ́. Orí pépà tí mo máa láti London, mo sọ fún wọn pé kọ́ má dànù wọn fáwọn bàbá lóyìn. Sorry, Financial Times. Mo fẹ́ kó dọjọ́ wájú tó gbọ́dọ̀ pẹ́ mọ́. Kọ́ máa ní independent Yoruba people. They are doing very well in the stock market. Trump issues new China tariff threat. Káwọn náà máa sọ pé Yoruba Oduduwa people issue new tariff threat to China. Ó fẹ́ yẹn kò lè yí ẹgbẹ́ tó kàwé. Ó kàwé náà. Mo dẹ̀ fẹ́ kó kàwé nílẹ̀ Yorùbá lédè Yorùbá. Mo fi English kàwé because wèrè ní English fraud ni. Tó bá fẹ́ gba British passport, wàá tó máa sọ fún ẹ pé lọ kọ́ English. British, they are bloody British náà ni. Lánàá ní sèmo wo news wọn ní Sky News. Ọ̀rọ̀ immigration. Wọ́n máa sọ̀rọ̀ immigration bí dẹ̀ tẹ́ pé àwa la kó wàhálà àwa bá wọn. Wọ́n ti gbà pé àwọn kó wàhálà bá wa. Mo sọ pé ní kúrò lọ́dọ̀ yín sẹ́. Nílé wa. Àwa náà lè lọ́bi kankan. Bloody British. Kò ṣe àwọn citizen wọn. Àwọn government wọn àti empire wọn.
so lọ́jọ́ iwájú kí èmi náà máa ka pépà báyìí kọ́ máa ní ohun báwa tá a bá dẹ̀ ti lọ sí abroad bàbá kí tó ẹ̀gbọ́n lo glasses àwa gbé sójú báyìí bí àwọn professor mo fi jókòó ní another 3 years kí máa jókòó báyìí pé our Yoruba government just went to White House and they've just signed a deal of $600 million bringing factory to Yoruba land. Very good. Our crude oil now is working for Yoruba people. Very good. Àwa lọ sẹ́yìn báyìí. Diamond give a diplomatic master class in Ondo State. Very good. Yoruba defense sector very wèrè. Kò fẹ́ yẹn ọmọ ọ̀rànkíran ọmọ Fúlàní kò lè fẹ́ yẹn. Kò lè fẹ́ tí mo sọ yẹn. Kò wá sí pépà yẹn báyìí. Sórí pépà yẹn bó ṣe tóbi. Òrírú ẹ̀rí. Òrò kó dàbí àwọn punch newspaper yín ni wèrè. Ọ̀fẹ́ ni mo mú ní airport. Ọ̀fẹ́ ni mo sọ fún free ni. Courtesy of the airline free ni. Wèrè ọ̀dẹ̀. Ẹ ti bí mi ló díẹ̀ láàárọ̀ again. Bishop máa ní ká ló máa ń bí ẹnu kó ìtì sórí báyìí. Sórí pépà yẹn bó ṣe tóbi tó. Òrírú pépà yẹn rí. Sórí bó ṣe tóbi. Sórí size ẹ̀. Sórí yọ̀pá fáànù ìjà rẹ̀ tó ń fẹ́fẹ́fẹ́. Sórí pépà yẹn bó ṣe tó. Sórí pépà bó ṣe tó full of business lélẹ́yìí kò sí tó kàn wọ́n pẹ̀lú business nìkan ló ń sọ̀rọ̀ ẹ̀ láyé wọn kó máa sọ̀rọ̀ lé Yorùbá bẹ́ẹ̀ tí kò gbọ́dọ̀ pẹ́ mọ́. But tí kúrò ní Nàìjíríà àkọ́kọ́ gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà ká tó dé stage yẹn ká gbé pépà báyìí kí bàbá wó lọ́wọ́ bàbá lọ́wọ́ bàbá Akíntóyè kó máa wo báyìí kí bàbá Akíntóyè máa ní wow adúpẹ́ fọlọ́run Trump tariff this create too much of green energy ṣé kó máa ka pépà kó máa sọ pé ilẹ̀ Yorùbá náà ti tẹ̀síwájú capital rule Yorùbá is Woodside cement kò ń ṣe Dangote cement ó lè ká máa sọ pé Oòduà cement 5.7 billion LNG deal wèrè gbà tó mọ value nǹkan sọ ó ṣe lè mọ ìwọ tó ti jẹun láàárọ̀ yìí ti fìyà jẹ gbogbo yín o rò pé mo sọ fún ẹ pé mo kì í ṣe local journalist international má compare mi pẹ̀lú àwọn local local kan ní mo dẹ̀ ti wà lẹ́nu iṣẹ́ for more than 15 years bí ṣe ń fọbọ́ gan mo ní interest nínú journalism báyìí tẹ̀ ti kàwé púpọ̀ akọgbọ́n mo tẹ̀lé Tony Blair mo tẹ̀lé communication minister Alistair Campbell má báyé Nàìjíríà jẹ́ lórí social media tó bá ń gbóhùn Nàìjíríà wà máa sọ pé Koiki bí ṣe máa bá yí ẹ̀jẹ̀ ogun lèmi bá Nàìjíríà jà èmi ò bá Nàìjíríà ṣeré ogun mídíà lèmi bá wọn jà lójoojúmọ́ ìyẹn ló ṣe ń attack platform yìí wọ́n mọ̀ oríro pépà yìí rí níbo ló ti fẹ́ rí ọwọ́ ta ló ti fẹ́ rí àwọn tó wà London kan wọn mú wá ìtàn tó ń bọ̀ láti Nàìjíríà tó ń wá London bó ṣe máa kó gúlígúlí wá pépà lèmi máa make sure pé mo secure gbogbo oúnjẹ tí mo kó wá mo ti ha fún gbogbo àwọn tí mo fi ha fún bọ̀ pépà yìí mo ní wọ́n gbọ́dọ̀ sọ́nù mo ní ti metro náà ó wá ṣe ń lọ mú wá idiot all over the place kò ní pẹ́ mọ́ but tá a bá gbéra lẹ̀ a lè wà ní Financial Times of you àwọn náà máa ní pépà tiwa tó máa pè ní Oòduà Financial Times tí rìpọ́tà oríṣiríṣi máa wá ní branches wọn káàkiri wà níṣẹ́ ìwọ náà máa dọ̀gá a ní igi tó lè fi ṣe pépà mo dé ìwòpin pépà mi kò ṣe pé wọ́n sọ fún mi mo sunkún ni nífẹ̀ẹ́ yẹn kọ́ máa import gbogbo ẹ̀ wá kọ́ máa import kúlíkúlí àtẹ̀pà wá ẹ ti jẹ́ kí n kọjá 3 hours 30 minutes so 4 hours yẹn náà la máa ṣe ó kú 20 minutes but 20 minutes yẹn a máa fi 10 minutes a máa fi raise the fund díẹ̀ ẹ̀kọ́ fún wa ní fund díẹ̀ ká rówó lò ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Okechukwu tó bá ti ń pé 10 minutes to the end of the program lẹ́ẹ̀kọ̀ọ̀kan a gbọ́dọ̀ fi mọ̀ sí ẹlòmíràn kan máa wọ́n pé dúró l'opportunity no opportunity tẹ́mi ní ẹlẹ́mí náà fẹ́ kí wọ́n ní wọ́n dín iṣu fún mi lánàá iṣu yẹn kóró níbo ló ti gbé iṣu ìwá báyìí ká Áfíríkà oríṣiríṣi ló ń bẹ nínú Áfíríkà iṣu méjì tara méjèèjì ta bẹ èyí tó kú gbà tó díkejì báyìí mo ní mò ń jẹ mọ́ iṣu ṣe wá kóró báyìí
onímọ̀ opportunity tèmi ní yẹn nísìnyí mo ní láti lọ London. Shakiru nísìnyí kò fi lọ London, tó bá máa lọ London pẹ̀lú Oòduà passport, tó bá dẹ́nu ọ̀nà tó máa ní how long are you staying? I'm here for 3. Ọmọ òyìnbó tí mo play lẹ́ǹkan yẹn ọjọ́ mẹ́ta ló lọ ṣe ní Eritrea. Kí ló fẹ́ máa ṣe níbẹ̀? Kó lọ máa fọbọ́, kó lọ máa nulẹ̀. Ọjọ́ mẹ́ta 3 days ló kàn lọ ṣe ní Eritrea. Èmi kan ti bá lọ Eritrea mo gbọ́dọ̀ ṣe 3 days. The flight ticket will be about almost close to nothing less than $1,000. Màá wá lọ ṣe 3 days. But àwọn níbi tó tún lọ on blog káàkiri. Bẹ́ẹ̀ni, the musician would rather sing to praise the politicians láti máa kí OBJ. Kò ń ṣe OBJ tiwa lágége o. Mo kẹ́ ìtẹ̀mí lágége, mo kí ní Yànà Pàjá, mo kí gbogbo ilé nǹkan sí. Bí ṣe kí yẹn náà, ẹ̀yin náà owó lẹ máa wá fi kí mi láàárọ̀ ìpè Kóìkì wà rí tajé ṣe. Ìwọ tó bá wá lówó àṣàdúrà fún wa. Bẹ́ẹ̀ni, Azeez brother mi nísìn. Mo fẹ́ kó lọ bá ìyá mi Ajé Olókun. Tá bá fún ní gbogbo document kò ń ṣe pé kinní kan. Tá bá kó gbogbo document fún Azeez, èmi àti ìyá Ajé Olókun ká kó gbogbo document, ká kó bank account wá fún. British máa tún sọ pé ó sá lọ ni. Even though kó kọ̀ pé wá kí wa kó kẹ̀ padà sílé wa ló sá lọ ni. Mo gbọ́ yàn kan tó send video sí mi. Wọ́n náà fún wa ṣọlódé ní ta ló tún bọ̀ wá ṣọlódé ní Nàìjíríà. Èèyàn kúrò Nàìjíríà wà wá ní ó fẹ́ lọ ṣọlódé láì ṣe wíkẹ́. The end is now or never. Kamutereti, Nigeria ti lọ. Farabalẹ̀ kò gbowó. Mo gbádùn bọ̀bọ̀ yìí, mo kọ̀ra fẹ́ yí fídíò yẹn lónìí. Ẹ jẹ́ ká kọ̀ gbọ́ díẹ̀ sí. But ẹ fún wa ní support yín ká tó máa lọ láàárọ̀ yìí. Mo kí gbogbo yín pátápátá. Ẹ̀yin tẹ́ ń béèrè pé Kóìkì ó wọ́jọ́ ni. May ẹ̀yin ṣe sùúrù fún bàbá wa. Kọ fún wa ní announcement. Mo kí olóyè Ìgbòho. Mo kí gbogbo àwọn tíìmù wa pátá. Mo kí gbogbo ẹgbẹ́. Mo tẹ̀ fi máa dárúkọ ẹgbẹ́ kọ̀ọ̀kan mọ́ nísìnyí. Òun àpapọ̀ ṣe ń dárúkọ àwọn ẹgbẹ́ kan, ṣe làwọn ẹgbẹ́ kan máa ní Kóìkì kí ló dé? Àwa náà wà ń bíbá yìí náà, so mo kó gbogbo yín papọ̀. But YSDL mo kí yín tó jẹ́ mo wá kí àwọn olórí ní ẹgbẹ́ kọ̀ọ̀kan gbogbo ilẹ̀ mọ́ra. Ẹ̀wọ̀n mi báyìí. Mo kí yín ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ má ẹ̀ka dalẹ̀ o. Ẹ má dalẹ̀ bàbá Akíntóyè o. Ẹ má dalẹ̀ Ìgbòho o. Èmi ò ní dalẹ̀ àwọn méjèèjì. Ìwọ náà má dalẹ̀ wọn. We will all become a citizen of a country that will be valued and respected if we determine and exit Nigeria. But the more about Nigeria, what? Sorry, passport in Nigeria, I have used it many times. Mo lò dé Turkey níjọ́ kan. Wọ́n dẹ̀ ń gbé magnifier lé lórí báyìí. Even though pé London mo ti ń bọ̀. But I can't complain. Kódà mo tẹ máa ẹlòmíì máa bínú pé èmi kẹ̀ tí mo ti mọ̀ pé ìlú tí mo ti ń bọ̀ yẹn bá ìlú tí mo nípa lé èyí lọ́wọ́ bá nonsense and jagbajantis mélòó lọ ti dánwò ní Turkey pẹ̀lú àwọn ọmọ mọ̀ pé Turkey yẹn náà àwọn ọmọ ńlá máa ń gbàbẹ̀ gbowó kọjá ó yí àwọn tèmi kan wọ́n máa ń Kóìkì fìyẹ́ sí ẹ má bínú. Kálukú wọn struggle káàkiri. Ẹlòmíì kò ń ṣe fóònù kó torí bọ̀ tó torí bọ̀ yẹn ó fi kọ́lé sí Nàìjíríà ìlú tó ní structure tó bá torí bọ̀ tó torí bọ̀ tán torí pé wá gun Mercedes nílé. Àwa preserve dignity wa dẹ̀. Kò ń ṣe páwa náà mọ bó ṣe ń ṣe this and that. Irú bá ṣe ń jókòó báyìí nísìn wait shut up. Wọ́n ló lè ní ọ̀dẹ̀ mọ́ evidence jáde. Jàgùdà ní ọ̀dẹ̀ evidence jáde. Because wọ́n mọ̀ pé wọ́n lè ṣe náà ń ṣe. Ẹja gbọ́ kejúkú tán because àníkọjá 4 hours. Mo ní láti lọ ṣanra kí n refresh ìmọ̀ àtàwọn team mi and every time travel lọ láàárọ̀ rẹ̀. Mo kí gbogbo yín Mr. Ọlá Mike, ìyá mi Rashidat, mo kí Oyèlọ́lá, mo fi tọ̀tọ̀ kí gbogbo yín grandma. Ẹ̀yin tẹ́ máa tún wò, tẹ́ ẹ̀ bá mọ account number. Ẹlòmíì ìjọpọ̀ yẹn kan pè mí. Ìwọ náà ló kúkú ní ká fún ẹ lówó. Bàtà dẹ̀ wá gẹ̀tẹ̀ báyìí, ọwọ́ ṣẹ̀ pé ọ̀pọ̀ young can Pastor Agboola, mo dúpẹ́ lọ́wọ́ yín grandma. Nígbà tó gẹ̀tì mi,
ìgbà mi wọn romance bí sí mi ẹ má bínú ìyá wa àwọn busy mo ní family àgbé ilé dání àdẹ̀níṣẹ́ méjì so tẹ́ ẹ bá rí mi get the send message ẹ má bínú sí mi. We're trying our best and we have eléyìí ti sọ pé mo ní 6 minutes tètè bẹ̀rẹ̀ Facebook ìyẹn lè ṣe sọ pé 6 minutes so mo lè fi rap gbogbo ẹ̀ up kíákíá Okechukwu brother mi gbóhùn sókè lẹ́ẹ̀kan sí. Right. You know, when an Igbo man says this, they say, oh, that's IPOB. He's looking for Biafra. Have you heard the name Ango Abdullahi before? He's the convener of the Northern Elders Forum. I am going to tell you what he said in 2024, just last year here. It's a long read, but I'm going to cut it short. Let me just read the part. And this is a direct quote from him. He says, in the edict, if you read it, it was clear that in the edit, EDICT, we're being encouraged from various backgrounds to come together and build a country called Nigeria. And our leaders at that time agreed that we will try. The edit is the 1914 amalgamation, not Nigeria. Edit Ango Abdullahi tó sọ yẹn ó sọ̀rọ̀ nípa 1914 amalgamation tí Tinubu sọ fún wa ní sí pé ọmọ Yorùbá ẹ dúró ẹ bá ti bèrè Yorùbá nation ẹ jẹ́ kí n parí 8 years bí ná káyé lè better. We will try. But we were advised in the details of the edict that we should be monitoring progress over the years. But the life of the edict was 100 years. Amalgamation. Which meant that the edict expired in 2014, which is 100 years from its formation. This is Ango Abdullahi, direct quote. The caption of the stuff I just read for you now is, edict establishing Nigeria expired 10 years ago. Read it from the Sun. And we are still here, held together by force. You did not consult my ancestors when you formed your fraudulent nation. Even 100 years after, when we were supposed to now sit down as human beings and discuss the terms of our coexistence, you are still forcefully holding us down with your military and security apparatuses, which is what colonialism is all about. You can't talk, you must keep quiet. It has expired, but nobody is allowed to say anything. And the God in heaven knows that that expiration is going to be brought to bear. So Ango Abdullahi now said it, that it has expired in 2014. When we screamed, I remember that time, everybody called us, oh, these Igbo people again. How times change. It is now the Northern Elders Forum that are reminding Nigeria that it has expired. They remember back in the days when you made noise, it was the Northerners who would rail against you. Oh my gosh, they will come after you. This Inyamiri, what is wrong with you people? Nigeria must stay one Nigeria, one Nigeria. In fact, the greeting in Nigeria that gives you contract is one Nigeria. The moment you are seen as somebody who is advocating for the dismemberment of Nigeria, you become an enemy number one. They will come after you, which is why Mazen Nnamdi Kanu is going through hell today. You cannot! And whatever you go through is going to come from the colonials through their puppets in Nigeria. So the Northerners were the holders of the colonial torch and mantle in Nigeria. The Northerners had all the power of the colonial powers in Nigeria. They were the ones who carried their faces around. So whenever you saw a Northerner, you were looking good at all. His name is Hakim Baba Ahmed. Hakim Baba Ahmed was a former special advisor on political matters to President Bola Ahmed Tinubu. He later resigned and got very angry, began to grant all kinds of interviews, telling the whole world that Tinubu is marginalizing the North. Of course, what do you expect when you are seen as someone who had betrayed your colonial powers, and the colonial powers have now relocated the power structure to a Yoruba man? They have now given them the crown that you once wore.
What do you expect? They will first punish you. After punishing you, then you will be relegated eternally to the background. And the North has seen this. They know. This is what Igbos have gone through. So, what happened? Hello, Dad. How are you? Good. You okay? Dad? Yes? Yeah. Have you still sent the money? I've not sent it yet. Why are you going to send it? I'm going to try and send it today. Okay. It's 20 pounds. You said it's 10 pounds. But I'll do the 20 pounds. I'm not giving you 20 pounds to buy game on the internet. I mean, whatever you buy. It's 10 pounds. Wow. Okay? All right, then. I'll send it to your brother later. Okay? I'm in the program now. I love you. Say hello to everybody. They're listening to you. Say good morning. Say káàárọ̀. Say it in Yoruba. Say ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ káàárọ̀ gbogbo ilé. No, ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ káàárọ̀ gbogbo ilé. We love you. We love you. Yoruba nation. Yoruba nation. No going. No going. Back. Back. Yoruba nation. Now. Yoruba nation. Now. Yoruba nation. Now. All right, love you. I'll call you guys later, okay? I'm almost finished. I'll send the money to your brother later. Okay, all right, bye. Love you. So, anyway, I'm going to go lelo. I have 7 minutes to the end of the program. Oh, wait, to punish you. I need 10 pounds. So, ele ma son 10 pounds. So, ele kagbo modua. Wole ba binu. E te wa mi yin ogbodo modua pe wa. Mo kiya mi mo mi praise. Kò ní tán fún yín, kò ní bàjẹ́ fún yín. Ẹ bá ń kí mọ́mì dáadáa ṣe àlàáfíà ló wà. Mo kí ẹ̀yin ògbóhùn modua lẹ́ẹ̀kan ló pè wọlé àwọn tá ń ṣiṣẹ́ fún nìyẹn. Èmi ò ṣiṣẹ́ fún wọ àwọn ọmọ tèmi lèmi ṣiṣẹ́ fún tí máa kó wọn padà wá sí Ìjẹ̀bú Òde ọ gbọ́dọ̀ wálé kájọ máa ṣe gbogbo ẹ̀. So as we are 6 minutes to the end of the program, ẹ farabalẹ̀ kẹ́ lọ wá fídíò yìí. I can't play more than that. I think I've done enough. Mo kí gbogbo wa pátápátá ní ibikíbi tẹ́ ti darapọ̀ mọ́ wa ní ilé ní ìta. Our identity first bẹ́ẹ̀ ni ẹ bá wo tí ìyàwó Adéyẹyẹ òun lọ sọ sí bíbá wọn ní one culture, one people, one language. Yoruba ni mí, ọmọ Oòduà, and that is exactly what it is. Mo kí àmì Níkẹ́ Olúwọlé, mo kí wọ́n tẹ́ wà ní London. Ṣé ẹ̀ náà wà ní bank holiday? Bí ó rà pé zoo náà wà ní bank holiday lónìí. Ẹ máa kí Tinubu gbé wa ní gógó mọ́. Ẹ máa kí Tinubu sọ fún wa pé ọ̀nà àbáyọ kan ṣì wà. There is no other way around. The only way around now is for Yoruba people to have their own independent country. Ẹ̀yin tẹ́ ń sọ pé Koiki àfẹ́ pé ní Yorùbá nation tẹ́ ń pè ẹ má ká sọ bẹ́ẹ̀ for now. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, mo mọ how it feels pé àwọn tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ kan wọ́n mọ̀ra wọ́n try láti bring all kind of negativity into àárín gbogbo ara wa. Let's remain united, let's remain focused, and let's remain determined. One thing is Nigeria will divide, Nigeria will break. No doubt about it. Nobody can stop it. But it can only be done. Taba kún bàbá Akíntóyè lọ́wọ́, ká kún Ìgbòho lọ́wọ́, ká kúnra wa lọ́wọ́. Ká má try láti water it down. Ẹ má yẹ ká máa sọ pé ní gbogbo nǹkan lè ṣe. We can do it because àti wà much more closer than Bàbá Awólọ́wọ̀ nígbà táwọn jà fún independent. We are more closer in terms of Moki Mr. Oluwakayode Daniel. That is the reason why we need to do what we are doing. Baba mi Victor Ajílẹ̀yẹ mo kí Richard Alabale nǹkan sí o, mo kí gbogbo ìyá wa, mo kí gbogbo àwọn tó ń struggle nílé. I know how painful it is pé ẹ lówó lọ́wọ́. Mo kí Mike for real. Gbogbo wa pátápátá, we can do it together. If you don't see me online, doesn't mean I am not active. I am active on a daily basis. Mo kí bọ̀ ìtawà lórí Twitter space. And as we wind down this program, let's continue to pray for our land against many enemies. Moki Mr. Eyawa Folashade Oshutolu Eshegone Moki Mufito Toki, we were in Granddad, we were in Tewa America, Tewa in Europe, Tewa Kakiri, Moki, we were in Woli, Afa, we were in traditionalist, Patapata.
gbogbo ẹni tí ẹ bá need the one information bàbá mi Kenzie wọ́n ti fi change kékeré wọ́n ní Koiki má bínú pé ó kéré ó kéré làwọn ẹlòmíì rò pé bí àtàwọn bá sẹ́ni 10,000 sí wa ó kéré ẹlòmíì rò pé táwọn bá fún wa ní £5 ó kéré. If many of you are giving us £2, £1 with the total number, it will add up and it will go a long way. Mo ti sọ fún yín láàárọ̀ ìwé ni owó tí YouTube san fún mi kò tó owó tí mo fi ń rán mi fún àwọn ọmọ mi ní London £130 ṣé owó náà nìyẹn àdúpẹ́ fáwọn tí wọ́n fún wa torí owó yẹn kò ń ṣe owó tó máa làyàn èyí tó máa là wá òun ni pé ká gbalẹ̀ wa òun ló máa là mí òun ló máa là wọ́ and we will be very better off than where we are today. Ẹ̀yin tẹ́ ń sọ pé calm down kí ló ń ṣẹlẹ̀ ṣé May náà ni ẹ fún bàbá wa láyè let him make the final announcement and then we take it from there. Ẹ má wọrí ara yín wọ́n ní máa wá bí olè lóru ni. The first hour of the broadcast has been converted into an audio. Ẹ ṣé gan ni bàbá mi Kenzie lẹ́ẹ̀kan sí. I have sent that audio out. Àwa náà ní pressure àwọn tó ń pè wá Mr. Koiki ẹ support wa even though we have the body we are doing our little best. A lè ṣe gbogbo ẹ̀ fún gbogbo yín kò possible. I don't have the fund to help everybody in your state in your community. Ẹ̀yin diaspora ẹ pè àwọn èèyàn yín nílé ẹ fún wọn lówó kó fi ṣe t-shirt mẹ́ta kó fún yàn méjì kẹ́ni ẹ̀ náà mẹ́yẹ kan dání ẹ fún wọn lówó kó fi ṣe one or two things. Ẹ lè relieve system yẹn because tabajáde bàbá kí tó yẹ ní kò ṣèjọ́ kan kò ṣèjọ́ méjì o. It will be an ongoing event and I'm sure you know that. Gbogbo tó bá fẹ́ wá ràn wá lọ́wọ́ you can use my UK account number Oshiwa inoperative. I'm using it for many things and you can also use our local account. Ẹni tó bá fẹ́ send owó sí mi ní Africa a ní safer account tí ẹ lè fowó ránṣẹ́ sí mi mo kí gbogbo alẹ́ nǹkan. Àwọn tó bá náà wà in doubt about it ẹ má argue pẹ̀lú wọn. You will be stupid to argue with people that are stupid. Wọ́n ní tíyàn bá bá ẹlẹ́dẹ̀ jà kí ló máa ṣẹlẹ̀ wọ́gán máa di ẹlẹ́dẹ̀ mi. Kò yé wọn because wọ́n mọ̀ pé in táwa ń sọ yẹn òun lòtítọ́ wọ́n rò pé tí Tinubu ń sọ yẹn òun lòtítọ́ bó bá yá láàrin àwa àti Tinubu àti bàbá Akíntóyè àwọn ẹni tó ń sọ̀títọ́ àwọn ẹni tó ń parọ́. And on that note we've done 4 hours non-stop láti 5:30 láàárọ̀ ẹni mo ti jí òun sì wà lójú mi but what can we do? Life must continue àti rò àti ṣe this but we will not give up. Ẹ̀yin tẹ́ ẹ̀ encourage wa náà ní background Koiki ẹ má give up o ẹ má give up o ìtẹ́ káwa ti ṣe lẹ́yìn iṣẹ́ ń ṣe yìí o ẹ má báṣẹ́ lọ à ń fàdúrà tì lẹ́yìn o mo kí gbogbo bàbá mi Bámidélé àlẹ́ o like I said if I omit your name kò ń ṣe torí àfẹ́ omit ẹ mo kí Mr. Mike Roland and on that note ẹ̀yin tẹ́ máa tún wò ẹ̀yin tẹ́ fẹ́ kí mi pẹ̀lú owó ni o bàbá mi Kẹ́hìndé Aisha how can I put my effort into the struggle? How? Shaped by your own experience of giving us idea or financial, you can support the YSDM website is www.ysdm.org. Click on donate. Donate. And if you need the local currency account, I'll reveal it for security reason. Media genuine in this movement. Media genuine. One more round. I'm not interested in that. World Media. Moki Yagbo Yaju is the chairman of the Yoruba World Media. Moki Ashake is the deputy chairman. All the time. I am still with them and I love them and I love what they are doing. But I also want to remain independent on my own end. But we are all working together. Moki Baba mi Sulaiman. Yàtọ̀ sígbà tí màmá wọn kú, mo máa ń sọ picture mi àti wọn ló ń lò lórí Facebook. I don't know the kind of love this man has for me. And many of you like that. Financially, okay, jẹ́ sáré fẹ́ account number mi síta ká tó máa lọ torí tí bá ti close ẹ̀ nílé rí mọ́. Financially, the first support in me, it is there. It's also encouraging to support the movement through the YSDM. Very, very important that we do. So account number mo ti fi síta yẹn ìtẹ̀bá fún wa náà la máa gbà àdúpẹ́ lọ́wọ́ yín. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa èmi lọ́kọ́ àwọn ìyá Oòduà ẹ fọkàn yín balẹ̀ ẹ má fúnra yín ní BP bàbá gan fúnra ẹ̀ ní BP bàbá ò ní BP 90 years old ẹ má ní BP ẹ má jẹ́ kí headline kankan distract yín ẹ má jẹ́ kí audio kankan fún yín ní headache ilẹ̀ Yorùbá máa dúró ó dẹ̀ ti ń dúró díẹ̀ gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa mo kí yín ẹ̀yin tẹ́wà ní orí òkè tẹ́ ń ṣàdúrà mo kí yín mo kí bàbá mi Gio Adeboye like I always call you all the time. It's just unfortunate that you have kept quiet too long and many Yoruba people have died. The same thing pẹ̀lú Yadura. I love those two people
but for whatever reason they've kept quiet. Mo kí commander ní Ṣàgámù, a lè dárúkọ gbogbo yín tán, but we love you all. Mo mọ̀ pé owó expensive watching me all the time. Ẹ dẹ̀ fẹ́ wò mí, but láìpẹ́ láì jìnnà, àjọ máa ríra wa, àjọ máa hug ara wa, àjọ máa ṣe. Èmi máa wà láyé, ìwọ máa wà láyé, nígbà tí bàbá Akíntóyè bá máa nà sí àyìn sókè. Inshallah, gbogbo ẹni tó bá ń dá ọ̀tẹ̀, orí ìrìnàjò lájọ wà, ó máa dàbí movie ni. And I'll leave it like that. Orin rẹ̀ la máa sun. Gbogbo tó bá lè fi protect ara ẹ̀ lọ́ọ́ máa gbẹ sílẹ̀ o. Àdá ló bá lè ra mẹ́ta fún ìyàwó ẹlẹ́yọ kan, mú méjì dání, kò sábẹ́ bed. Má kò síbi táwọn ọmọ kéékèèké wà, kó má lọ gé ara wọn lọ́wọ́. Ó máa ní ìdàdá yẹn, mo ṣeré. Lọ ra àdá, ọmọ tán pè ládàá, tá a máa fi ń gé oko, a máa fi gé oko náà ni. Bí Dangote ṣe fún àwọn èèyàn wa tó wá gé oko, àwa náà máa gé oko. Ó ti yẹ, a máa bọ́ sórí ẹmu, ó kù díẹ̀. Koikimedia bringing the work closer to your doorstep. Bye for now. Great Yoruba Nation, Moke, brother Amidada on Instagram and every one of you. Bye for now. I didn't see the account number. Okay, shaking pé fún yín, bàbá mi, Isaac. Ó ti wá sínú comment section. Check Kosile, First Bank, 30, 96, 80, 88, 48. So when to visit, let me pin it before I go, because at the end the broadcast is just about a few minutes. Mumbo. Because I don't know whether I'll be any number or any number, I'm not too sure. But account number any multi-visit pin it was okay, because we're already ending the broadcast this morning. Okay, wrong place. Come post a that's why I think it's the wrong place. Only most posting the meta to post continuously. But I'm a platform that in stream. So behind let's share relay. So that's about it anyway. So I'm sure you can see it now. 30, 96, 80, 88, 48. Hey, silent listeners. And when to bá fẹ́ wé bàbá Akíntóyè, ẹ kàn sí Alhaja Queen Ara ní Homeland. Màá béèrè lọ́wọ́ bàbá, wọ́n náà máa fún mi ní nọ́mbà kan. He hasn't given me the number, and that's the reason why ẹ̀ ń tẹ́fẹ́ ní Homeland. Káàtì lè fún yín. Mo kí wẹ̀ ń tẹ́wà lórí Facebook o. I gotta go now because our staff mi ti. Mo kí ya mi Sadio Adéfúnkẹ́ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín ní gbogbo ìlú Ìbàdàn. Ìbàdàn kan ọwọ́ yín ló wà. I love people there. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. And on that note, I gotta go now. Yoruba Nation, no retreat, no surrender. God bless us all. Bye for now. Ẹ ṣé gan ni bàbá mi, ẹ ti rí. Thank you very much. Mo dúpẹ́ gan. Ẹ ṣé gan ni.